Okay. Come back. We have fixed the problem. Actually, fix the problem. Anyone see Baba? Hello? Anyone see? Okay. Anyone I need problem pẹ̀lẹ́, but ó ti wà okay. Ẹ wọlé ń sìn, ẹ wọlé ní ìsinsẹ́, kò ní ìdí code kankan. So, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko, lódò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Mo kí oníwá, mo kí eléṣe, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè àgbáyé. Ṣọlá Yusuf ni orúkọ mi. Èmi ni obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé, àìtó ní bá gbé ká má tó ní bá wí. Àṣà ọ̀pẹ kò bẹ́ẹ̀ ọ̀nà ló jìn. Ẹ̀rọ gẹ́gẹ́ bí mo ti wí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ aláwùrábí níjọ́ tí a ti ń ṣe kò bú wa lọ́wọ́, níjọ́ tí a ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́mọ́ wa lọ́wọ́ rí. Eléyìí náà yóò tún dáa, yóò dùn, yóò lárinrin. Ẹ̀yin èèyàn wa, ẹni tí ó bá ti wọlé, ẹ bá wa ké sí àwọn èèyàn tí wọ́n ti gbìyànjú lẹ́ẹ̀kan tí wọn ò rí léwọ̀. Ẹ pé ilẹ̀kùn ti ṣí, bóyá àwọn Fúlàní wọ́n da yanrìn sórí ẹ̀. Àwọn bàbá Akínbọ́lá wọ́n ti bá wa wá katapila Oòduà. Ó ti kó gbogbo yanrìn àwọn Fúlàní kúrò. Torí pé alẹ́ kì í lẹ́kọ́ méjò máa rìn. Tọ́mọ ekun ló nira. A ṣe bí a ṣe máa ṣe. Mo kí yín gbogbo ẹ̀yin èèyàn wa. Àlejò wa pàtàkì lónìí, mo ní àwọn wa ó gbé ẹja ńlá, ojúlówó ọmọ Yorùbá, irú àwọn tí èmi máa ronú wọn tí mo wá máa bẹ̀rẹ̀ orin inú mi dùn pé mo jẹ́ Yorùbá, nítorí wípé àmúyangàn ni wọ́n, kì í ṣe ní ìlú wa nìkan. Àmúyangàn ni wọ́n láàrin àwọn aláwọ̀ funfun àti àwọn ọmọ ìyá wa aláwọ̀ dúdú tá à ń pè ní African American, láàrin ọ̀mọ̀wé l'Amẹ́ríkà, láàrin òṣèlú l'Amẹ́ríkà, láàrin òtòlú l'Amẹ́ríkà. Ojúlówó ni wọ́n.
ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa a ti wà lórí YouTube gẹ́gẹ́ bí ìṣe wa rédíò tí wọ́n ti máa ń gbọ́ Yorùbá Gbòde òun náà ti mú wa ó dá mi lójú pé Reef Note website àwọn náà ti pàdé wa níbi tí a dé dúró torí náà gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá ní gbogbo ibi tí mo ti dárúkọ ọ̀hún inú mi dùn ara mi yá gágá láti fi àlejò wa pàtàkì ti ọjọ́ òní láti fi hàn yín torí wọ́n ti wà ní ìkàlẹ̀ àwọn èèpẹ̀ tí ẹ mọ̀ páwọn ará ilẹ̀ ni wọ́n ń bá ṣiṣẹ́ wọ́n wá tún fi ọmọlúàbí tí wọ́n kọ́ nílé wọ́n fi kún ìṣe bíbá yìí inú mi dùn ara mi yá gágá láti kí àlejò wa pàtàkì Honourable Zulfat Ayasuara láti kí wọn káàbọ̀ sórí ètò ti òní àwọn ní Council Member at Large Metropolitan Government of Nashville and Davidson County mo ṣàlàyé ipò wọn fún ọ dáadáa ṣe mọ̀ pé èbó lèmi lè sọ ṣùgbọ́n àwọn ò bá wa tú dáadáa àwọn ò bá wa fọ̀ ìyáàfin Zulfat wọn lórúkọ Yorùbá Adébùkọ́lá ọmọ Suara ọmọ ọba Ọládìgbòlù láàfin Ọ̀yọ́ ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. ẹ káàsán olóòtú ẹ ṣeun adúpẹ́. ẹ ṣeun inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú iṣẹ́ yín tó pọ̀ lọ́tún lósì ẹ ṣe àdúpẹ́ ẹ kú àpọ́nlé wa Oòduà ó gbè yín Ẹlẹ́dàá yóò mọ̀ wà pẹ̀lú yín ní gbogbo gbà àwọn èèyàn wa ti ń dúró mo sì mọ̀ pé a kọ́ ọgbọ́n a fìmọ̀ kún mọ̀ lónìí gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ẹ dákun ẹ̀yin èèyàn wa mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ti wà lórí YouTube ẹ máa pín káàkiri kó kárí kí gbogbo àwọn èèyàn ó darapọ̀ mọ́ wa lórí YouTube tó mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí èmi ti máa ṣe ẹ jẹ́ n fi àwọn amòye Yorùbá Gbòde hàn yín mi ò tí ì rí bàbá amòye wọ́n ti bá mi sọ̀rọ̀ pé àwọn náà ń gbìyànjú wọ́n ti dé o tó orí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ bàbá amòye bàbá Adéníran Adébóyè àwọn ni wọ́n kọ́kọ́ fi hàn yín bàbá Adéníran Adébóyè ara àwọn igi lẹ́yìn ọgbà Yorùbá Gbòde nu iṣẹ́ tí wọ́n rán wa náà là ń ṣe torí náà ó di dandan fún wọn láti ṣe ọ̀ránmọníṣẹ́ fàyàtì ní gbogbo ọjọ́ Sunday láti bí ọdún méjì wọn ò lóko wọn ò lódò tí ọmọ Yorùbá ni wọ́n ń ṣe bàbá Adéníran ẹ káàbọ̀ sórí ètò tòní bóòlù ni ó ṣe rí ẹ kí àlejò wa pàtàkì Honourable Zulfat Suara. Inú mi dùn láti kí àlejò wa pàtàkì Honourable Zulfat Suara pé wọ́n káàbọ̀ sórí gbogbo nǹkan tí wọ́n ti ṣe lójoojúmọ́ bíi tèmi náà o. wọ́n lọ ó fún wa ṣe ìfẹ́ tí wọ́n ní sí ìdàgbàsókè ilẹ̀ wa láti ọdún gbọ̀nrangbọ̀n ó ní ó gbé wọn wá tí wọ́n ń ṣiṣẹ́ bíi iṣẹ́ ribiribi lórí Yorùbá Gbòde èyí tí wọ́n fojú wọn hàn èyí tí wọ́n ò fojú wọn hàn ohun tó ṣe pàtàkì jùlọ níbẹ̀ ni pé lójú tèmi ó ní pé àwọn nígbà kan rí ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ àwọn ọkùnrin ni nǹkan sì ti àyípadà kì í ṣe bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn àwọn láyé àtijọ́ Ifá sọ pé àwọn èèyàn orí nǹkan ṣe lẹ́yìn Ọ̀ṣun pé tí Ọ̀ṣun ọba fọwọ́ sí nǹkan kò ṣeé ṣe ẹ̀yin náà sì mọ̀ tán mọ́rẹ̀ bí Àjàsorò. bẹ́ẹ̀ ni o. ó ṣe á jẹ́ pé ńgbà táwọn míì dé láàní obìnrin ní ẹnu tí ọba wa dá sí nǹkan mọ́ tí ó jẹ́ kí nǹkan tó
ara àkóbá tí ó tó kó bá wa nígbà tó bẹ̀rẹ̀ sí mú wa sí nìyí láti apá àríwá láti apá ìgbèrè ṣùgbọ́n àtúnṣe wà àwọn tí ó ń ṣàtúnṣe yẹn náà àwọn tó wà ní àtúnṣe yẹn náà kan nínú wọn ni Honorable Silvat káàbọ̀. ẹ ṣé sà. ẹ ṣeun bàbá. tó àwọn nìkan kọ́ wọ́n ní àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yí wọn ká gẹ́gẹ́ bí amòye lórí Yorùbá Gbòde. Alàgbà Pat Olúkáyọ̀dé. Kí ló kọ Yorùbá yìí ẹni a máa tẹ̀ kó náà ni òun náà ni Káyọ̀dé wọ́n fẹ́ máa pè délẹ̀ bẹ́ẹ̀ yìí. Wọ́n pè kí ni délẹ̀ wọ́n pè délẹ̀ bí ó sì ti máa pè gbogbo ọjọ́ mẹ́jọ nù. Ọ̀mọ̀wé Patrick Olúwakáyọ̀dé Akínbọ́lá amòye Yorùbá Gbòde. Ògúnnágbòǹgbò ni wọ́n ti ṣe onírúurú iṣẹ́ lórí ọ̀rọ̀ ìlọsíwájú Yorùbá. Ìgbà míì èmi àti ẹ̀ mọ̀ bí wọ́n pé ẹ dákun ṣé ọ̀rọ̀ Yorùbá Nation lọ́fíìsì yín àbẹ̀tún lọ́fíìsì mi. Ó kàn jẹ́ pé n tó bá wu ni máa pọ̀ lọ́lá ẹni ni. Ológun ẹrú kú aṣọ rẹ̀ wá jẹ́ ọ̀kan ṣoṣo. Alàgbà Patrick Akínbọ́lá ẹ kí àlejò wa. Ẹ ṣé ó pọ̀ olóòtú council mama inú mi dùn púpọ̀ pé wá darapọ̀ mọ́ wa níbí lọ́sàn-án yìí. Èmi ṣe newly promoted amòye lèmi and the kid in the block and I'm really honored by it. But èmi ti ń gbúrò yín in the public space for a little while now and I'm definitely honored to be able to interact with you directly because obvious pé trailblazer ni and new environment there's a lot to learn from your own experience. I can already assume. Ẹ ṣé ó pọ̀ mà. ẹ ṣé sà ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ dákun ẹ̀yin èèyàn wa tí ẹ ti wọlé ẹ bá wa pé àwọn èèyàn yòókù tí wọn ò tí ì ráyè wọlé pé ọ̀nà ti là o àti kó yanrìn kúrò lójú ọ̀nà ẹ máa gbé ọkọ̀ yín bọ̀ tààràtààrà lẹ́wọlé àlejò wa pàtàkì náà ti wà ní ìsàlẹ̀. tó amòye wa kẹta tí n ó tún fi hàn yín àwọn náà ni alàgbà Bánkọ́lé Thomas. Àwọn náà ti ń ṣiṣẹ́ takuntakun lórí ìlọsíwájú Yorùbá. Èyí nìkan kọ́ o wọ́n tún jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọmọ Yorùbá ní Canada. Ní gbogbo ọjọ́ ìsinmi Canada wọ́n ti máa wọkọ̀ wá wọn ò sì yẹ wọn ò yẹ. Bàbá Adébóyè ẹ̀rí tẹ́ẹ̀rí àwọn èèyàn ó ṣe bímọ ń parọ́ ni o. Parọ́ ojoojúmọ́. Mo mú láàyè ni wọn ò pa. Irọ́ téèyàn bá mú láàyè. Wọ́n wọkọ̀ wá níbi tí wọ́n wọkọ̀ lọ. Bẹ́ẹ̀ ni. So alàgbà Bánkọ́lé ẹ fi rújọ àlejò wa pàtàkì wọ́n ti wà níkàlẹ̀. Ẹ ṣeun olóòtú mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ Canada mo ti máa ń wọkọ̀ wá ní ọjọ́ ìsinmi Gbọ̀ngàn Express mo dẹ̀ máa ń wọ̀. Kí lẹ máa ń wọ Gbọ̀ngàn Express? Àbájọ tí bàbá Adébóyè ṣe ń rẹ́rìn àṣẹ gbowó lọ́sọ̀ọ̀sẹ̀ bàbá. Bẹ́ẹ̀ ni àlejò wa pàtàkì màmá Suara mo kí yín o ẹ káàbọ̀. Ẹ ṣé sà. Inú mi dùn láti wá jókòó láti wá gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ yín. Mo mọ̀ pé ẹ̀kọ́ ńlá pàtàkì lẹ mú fún wa lọ́jọ́ òní tá wa kọ́ gbogbo wa a ti wà ní ìfi ara balẹ̀ láti gbọ́ ohun ẹni. Ẹ dákun a ti wà lórí Yorùbá Gbòde ẹ má pe aago mi mọ́ yago Yorùbá Gbòde ni ẹ má wọlé sí o. Inú mi dùn gan-an ẹ káàbọ̀ ẹ kú ìrìn. Honorable Suara ti wà pẹ̀lú wa ẹ̀yin náà wọlé ẹ ṣé o. Ẹ ṣé púpọ̀ Honorable wa. Ẹ ṣé sà ọmọ yín mo jẹ́ o kì í ṣe màmá o. Ẹ ṣé mo dúpẹ́. Ok ẹ ṣeun gan-an a dúpẹ́. So ẹnìkan máa sọ ó ní gbogbo obìnrin
ó ní ìyá gbogbo ọkùnrin gbogbo obìnrin níyá gbogbo ọkùnrin. Kò sí rọ́ńbẹ́. Táwa nìyá àwọn obìnrin. Ìyá náà ni. Ẹ wọlé sórí Yorùbá Gbòde, líǹkì ọwọ́ yín náà lẹ́ fi wọlé. Líǹkì tẹ́ ẹ lò lánàá bẹ́ẹ̀ bá lò lónìí náà yóò ṣiṣẹ́. Ẹ ṣé àdúpẹ́. Ẹ dákun ẹ foríjì mí nígbà tó ti pa ká sọ níbẹ̀rẹ̀, a máa ríru eléyìí náà ní ẹ̀kọ̀ọ̀kan. Tó bí a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe torí iṣẹ́ pọ̀ fún wa lónìí. Ẹ ṣeun ẹ̀yin amòye. Gbogbo ẹ̀yin kò yẹ kó gbò lórí Yorùbá Gbòde, mo kí yín o wípé ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò tòní. Àjọṣe wa Ọlọ́run ọba kò ní jẹ́ kí ó bàjẹ́. Lẹ́ẹ̀kan sí àlejò wa pàtàkì lórí ètò Yorùbá Gbòde, àwọn náà ni ìyáàfin Aláàjà, bó tiẹ̀ jẹ́ pé àwọn ìsábà máa ń lò ó, Zulfat Suara, tí wọ́n jẹ́ the council woman at large ní Nashville and Davidson County. Mo ṣàlàyé rẹ̀ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ àti bẹ̀yẹn bẹ̀rẹ̀, ẹ bá wa ṣàlàyé ipò yín. Àwọn ènírú ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí náà kò yé wa. Kí ni ìbámu, kí ni kókó iṣẹ́ yín? Níbo ni iṣẹ́ yín pààlàdé níbi tẹ́ ẹ wà? Ǹjẹ́ a ti ẹ̀ rí ìbámu rẹ̀ pẹ̀lú èyí táwa ń ṣe nílé? Àwa náà kúkú ṣe kan bó ti borí. Ẹ ṣeun olóòtú. Ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ni pé gọ́fọ̀mẹ̀ntì Nashville àti Davidson County metro government ni. Ó yàtọ̀ fún àwọn other kind of government. Àní local government ní obi local government náà ní nílé náà ni. But in títẹ́lẹ̀ ṣe yàtọ̀ ni pé ní most cities l'America ẹ máa rí tẹ̀bámúrú Atlanta ẹ máa rí city government ẹ tún wá máa rí county government. But metro government ó mean pé wọ́n combine city àti county. So ó cover so many cities in the area, in the metropolitan area. So tán ṣe ń pè metro government ni. Metro government tó common l'America is just a few places ló ní metro government. Most places l'America wọ́n ní city government, wọ́n wá tún wọ́n ní county government. But in about 50 years ago, ní Nashville, wọ́n decide pé àwọn fẹ́ mú àti city o àti county o. Torí gbà míì tí ọ̀gá bá ti pọ̀ jù, ìlọsíwájú máa ń kò ń sábà wà. Ẹ máa ní láti irú ìlú kan tí mo gbé nísìn, tẹ́ bá lẹ fẹ́ ṣe nǹkan city tí county mayor ò bá gbà àbí tí county mayor àti city mayor ò bá rẹ́, ìlọsíwájú yẹn lè má ṣẹlẹ̀. So àwọn ará Nashville wá decide pé ẹ wá o, a fẹ́ kó jẹ́ pé nǹkan kan náà ni àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn agbègbè tó wà kí wọ́n come together so that at the county àti city one mayor la máa ní. So tó fi jẹ́ pé metro government of Nashville and Davidson County combine nìyẹn. Then in terms of ipò tèmi ní metro government wa, a ní àwọn local government chief, so which we call council members. Each council member ní district tó wà àdúgbò tó jẹ́ pé wọ́n wà in charge of, bóyá Olúyọ̀rọ̀ ní tẹ́lẹ̀ yìí o, Kíadó ní tẹ́lẹ̀ yìí o, Gate ní tẹ́lẹ̀ yìí o. Àwọn district council member yẹn wà. Torí pé government wa cover, Nashville is about 600,000. Low cover individuals, in fact, at 35 to 800,000 with the influx now. So each region one ní council member tiẹ̀. But èmi council member at large ni mí. Ntí yẹn mean ni pé kì í ṣe àdúgbò kan ni mo wà fún. Gbogbo 700,000 people yẹn ni mo cover ló jẹ́ constituent mi. So the council at large, the mayor and the vice mayor, those are positions tó jẹ́ pé gbogbo county ló cover, the cities and the county, all the areas ló cover. So I need 35 district council people, but I want 5 at large. So irú at large yẹn sìn was elected by the entire populace, not a certain area. So ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Ẹ ṣeun. Kí wá ní àwọn tẹ́yìn máa mójútó àti gbọ́bi tí ọwọ́jà yín dé? Kí ni àwọn nǹkan tí ẹ máa mójútó níbẹ̀ tẹ́ fi ń ṣiṣẹ́ ṣe? So ìdí tí mo ṣe gbàpò tí ìbò pọ̀
láàrẹ̀ ni pé ọ̀rọ̀ education iléèwé àwọn ọmọ wa n tó dẹ̀ wà ń bẹ̀ ni pé ṣé rí ìlú tó bá ti tóbi báyẹn tí àwọn tó bá ń ṣèjọba tí wọn ò bá ṣaṣojú gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ bí wọ́n ṣe ń pín ọrọ̀ kò ní bára wọn mu so tẹ́ bá wo àwọn àdúgbò kan torí pé it's a very big county but àwọn tó ń represent gbogbo wa so n tó ń ṣẹlẹ̀ ni pé tẹ́ bá wo àwọn àdúgbò kan tẹ́ bá lọ sí irú iléèwé wọn n tó wà ń bẹ̀ tó máa jẹ́ káwọn ọmọ ní lọ síwájú ó pọ̀ ṣùgbọ́n tẹ́ bá dàdúgbò bòmíì especially ibi táwọn dúdú àti minorities bá wà n tó wà ń bẹ̀ kò tó nǹkan so a dẹ̀ ń sọ pé a fẹ́ kí gbogbo àwọn ọmọ wa ní lọ síwájú but a fún wọn ní the same opportunity a dẹ̀ fún wọn ní the same resources so ìjọba kan náà dẹ̀ la pé so báwo la ṣe lè govern tó wá jẹ́ pé kò ní equity ń bẹ̀ so equity in education is one of the things tí mo run on the other thing ni pé ìlú wa ti ń tóbi sí wọ́n sọ pé at least èèyàn 100 is it 100 or 1,000 ló moving lójoojúmọ́ gbogbo àwọn ará New York ará California ti ń wá sí Nashville nsìn but bí wọ́n ṣe ń wá tó ń ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ tó wà ń lu wá ń sìn wọn rí lé gbé owó ilé ti wá lọ sókè ó ti di bàbàrà increase owó salary tá à ń fún wọn but cost of living lọ sókè so housing ti wá di major issue so housing is a very important thing for me in some of tí mo ń ṣe then the other thing ni pé most people mọ̀ but ìgbà tí mo run wọ́n find out pé CPA ni mí I'm an accountant by profession and so mo dẹ̀ ní accounting firm for so many years and I work with so many government for so many years and so budget wa which is ọ̀rọ̀ ogun bá a ṣe máa pín ọ̀rọ̀ ìlú ó jẹ mí lógún because tí mo máa ń sọ fáwọn èèyàn ni pé ibi budget ló ti bẹ̀rẹ̀ but tẹ́ ẹ bá ń ṣe budget tẹ́ ẹ bá mọ issues tó affect àwọn èèyàn the budget has to be a moral document kò dẹ̀ lè jẹ́ moral document tí kò bá address issues tó ń face àwọn èèyàn dẹ̀ lè address issues tẹ́ ẹ bá mọ tí issues jẹ́ so ó wá important kó jẹ́ pé àwọn tó ń ṣe ètò tó dẹ̀ make a decision lórí o bá a ṣe máa pín owó yìí wọ́n mọ bí tí bàtà ti ń ta àwọn èèyàn lẹ́sẹ̀ so those have been my things so gba tí mo ti wà ń bẹ̀ I've been chairperson for the affordable housing committee to make sure pé tá a bá ti ń sọ̀rọ̀ affordable housing no bá a ṣe máa fowó sí tá a dẹ̀ máa make sure pé gbogbo ìlọsíwájú tó ń ṣẹlẹ̀ ń lù yìí o pẹ̀lú gbogbo àwọn tó ń wá láti ta which is not a bad thing báwo ló ṣe máa help àwọn tó ń gbé bíbá then the education báwo la ṣe máa make sure pé àwọn teacher wa ń sanwó dáadáa fún wọn báwo la ṣe máa make sure pé social emotional learning of our children we take care of it because kì í ṣọ̀rọ̀ pé káwọn ọmọ lọ school lọ kọ́ arithmetic nìkan ni àwọn ọmọ wa ń deal pẹ̀lú so many things outside of the classroom tó wọ́n affect learning wọn especially àwọn ọmọ tó jẹ́ pé wọn mọ bóúnjẹ ṣe máa wá wọn mọ bí tó máa gbé ẹ wá nìkan lọ kọ́ arithmetic wo náà fẹ́ fọkàn sí so the social emotional learning of our children bá a ṣe máa fowó sí láti handle it and then the budget in itself báwo la ṣe máa make sure pé budget tá à ń put together yìí o and make sure pé à allocate resources síbi tó yẹ ká ṣe sí and make sure pé there's equity at the bottom of whatever we're doing. I get it. So those are the things in the last few years mo focus lórí. And the other thing by virtue of pé Muslim ni mí, by virtue of pé obìnrin ni mí, by virtue of pé dúdú ni mí, by virtue of the fact pé immigrant ni mí, we gbọ́dọ̀ make sure pé gbogbo decision tá a bá make bó ló ṣe affect àwọn èèyàn yìí. A fẹ́ lọ ṣe COVID vaccine, a gbọ́dọ̀ make sure pé a lo faith organization. But tá a bá lo faith organization, a ní lọ church nìkan o, a gbọ́dọ̀ lọ mosque, a gbọ́dọ̀ lọ temple, a gbọ́dọ̀ lọ bá wọn Baha'i. Tá a bá fẹ́ ṣe COVID immunization, a gbọ́dọ̀ ṣe in downtown because àwọn tó ń gbé ìgbèríko tí wọn ò ní mọ́tò báwo ni wọ́n ṣe máa wá. Báwo la ṣe máa make sure pé a lọ bá àwọn èèyàn níbi tí wọ́n wà. Báwo ni mo ṣe máa make sure pé gbogbo àwọn tí mo mọ̀ tó jẹ́ dúdú tí wọn ò ní mọ́tò tí wọn ò mọ bí wọ́n á ṣe lọ báwo la ṣe máa make sure pé gbogbo resources ó dọ́dọ̀ wọn. So making sure that in every decision the government is making that I have a voice of the marginalized and the community tèmi represent láti sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí dá o it's good but consider àwọn èèyàn yìí àwọn wo ni ò sí ń bí tá àti ìfi tí wọ́n kún àwọn decision tá à ń make. So those are the kind of things that I've been working on for the last. Ẹ ṣeun
ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé nílé lóko lódò lẹ́yìn odi, àlejò wa pàtàkì tí wọ́n ń bá wa sọ̀rọ̀ láti fi ṣe àmì àyájọ́ ọjọ́ tí wọ́n fi sọrí àwọn obìnrin lágbàáyé, àwọn náà ni Honorable Zulfat Adébùkọ́lá Ayasuara, tí wọ́n jẹ́ councilwoman at large ní ìpínlẹ̀ Tennessee. Àwọn ohun tí à ń sọ̀rọ̀ lé lórí tá a fẹ́ gbé yẹ̀wò gangan lónìí, a fẹ́ wo ipò obìnrin lórí ọ̀rọ̀ òṣèlú, níbi tá a ti ń bọ̀ àwa obìnrin, níbi tá a dé dúró lórí ọ̀rọ̀ òṣèlú, níbi tó yẹ ká kọjú sí, níbi tó yẹ kí a lọ. So a mú láàrin ni nítorí pé mo fẹ́ kí ẹ ṣàlàyé ipò yín dáadáa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé mi. Èmi náà ẹ wò ó ti wá yé mi dáadáa ní ìsìn, mo fẹ́ lè kọ̀wé lórí ẹ̀. Ó dáa, ká wá padà sẹ́yìn díẹ̀. Mo fẹ́ kí ẹ sọ fún wa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí, torí pé okùn igúngùngùn kó mọ̀ níbi tó ti wá. Ẹ̀ǹgbà tẹ́ sọ nísìn, ẹ̀yin dúdú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àrè, gbogbo ẹ̀ obìnrin, gbogbo ẹ̀ ló ṣarajọ. Síbẹ̀síbẹ̀ iṣẹ́ ńlá lẹ gbà. Káti ẹ̀ tó béèrè pé bó ni wọ́n ṣe dìbò fún yín ná, ẹ jẹ́ àkọ́kọ́ wo kí ni ìpìlẹ̀ yín, níbo lẹ ti ń bọ̀. Ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ tó jẹ́ kókó nípa ìṣẹ̀ṣẹ̀ máa bọ̀, ìtẹ̀sẹ̀ dìde yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Ẹ ṣeun adúpẹ́. Bàbá mi Ìlọrin ni wọ́n ti wá, but bàbá wa ọmọọba ní Ọ̀yọ́lé ni bàbá tó bí bàbá mi. So ààfin Ọ̀yọ́ Old Ọ̀yọ́ Empire ni àwọn bàbá wa ti kúrò, tí wọ́n ti lọ sí Ìlọrin. Màmá wa on my mother side, Alákétu, ọmọọba ilé Alákétu ni màmá tó bí mi lọ́mọ. In fact, ẹ̀gbọ́n cousin màmí ní ọba Ìgùwà of Ìgùwà right now. Another cousin wa ní ọba Onísìlú of Ìsìlú, because Ẹ̀gbádò ni màmá wa. So màmá wọn Kétu làwọn ti wá, bọ̀ bàbá wọn Èbúté Ìgbòòrò mọ́ Ìgàn Aládé side yẹn ni àwọn ti wá. But bàbá ti wá, even though Ìlọrin ni grandfather wa base, eventually Ìbàdàn ni bàbá wa ti base. Ibẹ̀ ni wọ́n ti ṣe business, ibẹ̀ ni àwa dé dàgbà sí. So Ìbàdàn náà bí èmi sí. Mo lọ elementary school ní Èkó. My mother was a nurse, and so one practice lẹ́kọ̀ọ́ ń gbà yẹn. So 7-day Adventist primary school nílùú Èkó ni mo lọ. Bọ̀gbà tó di pé mo máa lọ secondary school, my dad decide pé àwọn fẹ́ mú mi padà sí Ìbàdàn. So mo lọ Ìsàbátúndín Girls Grammar School ní Ìbàdàn. Láti ibẹ̀ mo lọ the Polytechnic ní Ìbàdàn tí mo ti ṣe accounting. Ìbàdàn náà ni mo ti meet ọkọ mi. Àwọn lọ sí UI mọ́ UCH, so ibẹ̀ láti pàdé. Then after tá a fẹ́ra, tí Ọlọ́run yọ̀ǹda àkọ́bí wá fún wa, ọkọ mi ríṣẹ́ sí ìlú mi ní Nàìjíríà, so a gbéra kúrò nílùú Nàìjíríà a lọ Gambia. Láti Gambia, iṣẹ́ tí bàbá wa ń ṣe ń gbà yẹn, àwọn kan wá láti US, wọ́n like research tí wọ́n ń ṣe, wọ́n wá invite wọn pé kí wọ́n wá replicate research yẹn ní US. So bá a ṣe kó ẹrù wa wá sí US nìyẹn. Nígbà tá a dẹ̀ ti dé US náà, a lọ from Houston, a gbé Maryland nígbà kan, then a padà wá gbé Tennessee, Nashville to Bolivar, back to Nashville. So those are that has been the journey. But tí mo mọ̀ ni pé gbogbo journey yẹn náà ó contribute sí my being here today, because Ọlọ́run ṣe mistake, Ọlọ́run kì í ṣe mistake. So gbogbo experiences yẹn àti gbogbo ohun téèyàn ti rí, àti the fact pé èèyàn wà use mọ́ kéèyàn máa wà níbi tó ti jẹ́ pé òun nìkan náà ni. Ìlú ibi tá a gbé ká tó padà sí Nashville, àwa nìkan Muslim. Ìlú kékeré ni, abúlé ni, ehoro ni.
a dẹ̀ gbọ́dọ̀ wá bá ṣe máa survive, báwọn ọmọ ṣe máa lọ school, bá ṣe máa ṣe gbẹ̀. So all of those experiences òun náà ló contribute to my experiences today and the work that I'm doing. Tí a bá ní ká wo ẹ̀yìn wò, kí lẹ bá débi òṣèlú, bó lẹ ṣe bẹ̀rẹ̀ gangan? Èkíní, kí lẹ bá débẹ̀ àkáńtáǹtì, olùṣirò owó, kí wá ní tó gún yín kẹ́ṣẹ́ tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ òṣèlú, bó lẹ sì ṣe bẹ̀rẹ̀ kẹ́ ẹ tó dẹni tó ń gbàkútí? So ṣé ẹ rí ìbéèrè yẹn, mo ní láti ẹnìkan wọ́n béèrè lọ́wọ́ mi recently, mo dẹ̀ ní láti ronú padà. Because mo mọ̀ pé ṣé ẹ rí gbogbo tó bá experiences láyé nísìnyí ó ń help wa towards something. There's no useless experience. Ó níbi tó ti máa wà useful. Ilé ńlá ni mo ti wá, agboolé ńlá ni mo ti wá. Àwọn uncles, àwọn aunties, nílé bàbá mi, ìyàwó mẹ́rin ni wọ́n ní. There were 22 of us. And mo figure out pé my outspokenness ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Because ibi tọ́mọ bá pọ̀ sí, àwọn tó máa tutù wà, àwọn tó máa dákẹ́ wà, àwọn tó máa lè pariwo wà, àwọn tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá tètè lè jẹun, àyún ìsasùn kan náà tó gbóná, wọ́n á ti parí ẹ̀. So I think being able to speak up, pé kí ló dé ìwọ nìkan ló máa jẹ gbogbo ìjẹ, àwọn eléyìí ò ti bẹ̀rẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. The other thing tí mo tún ronú padà ni pé my father, bàbá tó bí mi lọ́mọ, community man ni. Èèyàn gbogbo abúlé ni, gbogbo ọmọ àdúgbò bàbá mi máa ń kó jọ. Then the other thing tí mo tún jẹ́ káwọn èèyàn mọ̀ ni pé ìyá tó bí mi lọ́mọ Christian ni. My aunt was a reverend mother. Wọ́n ní church, Church of the Lord Aládùúrà ni reverend mother wà ń gbà yẹn. So gbogbo pé báwo la ṣe ń ní àjọgbépọ̀ tó dáa, báwo la ṣe ń ṣe láàrin àwọn tó yàtọ̀ fún wa. Those were lessons tí mò ń kọ́ láti kékeré tí mi ò mọ̀. Torí kò sẹ́ni tó mọ̀ pé èèyàn máa padà wá gbèlú tó jẹ́ pé òun nìkan ló máa dá wà bó máa yàtọ̀ fún gbogbo èèyàn. But those were lessons tó jẹ́ pé láti ìpìnlẹ̀ ni mo ti ń kọ́ tí mi ò mọ̀. But specifically, ìpè kí ló jẹ́ kí n then experiences mi nígbà tí mo wà ní grammar school, èmi ni senior prefect. So I was used to leading people. Nígbà tí mo dé Poli, èmi ni àmírà wa fún Muslim Student Association. Nígbà tí ó tún dé regional, Ọ̀yọ́ area unity A, mo tún jẹ́ àmírà for the MSS for the regional level. But gbogbo yẹn ìpè ẹ̀bùn tọ́lọ́run fún yàn kéèyàn ṣáfi sọ̀rọ̀. Yìí náà ni pé téèyàn bá rí n tó yẹ kéèyàn sọ. I think those were things that were molding me that I did not pay attention to. So ìgbà tọ́lọ́run máa wá gbé ọlẹ́ẹ̀dẹ̀, Ọlọ́run wá gbé mi lọ sí ìlú kan, West Tennessee, Bolivar. Bolivar has a population of 6,000 people. The county is 27,000. Nígbà tí mo dé ìlú yẹn, so mo ní CPA license mi, mo practice as a CPA ní Nashville. But iṣẹ́ gbé bàbá wa lọ ìlú kékeré yìí. Nígbà tí mo débẹ̀ mi ò lè ríṣẹ́. Àwọn iṣẹ́ tó wà ńbẹ̀ wọn ò lè san sálárì mi tó rábúlé ni. So mo wá decide láti ní my own CPA firm. In having my own CPA firm, mo ń ṣe county kìíní fún, mo ń ṣe taxes fún. Àwọn èèyàn máa wá máa jókòó, wọ́n máa wá rojọ́ fún mi. During the course of that, ni mo find out pé nílùú tá a wà yìí, obìnrin o, we make at that time 77 cents lobìnrin make to every dollar tọkùnrin make. Bó lẹ ṣiṣẹ́, irú èwo wá nìyẹn. So I joined an organization to work on equal pay for women. Ibi tán tún ti wá ń rojọ́, mo tún find out pé àwọn ọmọ tó wà ní school, àwọn ọmọ wa ò máa graduate high school. Àwọn tó bá tún jàjà graduate high school, wọ́n lọ college, wọ́n padà wálé. A lè máa ṣe báyìí. So kí la lè ṣe sí? Ibi tí a ti bẹ̀rẹ̀ sí finú ponú, la bá decide pé okay, we will start a program called Junior Achievement. Tá máa lọ sínú classroom, tá máa teach àwọn ọmọ pé you have to have education is so important. Tí wọ́n fi kọ́ wa láti lélẹ́yìí, kí lẹ́yìn bá káàkiri. So we started that. So eventually, the thing that made me now go into politics the first time, arábìnrin tó ń bá mi ṣiṣẹ́ nílùú yìí, ọmọ ẹ̀ wá lọ college. Ó wá sí college. Ó wá bẹ̀rẹ̀ sí ní problem. Ó fẹ́ ṣe engineering. Mo wá find out pé one of the reasons tó ṣe ń ní problem ni pé wọ́n sọ fún pé ní bá fẹ́ ṣe engineering gbọ́dọ̀ commerce. Ó gbọ́dọ̀ wà very good in math.
Nobody told him that. He spent close to 10 years in college because of that. Tó wá ń change lọ, tó ń change bọ̀, tó ń change lọ. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí béèrè, mo wá find out pé àwọn guidance counselor wa ní school, torí pé ó já abúlé, wọ́n ń focus lórí àwọn ọmọ tí wọ́n rò pé wọ́n á make ẹ̀. Wọ́n ń béèrè lọ́wọ́ ọ̀rọ̀ àwọn ọmọ tèmi pé ó ti ṣe CTA ẹ ti dàn tó fẹ́ ṣe leléyìí o. But unfortunately, àwọn ọmọ tí wọ́n ti run right off, wọn ò bá wọn sọ̀rọ̀. And it's creating problem for these children. So bí tí mo ti decide, you know what, mi ò mọ tí gbogbo yín ṣe. Because education tí bàbá tèmi sọ pé it's yours and nobody can take away from you. Èèyàn lè lose ilé, kódà gan lè lose ọmọ. Wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn lù. Èèyàn lè lose ọkọ kó lose ìyàwó. But what you have in your brain is yours. And we have to make sure pé àwọn ọmọ yìí, we have to make sure pé they're ready for anything. Mo ní okay, máa ṣe léyìí dáadáa. Mo ti wá sí school yìí, mo ń ṣe junior achievement. Mo ti ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Ètò tún wá kù tó yẹ kẹ́yìn náà tún ṣe, okay, that's it. I'm fed up. So mi ò lè. Kò síbi tí ṣe ò sí. Kò sí tẹ́ bá dẹ̀ ń sọ pé ẹ máa filẹ̀ fáwọn èèyàn kí wọ́n make a decision fúnra wọn, ìjọ mi wọn ní ṣe. So ó better kémi fúnra mi kúkú bọ́ síbẹ̀ fúnra mi. So tí mo ṣe decide nígbà yẹn lọ́hùn ní 2014, I believe, láti run ní Bolivar, Tennessee ni àwọn èèyàn ti ń sọ pé Bolivar nílùú Ahoro. Ẹni tí mo run against was the chairman of the board. Family ẹ̀ ti wà ń lù yẹn for over 100 years. But it wasn't about him. It wasn't even about pé mo ti ẹ̀ fẹ́. But I have something tí mo fẹ́ kàn change. And I know that wọn ṣe tí mo fẹ́ kàn ṣe. And I need to go there and do it myself. So mo gbà pò tí ìbò. Mi ò win. I got about 41% of the vote, which was, I mean, incredible. First time nílùú tí ò sẹ́yìn. Gbogbo vote yìí náà ìrántí pa abúlé la wà 2,000 people náà ló vote you. So kì í ṣe pé vote rẹpẹtẹ, but I got 41% of the vote. Mi ò win, but mo meet pẹ̀lú bọ̀bọ̀ yẹn. Mo wá sọ fún pé, ṣé orí o, iṣẹ́ mi ti ẹ̀pọ̀, mi ò ráyè òṣèlú. But mo fẹ́ make statement ni. Tó o bá lọ ní tí mo fẹ́ kó o ṣe lélẹ̀, tó o bá ṣe lẹ́yìn ọdún mẹ́rin, mi ò ní yọ ẹ́ lẹ́nu. But tó o bá ṣe o, wà tún rí mi again. Mo ń padà bọ̀. Wà tún rí mi again. Because tí mo fẹ́ kẹ́ ṣe gbọ́dọ̀ ṣe. So nìyẹn fi lọ. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe, so mi ò yọ wọ́n lẹ́nu. But ìgbà tọ́lọ́run wa máa gbọ́ lẹ́ẹ̀dẹ̀, a kúrò nílùú yẹn. A wá padà wá sí Nashville. The story with Nashville ni pé nígbà tí mo kọ́kọ́ gbé Nashville the first time, west side of Nashville la gbé, tó end up láti jẹ́ affluent area. Ibẹ̀ gan ni mo ti kọ́ ń pa junior achievement tí mo lọ dálẹ̀ nílùú ibi tí mo lọ. So mo rí bí school ṣe rí, but ìgbà tá a padà dé, torí pé iṣẹ́ mi North Nashville ló wà, Meharry Medical College ni mo bá ṣiṣẹ́. North Nashville Historical Black Institution. The zip code that Meharry is in, òun ló ní the highest incarceration rate in the United States. Àwọn ọmọ tí wọ́n fi sí prison jù. School tí mo wá fi ọmọ mi last born mi sí kó lè súnmọ́ bí iṣẹ́ la bá débẹ̀ o, kò sí kọ̀ǹpútà. Wọ́n á ní kọ̀ǹpútà méjì náà, wọ́n á gbé káàkiri, wọ́n á gbé lọ kíláàsì ilé, wọ́n á gbé lọ kíláàsì tí bó lọ́mọ ṣe ń kọ́ṣẹ́ tí ò sí kọ̀ǹpútà. Ẹ dẹ̀ wà níbi tó jẹ́ pé ẹ mọ̀ pé àwọn ọmọ yìí ò ní kọ̀ǹpútà nílé. Mo dẹ̀ mọ̀ pé gbà táwọn ọmọ mi wà ní school ní West Nashville, gbogbo wọn náà ní gbogbo amenities. Bó láà ṣe wá ní bíbá. Mo ṣe wá decide pé okay, ẹ̀yin èèyàn, ó dàbí ìgbà pé n tí mo bá wọn sọ ní Bolivar, mo ní láti wá bá yín sọ Nashville. Pín ogún yìí dáadáa o. Ẹ dẹ̀ máa sọ pé àwọn ọmọ dúdú ò make it. Àwọn ọmọ dúdú ń lọ prison, school to prison pipeline. Bí òní ò ṣe ní sí pipeline nígbà tí ò sí education, nígbà tí ò sí resources, nígbà tí ò sí equity. So in tí mo ṣe decide pé, you know what, láti bí 20 years tí mo ti ń ṣe advocacy, tá ti ń pass bíìlì, tá ti ń lọ bá àwọn òṣèlú sọ̀rọ̀, tá ti ń ṣe gbogbo àwọn organization tí mò ń ṣe. Ìjọ́ mélòó la fẹ́ sọ fún wọn tí wọ́n á ṣe dà? I think it's now time for me to step up because I need to see this happen myself. And sharing, nǹkan kan tí mo find out in my experience ni pé kì í ṣe gbogbo politician ló evil. Kì í ṣe gbogbo politician ni ò dáa. But a lot of politicians are ignorant. Ìtẹ́yìn ò bá mọ̀, wọ́n lẹ́yìn experience is the best teacher. Ìtẹ́yìn ò bá mọ̀ tí ò bá ṣẹlẹ̀ sí èyí ò mọ̀ ni.
ìmí inú wọn ò mọ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ní the rest of the time because wọn ò sí ń bẹ̀. Èmi náà ò ní mọ̀ tí mi ò bá mọ́mọ́ lọ school bẹ̀. Gbogbo tí mo ti mọ̀, then there's a responsibility. There's a responsibility. My faith tradition, Islam teaches me that when there's an injustice, I need to speak up. I can use my mouth, my hand, or my heart. I need to be able to right that injustice. And there's a gross injustice in the funding of our education. And so, ni mo ṣe wá decide, ẹgbọ́n náà yẹn, tàbá ní kẹ́lòmíì ṣe iṣẹ́ yẹn lòmíì ni, wọ́n mójútó dáadáa. Ẹ jẹ́ ń bọ́ síbẹ̀. Tí mo bá wà ń bẹ̀, ètí màá máa kọ lẹ́tà sí wọn pé ẹ ṣe báyìí. Àbẹ́ ètí tó jẹ́ pé tí mo bá fẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n á fún mi 2 minutes. Tí máa fi àdírẹ́sì wọn. Tí máa wà lórí àga fúnra mi, gbogbo ìgbà tí mo bá dìdì láti fi pariwo, màá lè pa fúnra mi. So that we can see the changes that we need to happen. So bí story yẹn ṣe happen. Orí mi wú, ó wá di pé ẹ ṣe ní bá a bá kọ aṣọ fún ọ̀bùn yóò lógbó. Ẹ tún wá ṣe ní ojú àwo ni àwo fi gbọbẹ̀. Ìyáàfin kan mẹ́nubà ní ìsìn, ó ní ẹni tó bá wọ bàtà ní mọ̀bí tí bàtà ti tà ń lẹ́sẹ̀. Ìrírí ló ń jẹ́ bẹ́ẹ̀. Inú mi dùn pé fún ibi tí ẹ bá iṣẹ́ dé. Ká wá lọ síbi ọ̀rọ̀ òṣèlú. Ẹ̀yin ní pẹ̀lú gbogbo ògo lára yín dúdú. Nàìjíríà a sì ló kọkàn lẹ̀. Naija for show. Ó di méjì. Ẹ tún wá jẹ́ obìnrin. Àwọn kan ní àwo obìnrin àtẹ̀yìntọ̀. Bó ni ó ṣe wá rọrùn? Ńgbà tẹ́ fẹ́ gbé ìbò ní ẹ̀ẹ̀kejì, ẹ̀rù ò bá yín pé ẹ ṣe lákọ̀ọ́kọ́ wọlé. Bó kí wá ní ó yàtọ̀ ní ìsìn? Bó ló ṣe rí lọ́kàn yín gbà tẹ́ kọ́kọ́? Ṣé ẹ rí ìbéèrè ńlá ni. Bàmọ́ iṣẹ́ tí mo rò pé a fẹ́ ṣe ó lágbára ju ìbẹ̀rù tó wà ń bẹ̀ lọ. Ìbẹ̀rù wà ń bẹ̀. Ṣé rí tóbìnrin tẹ́ ẹ sọ kékeré ni? Tí dúdú tẹ́ ẹ sọ, ìyẹn náà pọ̀ ń bẹ̀ bọ̀ díẹ̀ ni. Ti pé mo jẹ́ Muslim the biggest one. Nashville is the Bible Belt. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Islamophobia, one of the organizations tí mo lead for the last almost 20 years is called the American Muslim Advisory Council. Nígbà tá a fẹ́ kọ́ mọ́ṣáláṣí sí Murfreesboro tí wọ́n dìde kéèsì yẹn lọ Supreme Court. Ìgbà tán fẹ́ ṣe anti-Sharia bill la bẹ̀rẹ̀ organization yẹn, and I was the chairman for about 6 years. So mo rí vandalism, wọ́n sun mọ́ṣáláṣí wa kan bí báyìí. So pé Islamophobia headquarters la wà. So ìbẹ̀rù pé misconception pa Muslim àti pé Mùsùlùmí máa wá wọ́n máa ṣe kíní kankan yẹn, ìbẹ̀rù yẹn wà ń bẹ̀. But again, there were 2 things. The first one ni pé there's a thing to be done. There's a thing to be done, and I have the voice, and I've seen this. Jọ́ mélòó ni mo fẹ́ kú ń bẹ̀dà. The second thing and the most important thing, àwọn ọmọ mi, ẹni tó bá close mọ́ mi, wọ́n mọ̀ pé mo ní verse kan ní Quran tí mo like. Chapter 3 verse 160. Bless you, sir. Thank you. Only, and there's a similar verse in the Bible. Only if Allah helps you, if God helps you, there is none that can overcome you. Only if he forsakes you, if he did not help you, there's no one that can help you. Yes. Only in God let the believers put their trust. Sherry, gbogbo wa pátápátá, we are who we are by the Lord's mercy. Dájíra wa láàárọ̀ yìí. Mo kàwé, mo mọ̀wé, mo ṣe gbá Ọlọ́run ni. Kì í ṣe tèèyàn kankan. Tẹ́dà Ọlọ́run bá ṣe oore fún wa, oore tọ́lọ́run fẹ́ ká ní ni. Tẹ́niyàn ò bá fẹ́ ṣe, Ọlọ́run á gbé kúrò, á gbé lòmíì wá. Torí tọ́lọ́run bá ti kọ mọ́yàn kò lè yẹ. So tọ́lọ́run bá sọ pé ibi téèyàn àdé lélẹ̀ kí gbá mú wá kí ẹ gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ yìí ó débẹ̀.
Tọ́lọ́run bá ní kò ní bọ́sì kò sí nǹkan kan mí. Kò sí nǹkan kan mí bẹ́ẹ̀. So ohun tí mo sọ fáwọn èèyàn mi ni pé mo dẹ̀ pé àwọn ọmọ mi mo pé baálé wa. Àwọn ọmọ dẹ̀ ti dàgbà Ọlọ́run ṣeun. But ìlú tá a wà tó jẹ́ pé kò sẹ́bí kò sára ìwọ̀nba wa náà ni tá a dẹ̀ ń ṣe tá à ń gbé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọmọ yẹn wọ́n mójútó ohun tó yẹ kán mójútó. The same place yìí náà làwọn ọmọ wa ti di doctor tán di PhD tán di igbá tán dàgbọ̀n. Ọlọ́run ni. Èèyàn wa gbọ́dọ̀ máa wo àwọn ọmọ ẹlòmíì tí ò lọ opportunity. Ara pé èèyàn ń ṣògo fọlọ́run bá. So ngbà tá a ti ṣe débi yẹn. Bámúbámú ni mo yó. N ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ṣé ẹ rí èèyàn ò lè ṣe báyẹn because àwa tá a jó ní faith tradition bó ṣe Muslim bó ṣe Christian. A gbà pé ilé ayé tá a wà yìí nìkan kọ́. Tá a bá déwájú ọba tó dá wa gbọ́dọ̀ ṣàkáǹtì tá a ṣe. Ọlọ́run ní sọ̀kalẹ̀ ká fún káwá sọ pé ó ní there's a biblical verse. Ipe ìgbà tẹ́bí ń pa mí, you did not feed me. And when I needed a house, when I was unsheltered, you did not provide housing for me. And when Ọlọ́run sọ̀kalẹ̀, because when you saw the person that was hungry, you did not feed the person. So ara ń tá a máa account Ọlọ́run ọba ni. So èmi ò níwọ̀nba àti tèmi o. My work as an advocate, my work even as an accountant, my work as a politician is a way to thank the Almighty for all his blessings and his mercies, and to make sure pé tí mo bá déwájú Ọlọ́run máa ní ìwọ Ọlọ́run mo ṣe wọn bá. I tried my best. Ó wá ṣiṣẹ́ kò ṣiṣẹ́ o. So nígbà tá a ti débi position yẹn tí mo dẹ̀ ti decide pé mo máa run, tí mo dẹ̀ ti decide pé budget wa ló dojúrú. I'm a CPA, kí náà ń sọ yìí? So ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. And it was not easy. Kò easy. I had death threats during my campaign. Yes. Ẹ ṣàlàyé àárín gbòde kékeré. Ẹ sì tún bá lọ ẹ̀ sápò ń bẹ̀. Bó ṣe mi ń ti gbàgìrì lé ní. Bàbá Alápàlà ló ní ẹni Ọlọ́run ò kò ní kú. Right? Ẹni Ọlọ́run ò pa kò ní kú. Ẹni Ọlọ́run ò pa ò ní kú. And intention ti kò rí, but tẹ́mi bá sá, tí mo bá sá, message wo ni mo fẹ́ sọ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Then tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀, tí a lot of people may not know, ni pé ìlú tí mo wà yìí, Nashville, citadel civil rights ni. The civil rights movement in America, fáwọn dúdú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ibi báyìí ló ti ṣẹlẹ̀. Congressman John Lewis, tí gbogbo èèyàn sọ tó lọ Selma Bridge nǹkan, Nashville ló ti wá sí school, ibi ló ti bẹ̀rẹ̀. Dr. Martin Luther King gave there so many times. Then tàbá tí wọ́n ń sọ pé àwọn obìnrin nílùú yìí tán ń dìbò, the vote tó fún obìnrin l'Amẹ́ríkà l'opportunity láti dìbò lénìí, the ratification of the 19th Amendment, Tennessee ló ti ṣẹlẹ̀. Tí Tennessee as the 36th state ò bá ratify 19th Amendment, àwọn obìnrin lè mọ́ vote lénìí nílùú yìí. So there's so many histories and so many examples. Tẹ́ bá gbọ́ àwọn John Lewis, àwọn Diane Nash, àwọn City Vivian, tẹ́ bá ń gbọ́ gbogbo wọn, Lafayette, tí wọ́n jókòó, tí wọ́n sọ pé omi o, dúdú nìkan ló lè mọ omi bí, òyìnbó dúdú ò gbọdọ̀ wọbi tóyìnbó wà. Tí wọ́n dẹ̀ lọ sí lunch counters, tí wọ́n lọ jókòó, tí wọ́n wá ń tutọ́ lé wọn lórí, tí wọ́n lẹ́kùn mọ́ wọn, tí wọ́n ń tójú wọn rí kí dúdú lè mú mi bí tóyìnbó tí mú mi. Those are part of the history. The same thing náà in my history in Nigeria, gbogbo ẹ̀ ló wà. So táwọn yẹn bá sá, irú mi ò lè gbé bò. Tèmi náà bá sá, àwọn tó ń bọ̀ lẹ́yìn mi ò lè gbé bò. Ìgbà tí mò ń campaign, mi ò mọ̀ pé màá jẹ́ first this or first that. Àwọn èèyàn sọ fún mi pé kí n má ṣe. Mo rẹ́ni tó sọ fún former mayor kan sọ fún mi pé kí ló dé tí mo fẹ́ ṣe at large? Kí ló dé tí mi ò ṣe district bóyá máa ní di 200 votes, bóyá ó pọ̀ jù máa ní di 1000. District mi ó pọ̀ jù bóyá 2000, bóyá 5000. Kí ni mo fẹ́ kẹ́ ẹ ṣe adá ńlá? Kí ni mo ń ṣe adá ńlá tó jẹ́ pé gbogbo county ni mo wá rán gbà tí mi ò ṣe mayor?
mo dẹ̀ sọ fún wọn pé my 20 years of advocacy tí mo ti ṣe ó fún mi confidence pé àwọn tí mo mọ̀ wọ́n káàkiri gbogbo ìlú. Then the other thing ni pé tí mo bá fẹ́ jà fún gbogbo ìlú mi ò lè jà fún zone kan because àwọn tí mo mọ̀ tí bàtà ń ta lẹ́sẹ̀ gbogbo ibi ni wọ́n wà. So kí wàá láǹfààní pé àwọn tó wà ní zone mi nìkan màá lè bá sọ̀rọ̀. I need to be able to represent everybody because everybody is all over the place. So ibi tí mo fẹ́ ṣe nìyẹn. Ó dẹ̀ gbà pé màá fún ní gbogbo agbára, màá campaign wọn la máa a gbọ́dọ̀ raise to 100,000 gbà yẹn láti fi campaign. Àmọ́ bí tá a ti máa rí, a gbọ́dọ̀ ṣègbà, a gbọ́dọ̀ ṣàgbọ̀n. But we did it. Pẹ̀lú Ọlọ́run we raised 150,000. Gbogbo àwọn tí tá a mọ̀ no support wa. Eventually, we won. We had over 35,000 votes to be able to make the at-large seat. Now, mo máa ní láti ṣàlàyé pé àwọn tó ṣe death threat, àwọn tí wọ́n sọ pé terrorist ni ó fẹ́ wá mú Islam wá ní kankan, Ọlọ́run jù wọ́n lọ. Ngbà tán bẹ̀rẹ̀ attack yẹn gan ló wá fún wa ní publicity. Because àwọn paper wá dìde, àwọn èèyàn wá dìde pé obìnrin yìí for the last 20 years ni mo ti ń ṣe advocacy. Èmi ni mo ń lead àwọn women organization ní Tennessee láti lọ pàdé àwọn olóṣèlú láti sọ pé òfin tá a fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn obìnrin rèé. Mo ti ń ṣe léèkọ́rọ̀ ìdìbò tó dé kí ṣe tí mo ṣe bẹ̀rẹ̀. Ọjọ́ tó ti ń ṣe yìí tó ti ń jà fún gbogbo wa la mọ̀. Kì í ṣe ọ̀rọ̀ mùsùlùmí nìkan ló ń jà fún, gbogbo èèyàn ló ń jà fún. Àmọ́ṣẹ́ tó ti ń ṣe kó tó dìsìn. So kí wá ní gbogbo yín sọ rádaràdà. So àwọn èèyàn dìde pé you know what, àti ẹ̀fẹ́ gbọ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí donate sí campaign, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí bá mi sọ̀rọ̀. The other thing tó tún help, mi ò ní parọ́, torí ẹni tó bá ń ronú àti dìbò àbí gbàpò tí ìbò kì í ṣe téèyàn máa dìde ńjọ́ kan, iṣẹ́ téèyàn ti gbọ́dọ̀ máa ṣe síwájú ni. Iṣẹ́ téèyàn gbọ́dọ̀ máa ṣe síwájú ni. N tó dẹ̀ tún pàtàkì ni pé n téèyàn fẹ́ ṣe ló pàtàkì. It's not about me. It's about my platform. Tí mo bá dìde, tí mo bá sọ̀rọ̀ education, tí mo dẹ̀ sọ tó jú mi rí ní school dúdú, gbogbo èèyàn náà wò pé kí ló ń ṣẹlẹ̀ nílùú tá a wà yìí. Tí mo bá dìde, tí mo bá sọ̀rọ̀ pé ẹ gbọ́, bọ́jẹ̀tì wa tó dojúrú CPA ni mí. Àwọn tó dìbò fún mi torí pé mo jẹ́ CPA wà ń bẹ̀. Àwọn tó dìbò fún mi torí pé mo jẹ́ activist wà ń bẹ̀. Àwọn tó dìbò fún mi torí pé mo jẹ́ activist ó wà ń bẹ̀. Àwọn tó dẹ̀ dìbò fún mi ní tilẹ̀ tọ́lọ́run torí àwọn ọmọ mi wọ́n wà ń bẹ̀. Tí mo bá lọ campaign trail, mo máa ń fún àwọn ọmọ yẹn síwájú. Nígbà yẹn lọ́hùn máa ní àkọ́bí wa o has 2 masters, ó dẹ̀ ń ṣe PhD in psychology. Ètà bílẹ̀ o, ó ṣe parí masters in computer o. Ètà bílẹ̀ yẹn o, ó parí medical school o, ó bẹ̀rẹ̀ residency o. Ètà tún bílẹ̀ yẹn o, medical school náà wà o, ó máa parí in 2 years o. Ètò jẹ́ last born yẹn o. Tọrùn rẹ̀ láwò. Ilé láti kẹsàn-án ròde. So tí mo bá ń sọ pé education pàtàkì o, tí mo bá dẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká wá bá a ṣe máa help àwọn ọmọ yìí o, immigrant ni mí o, but n tí mò ń ṣe pẹ̀lú àwọn ọmọ tèmi lélẹ̀, mo fẹ́ ká ṣe nínú iléèwé wa. I think there were people that message resonated with. Pé ó dàgbà pé arábìnrin ìbòyè ọmọ tó ń sọ. Tí mo bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn Muslim community, mo ti ṣe AMAC chair for about 6 or 7 years. Kò sí ìmáàmù kan nílùú Tennessee tí mi ò mọ̀, kò sí mọ́ṣáláṣí tí mi ò lè wọ̀. Àwọn yẹn mọ̀ mi. Tá bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ women's rights, I was the state president for the Women and Professional Business and Professional Women of Tennessee for 2 years. It's a national organization. In fact, the National Women Political Caucus, which is a national women organization, a mini national treasurer one for about 5 years. So my credentials preceded me, and it's àwọn iṣẹ́ tí mo ti ṣe síwájú ni mo gbé kalẹ̀. So at the end of the day, pẹ̀lú gbogbo yẹn náà, àti pé Ọlọ́run fi àṣẹ sí, mo máa ń sọ fáwọn èèyàn pé àpótí ìbò tá a gbé yìí tá a bá wọlé kò sí problem, Ọlọ́run ò kọ́ ni, but iṣẹ́ tí mò ń ṣe ń lù mí ò ní stop. But Ọlọ́run wá sọ pé òun ready láti fàṣẹ sí o, láti ṣàmì sí o. Additional iṣẹ́ lélẹ́yìn o. Láti ṣàmì sí o. So alhamdulillah, we were able to win. Ìgbà yẹn la wá find out pé èmi ni the first Muslim ní council. Èmi ni the first immigrant tó máa ever win county wide. District làwọn máa ń ṣe kí n tó ṣe.
Meaning the first Muslim woman from the state of Tennessee. Meaning the first Nigerian woman, actually the first Nigerian, as far as we know, for any office in the United States. Few people, few months after me. Àwọn Nigeria ti wà ní selected or appointed position, but not elected before my election. So ara Ọlọ́run, ara ògo Ọlọ́run náà ni pé we were able to make it happen. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àlejò wa pàtàkì ni ẹ ti ń gbọ́, èmi ti ń kọ́gbọ́n. Ẹni tí ó fún ni láṣọ tọrùn ẹ̀ láwò, èwo làbùrọ̀jẹ́ túbú lé dèrè òde. Ẹnìkan ní ìyáàfin Alábẹ́dé Yétúndé, wọ́n ní iṣẹ́ ńlá ní orin kéwú. Ní ọdún kan, Honorable Zulfa Suara, ẹ wà lára àwọn tí wọ́n pè ní, wọ́n sọ ní èdè Gẹ̀ẹ́sì, the most deserving women in Tennessee. Bó mo ṣe sọ, wọ́n sọ léèbù kan pé ara àwọn obìnrin tó ṣe pàtàkì jù ní ìpínlẹ̀ Tennessee, ó kọ yín yọ ń bẹ̀. Bó lẹ ṣe débẹ̀? Kí lẹ ṣe ara ń tẹ̀ǹṣe náà ló gbé yín débẹ̀? Obìnrin pàtàkì ní Tennessee, Mùsùlùmí, dúdú, ààrẹ. Bó lẹ ṣe débẹ̀? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ rí kí ló kọ ń tẹ gbangba náà, ẹ ṣàlàyé rẹ̀ torí èbó tèmi ò dé àárín. Ó póríṣiríṣi. Èyí tí mo fi pé ń sọ is the Tennessee Women Hall of Fame. Mo fi pé òun lẹ ń sọ. But pẹ̀lú Ọlọ́run, I was the Woman of the Year for the Democratic Party last year. And I was the 20 most influential women in West Tennessee at some points. And then this past year, I was inducted into the Academy of Women Achievement. But Mufi Pete, so the Tennessee Women Hall of Fame, probably. Only 20 the most influential, okay. Most influential women. Ẹ ṣeun, ẹ kúṣẹ́. Ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ bá wà, ohun àlejò wa pàtàkì ni ẹ ń gbọ́. Ní ọdún kan, àwọn FBI wọ́n ṣe award. Wọ́n wá fún yín ní award. Mo ní ṣé mo ò rí borun orí yín ni tí àwọn FBI tí wọ́n fi fún yín ní award. Bó lẹ ṣe gba award tí sì ní award ń dalé lórí. Èmi náà wà lára àwọn tó dàbò borí tẹ̀lé yín jọ náà. Wọ́n ní àwọn FBI tá a mọ bí wọ́n ṣe máa ń lé àwọn Mùsùlùmí kí tó. Ṣé èwo ni wọn ò rí? Orúkọ yín wọn gbọ́ ní àbí bó lẹ ṣe débẹ̀? Ti FBI yẹn ti ẹ̀ funny because mo ṣe FBI Citizens Academy class. So ìgbà tí mo ṣe the first day tí mo débẹ̀ SAC wa, mo wá ń sọ fún pé Mùsùlùmí lèmi ò FBI máa ń trap àwọn Muslim kankan. Ojú ẹ̀ gbóná, mo tẹ̀ rò pé bóyá wọn á lé mi kúrò kíní wọn ni. So a couple of years later, tán wá pè mí pé àwọn fẹ́ fún mi ní the FBI Directors Award. So the Directors Award, èèyàn 50 péré náà máa ń fún all over the United States. So each FBI office máa wá select ẹni tí wọ́n fẹ́ mú. So FBI office tó wà fún Memphis àti Nashville ló select mi nígbà náà lọ. Ibi tó funny sí ni pé ìgbà tí wọ́n select mi ní tilẹ̀ tọ́lọ́hun, mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú American Muslim Advisory Council òun ni wọ́n ṣe select mi. Because lára iṣẹ́ tá à ń ṣe pẹ̀lú American Muslim Advisory Council ni pé the Muslim community have to be part of the larger community. Gbogbo a máa ń dá ṣe róṣóróṣó láàrin ara wa ni. We have to let people know who we are. So ni mo ṣe rò pé bóyá wọ́n ṣe ṣàwọ́dì yẹn gbà yẹn, but after tí mo dé DC, mo wá find out pé actually junior achievement program tí mo start Ladaman County òun ni wọ́n pick for that award. So it was a program tí mo ń ṣàlàyé pé àwọn ọmọ wa ò máa graduate dáadáa, wọn máa àwọn tó lọ college padà wálé. So mo decide pé a ní láti wá bá a ṣe máa help wọn. So mo organize, máa raise owó, máa train volunteer, we go into the classroom, we teach the kids, we help them with money issues, interviews, different things. So and adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, I did that program from 2003 títí dìgbà tí mo kúrò ní Bolivar in 2015.
And in that time span, I mean, we were able to help thousands and thousands of kids. Lára àwọn ọmọ wa tó lọ Harvard wà, lára àwọn they all made it, alhamdulillah, pẹ̀lú ọlá Ọlọ́run. So the FBI Directors Award òun wo leaders in each community tó jẹ́ pé wọ́n jẹ́ kí community wọn wà better, tí wọ́n dẹ̀ improve life àwọn èèyàn ní community wọn. So I think it was in 2015, I believe, or 2016 that we got the award. Pẹ̀lú Ọlọ́run. So ẹ̀yin èèyàn wa, ṣe ń gbọ́ wa báyìí, kinní kan ni mo ṣe ní ò jẹ́ wọn ó fọwọ́ sí kinní mi, torí pé wọ́n rí pé mo dúdú, torí pé wọ́n rí pé aláwọ̀ green ni mí, torí pé ṣe ti ń gbọ́ àwọn wọ́n gba àwọ́dù ti FBI, wọ́n gba the 20 most influential women in Tennessee, wọ́n sì tún gba àwọ́dù the most deserving, gbogbo ẹ̀ ni wọ́n gbà. Dúdú ni wọ́n, mùsùlùmí ni wọ́n, ọmọ Nàìjíríà ni wọ́n ò rò pé àbíbí tí wọ́n ti ń ṣe 419 wọ́n ti wá, nígbà wo ò rí 419 lọ́wọ́ tí wọ́n. Ẹ̀yin èèyàn wa, àwọn náà ni ẹ ti ń gbọ́ ohun, àǹfààní ó wà fún ìbéèrè, ṣùgbọ́n ká tó lọ béèrè, mo fẹ́ bi ọ̀rọ̀ òṣèlú tí ẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí obìnrin, ǹjẹ́ ẹ rò pé ìnira wà fún obìnrin ju ọkùnrin lọ lórí àti dá sí ọ̀rọ̀ ìlú rẹ̀? Ṣé rí ìnira tó wà ń bẹ̀ ó pọ́nà méjì. The first ìnira ni pé society ò believe pé ó yẹ kóbìnrin wà ń bí òṣèlú. The second one ni pé àwọn obìnrin fúnra wa a rò pé a lè ṣe. And méjèèjì yẹn ló wrong. Bàbá sọ láti ilẹ̀ pé tá a bá gbọ́ láti ṣe ìdálẹ̀ wa, wọ́n sọ̀rọ̀ Mọ́remí, wọ́n sọ̀rọ̀ Ọ̀ṣun, lóbìnrin tí ń wà at the table. Ní faith tradition tèmi in Islam, tá a bá wò, there were so many women. In fact, Caliphate Omar, the first political appointment, obìnrin tó yàn kó wà in charge of the marketplace, Al-Shifa bint Abdallah, obìnrin ni. Tó sọ pé ìwọ obìnrin kó wà bẹ́ẹ̀. Then there's a popular story tí wọ́n máa ń sábà sọ pé Caliphate Umar ńjọ́ kan ń sọ̀rọ̀ láàrin agbo. Woman kan wá náwó wá correct ẹ̀ pé Umar wrong o. Wọ́n ní Umar wá sọ pé Umar is wrong, the Caliphate is wrong, but the woman is right. So there's so many instances of women being in leadership position and women being in charge. Tó wà in our faith traditions, in our cultural beliefs, everywhere. So kò sí nǹkan kan tó sọ pé a lè ṣe. One thing tí mo find out, which is very interesting, ni pé a bẹ̀rẹ̀ high school association mi recently. Èmi náà wá fi ṣe new alumni president. Mo wá ń try láti ṣe Facebook page wa, mo ń create. Mo wá information. Mo mọ̀ pálàjì àwọn máa ní alága ló dá Sàbá sílẹ̀. Bẹ́ẹ̀ni. But that was all I knew. That was all I knew, pé alájà ló dá Sàbá sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí study alájà ó máa ní alága. Alájà ó máa ní alága, ó dá organization kan sílẹ̀ tó ń pè ní National Council of Women Societies. Tí wọ́n ń jà fáwọn obìnrin, tí wọ́n ń jà fún equal pay. Tẹ́mi ṣe wá rò pé mo ń ṣe ní Amẹ́ríkà ní 19 kí náà ti ń pè. Alájà ó máa ní alága was doing that. Not only that, wọ́n nígbà tí wọ́n fẹ́ gbé headquarter ọjà, tán fẹ́ change position Dùgbẹ̀. Wọ́n lálájà ó máa ní alága àti àwọn aláṣọ textile women yẹn. Wọ́n march lọ sọ́dọ̀ Olúbàdàn láti protest. And there were so many instances tálájà ó máa ní lead the protest, even lọ sọ́dọ̀ governor. Then ìgbà tí wọ́n ọmọ ẹ̀ wá fẹ́ lọ school, tí wọ́n sọ pé ọmọ yìí ó gbọ́dọ̀ change orúkọ ẹ̀ kó dẹ̀ change ẹ̀sìn láti lọ school. Làlájà ó máa ní alága ṣe dá Ìsàbátúndé Girls Grammar School sílẹ̀. Àwọn ọ̀tàn tá a kì í kọ́ àwọn ọmọ. Àwọn story táwọn obìnrin ò kì í gbọ́ láti empower àwọn pé ẹ lè ṣe. Alájà ó máa ní alága ò kàwé. The number one university in the world today, the longest, oldest university in the world is in Morocco, first Morocco. It's Alfiri University. It was founded by a woman, Fatima Alfiri. Ara tó yẹ story tó yẹ ká máa sọ fáwọn ọmọbìnrin wa ni. Ara tó yẹ ká máa kọ́ wọn ni láti empower wọn. Islam sọ pé men and women are equal.
different roles. But when it comes to issues of politics, women are allowed to, as you saw in so many ways. So societal is one problem, and it makes it difficult because in time drills àwọn obìnrin wa lọ́rùn ni ìkànnì. Ìkejì ni pé àwọn obìnrin fúnra wa àwa ní confidence pa lè ṣe. Wọ́n máa ń fi ṣe example. Gbàgbọ́n tí láà lè ṣe. Wọ́n ní tẹ́ bá bọ́kùnrin àti obìnrin pọ̀ tẹ́ bá ní ìwọ ọkùnrin yìí o ṣé o lè fo fẹ́ǹsì yá ni why not? Ẹ bá ní ìwọ obìnrin wọ́n kàn àyìnrọ̀ ohun tẹ̀lé débẹ̀. As an example. Bó bá sì dánwò ó lè ṣe é ṣe kó fò. Ó wá lè jẹ́ pé ò ní òfò ni pé àti program àwọn ọmọbìnrin wa pé a lè ṣe. But ibi tó yẹ ká wá ti wò ni pé tẹ́ bá wo obìnrin nínú ilé, àwa la máa mójútó bọ́mọ ṣe máa lọ school, aṣọ tó máa wọ̀, oúnjẹ tó máa jẹ. That's running a government already. Because gbogbo multitasking, gbogbo tá à ń ṣe yẹn obìnrin ló ń ṣe. Obìnrin tó bá jáde tó tiẹ̀ tún lọ wáṣẹ́, not only ló máa ṣiṣẹ́ yẹn, á tún délé ó tún gbọ́dọ̀ tọ́jú ilé ẹ̀ náà ni. A dẹ̀ ń ṣe very successfully. Àwọn ọkùnrin wa tó ń lọ ṣe politics ṣe bí orí ẹsẹ̀ wa láti kọ́ wọn. So there's nothing that is stopping us but us. And so that expectation and the lack of confidence, òun ni mo feel pé ó make it tó fi jẹ́ pé ó difficult for obìnrin. And since ó jẹ́ pọ́kùnrin ló dẹ̀ make a decision, ojú ọkùnrin ni wọ́n á fi wò. Wọ́n fojú obìnrin wò. There's a lot of study tó ti sọ pé tí obìnrin bá wà in charge, nǹkan máa ń wà better. Wọ́n ní there was a research tí wọ́n ṣe ní India, in the Kaya tí mo kọ́ lẹ̀ kí n lè má gbàgbé. Only in that region, wọ́n discover pé the number of drinking water projects in the areas with women-led council was 62% higher in men-led councils. Wọ́n ní in Norway, tẹ́ bá wo municipal council tí wọ́n ní child care fáwọn ọmọ obìnrin ni. Because táwa bá make a decision, a máa ń ṣe pẹ̀lú pé àwọn ọmọ wa o, bó nílùú o, nǹkan tá bá come together, a máa lè make amicable thing, because ojú tá a máa fi wò, we're teachers, we're nurturers. So yes, ó difficult for obìnrin torí pé society lóbìnrin ò yẹ kó ṣe. Ó difficult for obìnrin because àwọn obìnrin náà believe pé wọ́n gbọ́dọ̀ ṣe. The only caveat tí mo máa ń make sure pé mo add, torí tí mo bá ń sọ̀rọ̀ obìnrin in politics, tí mo bá dẹ̀ ń sọ̀rọ̀ empowerment of women, mo gbọ́dọ̀ add caveat yẹn sí, torí mi ò fẹ́ misunderstanding. Obìnrin lè ṣe politics, obìnrin lè ṣèlú, kò sí nǹkan tó ń stop ẹ̀. But obìnrin gbọ́dọ̀ make sure pé òun ò jáde síta lọ tún ta ṣe láì tún lè tún ti wá ṣe. Àwọn túbú lẹ́gẹ̀rẹ́ òde. Èèyàn ò wá gbọ́dọ̀ fọmọ tiẹ̀ lẹ̀ láìkọ́ kó mọ lọ kọ́ mọ lọ́mọ. Because at the end of the day, you're responsible for your family. Wọ́n ní gbogbo wa la dára jẹ, wọ́n á dẹ̀ bí wá pé bó la ṣe dára jẹ wá sí. So our responsibility as a mother, as a wife, as a sister, kò yẹ kó suffer because we're going out. Mi ò gbàpò tí ìbọn ti táwọn ọmọ mi dàgbà. But kì í ṣe pé kéèyàn gbàgbọ́ tí ìbò nìkan lèèyàn fi ń wá involve. À ń ṣe PTO ní school. À ń ṣe pancake lọ bake sale fáwọn ọmọ. Ara pé èèyàn mójútó tó ń lọ náà nìyẹn. À ń dìbò, ara pé èèyàn mójútó ni. À ń kọ lẹ́tà sáwọn tó ń ṣe pé ẹ make sure pé ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe ara so kì í ṣàpótí ìbò nìkan la gbọ́dọ̀ gbé. But a gbọ́dọ̀ wà involve because tó ń ṣẹlẹ̀ ó ń affect wa. Ó dẹ̀ affect àwọn ọmọ wa. Tí ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa, ẹnu ẹ̀ láwà àti ìbolówó nú, bí èpè wọn máa sọ lọ ni, èmi ò tiẹ̀ fẹ́ wọn dákẹ́. Torí pé èmi fi ọgbọ́n kún ọgbọ́n, mo ń fi ìmọ̀ kún ìmọ̀. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Honorable Zulfat Adebukola Ayasuara, the councilwoman at large ní Davidson County and Tennessee. Àwọn ni àlejò wa pàtàkì tí wọ́n ti gba onírúurú àmì ẹ̀yẹ wọ́n gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ nípasẹ̀ àwọn FBI, wọ́n sì tún gbà nípa ìpínlẹ̀ wọn. Wọ́n ti ṣe olórí fún ọ̀gọ̀rọ̀ ẹgbẹ́ obìnrin àtèyí tó jẹ́ tìpínlẹ̀
àtèyí tó jẹ́ ti àpapọ̀ orílẹ̀-èdè wọ́n ti nípa nínú àwọn nǹkan iṣẹ́ ìdàgbàsókè tó jọ mọ́ àwọn ọmọ dúdú tó lè jẹ́ kí àwọn ọmọ dúdú ó ní àṣeyege. Wọ́n ti ṣe oríṣiríṣi nílẹ̀ Amẹ́ríkà, ibi tá a wá ń gbìládé yìí. Kí ni èrò yín nípa orílẹ̀-èdè wa Nàìjíríà? Bá a gbálé tá a gbáta àtànlá darí rẹ̀ sí. Lára ọ̀rọ̀ tẹ́ sọ tèmi tí mo fẹ́ fi tó àwọn aláṣẹ wa létí ní Nàìjíríà, tẹ́ ẹ bá fún mi láṣẹ pé kí wọ́n gbọ́ tẹ́ ẹ sọ ni wípé ó ṣe pàtàkì ká mọ̀ wípé a jìyìn fún Ọlọ́run ọba, kébi ọmọ pẹ nìkan káwò máa rankùn, kò yẹ ká lè sùn. Ẹ wá yá pa gbogbo ẹ̀ pọ̀. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìsìn níbi tí nǹkan dé dúró, ẹ̀yin náà kúkú ń gbọ́, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà yóò ní oríṣiríṣi nǹkan tẹ́ ń ṣe fún ìrànlọ́wọ́ àwọn ẹbí. Ó sì jẹ́ pé tó bá jẹ́ pé ìjọba wa ṣe tiwọn ni kò yẹ kí wàhálà ò tó bẹ́ẹ̀. Kí ni èrò yín nípa ibi tí orílẹ̀-èdè wa dé dúró? Kí sì ni tá a lè ṣe sí i tẹ́ ẹ bá lè fún wa nímọ̀ràn? Ètò bá ṣe é sọ lójú gbogbo ayé ni o. Ẹ ṣe wo lóòtú. Ó lágbára. Lágbára. Ìlú tí ó wà so endowed pẹ̀lú natural resources àti human resources tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò yẹ kó máa rí báyẹn. But mo mọ̀ pé mi ò sí in a position torí mo máa ń fẹ́ wà very careful. Mi ò ní lè sọ̀rọ̀ directly nípa táwọn ará Nàìjíríà ń rí because mi ò rí. But mo lè lo example tí mo ti rí ń bíbá láti fi advice. Part of problem Nigeria is systemic. In tó dẹ̀ mean by systemic ni pé ẹni tẹ́bi ń pa, ẹni tí ò rí lé gbé, ẹni tí ò níṣẹ́, ẹni tó ti give up hope, kí lẹ fẹ́ sọ fún? It's similar here in the United States with the Black community. Àwọn nǹkan kan ti wà tó make it very difficult láti make it. So advice mi will be pé those systemic kìíní yẹn la gbọ́dọ̀ kọ́kọ́ attack. Tá a bá lè make sure pé as a system a refine it, then individual lè prosper. Ọ̀rọ̀ á lè ṣe é sọ fáwọn èèyàn pé má ṣe jàgídíjàgan mọ́ because wọ́n á rún jẹjẹ and it will not be easy fáwọn èèyàn láti divert wọn. So my first advice ni pé to the Nigerian government, being in position is servitude. It should be a position of service. It's to serve the people. It's a government of the people. Unfortunately, like you said, àwọn tiwa àpò ara wọn náà ń jẹun sí, àwọn ọmọ wọn, àwọn èèyàn wọn náà ń túnṣe. It cannot be like that. So responsibility àwọn tó jẹ́jọba ni kàn make sure pé wọ́n ń tọ́jú àwọn aráàlú. One of the things tí àwa as èèyàn dẹ̀ gbọ́dọ̀ wá máa ṣe is to remind them of those responsibilities. I was thinking pé, you know, à ń sọ̀rọ̀ àwọn obìnrin. Tá a bá try àwọn politicians wa tí wọn bá gbọ́, ṣáà try láti bá àwọn ìyá wọn sọ̀rọ̀. Maybe if their mothers, àwọn òbí wọn, to talk to them. Maybe that would do something. But as for the citizens, àbí pé ẹ sọ fáwọn ọmọ yín pé n tán ṣe yóò bọ́ sí. There's enough resources in that country. Kí ló dé? So that is to the people in charge. But to the citizens, which is where I can speak more. Ni pé káwọn èèyàn má give up hope. Ṣé tá bá ti give up, ó ti parí nìyẹn. A lè give up hope. We have to keep speaking up. We have to keep fighting. We have to keep voting. We have to keep fighting people that we vote. Ká má lose hope. Ká dẹ̀ má jẹ́ kí fear ó stop wa from speaking up. Àwọn dúdú ìlú yìí,
when you look at the civil rights movement, ó burú, similar ni. The fight still continues, but they'll keep doing it. Ìlú ibi tí mò ń gbé, my county is better, my state is worse. Ojoojúmọ́ tó wù wọ́n náà ń ṣe. Torí kò síbi tí ò sí. Kò síbi tí ò sí. Àwọn tó wà ń lu náà tó ń ṣe tí ò dá pọ̀. But what is the alternative? Ní dákẹ́. Ṣé àákàn wá fi wọ́n lẹ̀ wọ́n máa ṣe tó bá wù? No, we cannot. We cannot. We have a responsibility. We have a responsibility to speak out. We have a responsibility to speak up. We have a responsibility to participate. Opportunity tá a bá ní to be a part of the government, we should do it. We should take it with the mindset, we want to go there for a purpose and to do things differently. Tí nǹkan ò bá dá ní federal level, kí ló ń ṣẹlẹ̀ ní local government? Káti bí kékèké mu, kí ló ń ṣẹlẹ̀ ní secretariat? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn schools wa ládùúgbò? Tá bá ń tún ṣe at those smaller levels, díẹ̀. Hopefully, inshallah, I show at the national level. The only thing I can say, I don't know much about Nigeria. It's a very sad thing for me. But I'm asking that we don't give up hope. And I'm asking that we don't let fear. And I'm asking that we get involved. I want more no she says in June. The whole world heard them. You know, so those are the things that I will encourage that we keep doing. That we keep doing. And our Bini, we have a role to play. We have a role to play. But she spoke up. She led a revolution. She made changes. We can do it too. We can do it too. We can do it too. So my hope, my dream is for that country glory. Glory days. It's always been but there were times that Nigeria was not like this. And I hope that we get to that place and for our children, for our nation. Àti fi mílìkì ọlọ́pẹ mu gààrí rí. Àti fi kí ló kọ condensed milk. Condensed milk. Tí ò nílò ṣúgà. Àwọn mékèèké bàbá ti lọ ra gààrí, á sì ra condensed kan sí. Kò sì sẹ́ni tí ò mú wa tó rówó wa lànà. Àgbàlagbà gan gbọ́dọ̀ dán wò. Àgbàlagbà kan bá mi sọ̀rọ̀ ńgbà kan ó ní ẹ̀gbọ́n náà ṣé oògùn láyé ni. Gbogbo wọn ní a máa jẹran, wọn ní a máa mú mílíkì, a sì rówó jẹ̀fọ́. La fẹ́ ṣe. Wọ́n fún àwọn èèyàn wa ní àǹfààní láti béèrè ìbéèrè. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́, ẹ̀yin tẹ́ wà lórí Reef Note, ọgbọ́n tẹ́ bá máa ń dá láti fi ìbéèrè yín torí àwọn tí máa wà ń bẹ̀ gan, wọn á máa fẹ́ pọ̀ ju àwa tá wà lórí Zoom lọ. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò ẹ kú gbọ́, ẹ̀yin orí YouTube mo kí yín. Bẹ́ẹ̀ bá rí ọgbọ́n tẹ́ dá tẹ́ fi ìbéèrè yín ránṣẹ́. Obìnrin ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí wọ́n ó béèrè ìbéèrè torí ẹni tí a bá torí rẹ̀ pẹ́ díẹ̀ ìwé ní jẹ. Akíkanjú ni ìyáàfin amòfin Tinú Akínsọlá olórí Ìbàdàn, ẹ ti wà níbí. Ẹ ṣé mọ́mì wa Mama Yusuf ọjọ́ yín adalẹ́ mà. Àṣẹ o. Mọ́mì wa Honorable Zulfat Suara, I call your name humbly, respectfully. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú jókòó. I've always enjoyed your presentations, especially Eni. I'm just glued to the forum. But not to Mokoko first happy International Women's Day, see and the month. Thank you, ma. Yoruba gbode ó ṣe tí oṣù ó fi parí ni. Okay, yeah. So I think you were at the beginning of March, the first Sunday. Yeah, so I'm throwing the same thing to her. Àti gbogbo àwọn mommy wa àti sisters wa tán wà lórí ìkàlẹ̀. Àwọn daddy wa náà à ń kí yín ẹ ṣé. Thank you for supporting us.
Yeah. So gbogbo bẹ ṣe ń sọ ọ̀rọ̀ pé bẹ ṣe bẹ̀rẹ̀ ní Tennessee àti from one district to the other, the zip code and all that. Ṣe ló dàbí pé nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí and then going finding my feet because ọkọ mi scientist làwọn. And then at one point, professor in Howard and all that. But me being that lawyer ni me, and then even though mo bẹ̀rẹ̀ LLM níbí báyìí, everything tí mo ń lọ, tí mo ń rí, I have to like break into that circle myself. Even our DC area and Maryland is relatively okay, but there are still some biases tó jẹ́ pé ó wà. So by God's grace, èmi náà mo bẹ̀rẹ̀ advocacy kan organization tá à ń pè ní She Rises International Inc. Ẹ lè Google ẹ̀. We are for gender justice and equity here in the United States and also in the developing world. Now, the reason tí mo ṣe bring yẹn into it is because mi ò kí máa ń sábà pariwo ara mi bẹ́ẹ̀ yẹn. It's because pé à ń sọ̀rọ̀ obìnrin and ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa equality wípé àwọn obìnrin o wọ́n máa ń sọ, wọ́n ti sọ torí nǹkan tó máa ń sọ sí wa létí pé àwọn nǹkan kan wà tá a lè ṣe, and then àwa náà àti wà sold into the ọ̀rọ̀ tán ti fi sí atmosphere, wọ́n ti sọ sáfẹ́fẹ́, ṣàwa náà àti wá ní mindset yẹn pé a lè ṣe, but èèyàn kan ló sọ, mi mọ who the philosopher is or something, mo mọ̀ pé àwọn dáàdì mi Oyèfúnlé àǹkó wọ́n wà níbi tán lè mọ orúkọ èèyàn yẹn, ó ní pé what a woman can do, what a man can do, a woman can do better. Yeah, right? So, but for me, I always come from the point of, because as a believer, be me, as a Christian, there is the order in heaven. I mean, according to the gospel tagba. So I'm glad because we pay money for Bible now. So equality is so different from equity. Taba wonu dictionary. Ẹ má bínú Mama Yusuf pé mo take this long. Ẹ̀yin lẹ lò ní gẹ́gẹ́ bí obìnrin. Okay, ma, ẹ ṣé. So equality, ó mean pé we want to be the same. Woman is something equal. So man and woman are equal. No, man and woman are not created equally. The reason is because women are supposed to be our langboyu sinu. We are taken out of the man's rib, right? That is the Abrahamic law, tawaka. So if that is so, obìnrin ò ní nǹkan tí ó máa ń fún ọkùnrin ní tó máa ń fi deposit sperm into our womb that tí a máa fi wá procreate ṣó ti yé yín. So ó wá mí pé for me, the head. Ọkùnrin náà lè dọ́mọ bí. Bẹ́ẹ̀ ni mọ́mì wa mo ń tó bọ̀. Bí wọ́n bá deposit rẹ̀ sínú ògò kò lè dọ́mọ. Mo ń tó bọ̀ ni, mo ń tó bọ̀. So equality nìyẹn. So and Godhead also pé there has to be a head because there's supposed to be an order in the house. So the husband who is the head of the household, as Jesus Christ is the head of the church. Yeah, but wọ́n wá sọ wípé head yẹn ó láti máa subjugate or oppress. Or depress the woman. So even much as the ọkùnrin yẹn tó bá fẹ́ sọ̀rọ̀ pé okay nǹkan báyìí la fẹ́ ṣe o, he's not supposed to go out there and take action for himself. Wọ́n á jọ wá pẹ̀lú tọkọ àtìyàwó, wọ́n á jọ sọ, and then wọ́n á sọ kúnná, then they can activate what they have to. So equality ń bẹ yẹn nìyẹn. But suffice it to say pé ọkùnrin àti obìnrin kì í ṣe kan náà. Now the equity part, ibẹ̀ lèmi ti come in nítorí as a trained lawyer and as a woman like you, mommy. So equity means fairness, means justice, means
to me, ibẹ̀ yẹn ni advocacy tèmi ń ṣe pé if as a woman I am doing the same work that you, a man, outside professionally, we should have equal pay for equal work. Òun ni advocacy tó wà níta, òun lè ń ṣe. Now, kí la ṣe máa sọ pé nítorí a ní community, àwa fẹ́ kí obìnrin wà at the table, because when you are not at the table, you become the food tó máa wà nínú menu, wọ́n máa chew wá ni. Why do we want to be at the table? Because in leadership, when you are making decisions, táwọn èèyàn bá sọ pé okay, a kó èèyàn 9 ọkùnrin jọ, àwa ń fẹ́ sọ̀rọ̀ nípa okay, àwọn ọmọ, a fẹ́ sọ̀rọ̀ nípa ara obìnrin, healthcare, bí wọ́n ṣe ń sọ nílùú yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa òwò ṣíṣe. Mọ́mì tẹ́ dárúkọ yẹn pé wọ́n ń ṣe wọn mọ̀wé, wọn mọ̀ kà bẹ́ẹ̀. Ó dàbí ẹ rán mi létí granny mi, èmi àtẹ̀gbọ́n mi, granny mi ló tọ́ wa. A máa ń sọ wípé màámi tí wọ́n bá máa tó ẹ́ pé màámi kàwé, màámi could easily be an attorney, she could easily be a judge, she is a good trader. Accounting lórí wọn, màámi á ní mi ò mọ rẹ́kọ́nà bọ̀ mo mọ rẹ́kọ́rí, wọ́n lè ṣe accounting yẹn, ṣe mọ̀. Wọ́n ti mọ nǹkan answer tán fẹ́ kẹsàn wá ní ó yá ẹ̀ka iye báyìí. Tèmiládé ẹ̀gbọ́n mi nìyẹn, èlò ni àǹtí mi á máa ṣe and she is the CPA now. Alákọ̀rí ìṣẹ́gbẹ́ alákọ̀wé. Ṣé mọ̀, so irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mò ń sọ pé so in equity ẹ jẹ́ kí àwa obìnrin ká wá sórí àga, káwa náà mọ̀ wípé nǹkan báyìí lẹ fẹ́ ṣe, because kò kúkú ń ṣe wípé ẹ fẹ́ ṣe òfin yìí, àwọn obìnrin yìí wọn kójú òṣùwọ̀n, in fact wọ́n kójú òṣùwọ̀n, wọ́n dẹ̀ kú dáadáa ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ káwa engaged, bí àwa tá bá mọ nǹkan kékeré ká mú gbogbo àwọn ọmọ obìnrin kéékèèké ká help wọn, advocacy ká stay engaged níbi tá à ń gbé, regardless of the zip code. Ẹ sọ̀rọ̀ kan ní PTA, láti PTA náà ti ń bẹ̀rẹ̀, àbí wọ́n ń lọ sí soccer practice, àbí wọ́n ń lọ ṣe basketball, ṣe mọ̀ wọ́n ní ká gbé cookie wá, àwa àtàwọn ọmọ yẹn a lè jọ ṣe cookies, bá ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀mi náà ṣe nìyẹn títí mọ́mì wa, I'm just so proud of you. Ẹ ṣé mà, ọjọ́ yẹn á dalẹ́. I don't have a question, I just want to support you with everything you've been talking about. Thank you. Inú mi dùn fún gbogbo nǹkan tí ẹ ti sọ. Orí tèmi máa kọ, àwa ni iyọ̀ ayé, àwa obìnrin, àwa ni iyọ̀ ayé, ọmọ Mọ́remí, ìlú tàtẹ̀dó sórí òkè kò ní farasin, àwa ni ìmọ́lẹ̀ ayé. Ẹ ṣeun. So ẹ ṣeun adúpẹ́. Mo fẹ́ kí that was why tí mo ṣe fi caveat tí mo ṣe fi sí. And a gbọ́dọ̀ máa wà very careful also pé a máa generalize the definitions and the conversation. When we talk about women and men in the house, in the family, that's a separate conversation from women and men in politics or women and men in governance. So our generalization yẹn that role of women in the house, not fi subdue obìnrin láti máa wà in politics. And that is the distinction that I'm making. Amen. Even in Islam, there's a verse of the Quran, chapter 33, verse 35, when he was talking about men and women that fear God, men that fear God, women that fear God, men that are piety, women that are pious, men that are this and women that are that. Bí Quran ṣe ṣàlàyé nìyẹn. And he was saying men, and then he would say women. So when we're talking about governance and societal role, when we're talking about workplace pay equity, it is equal. Because equal pay for equal work. When we now go into the spiritual sphere, right? Islamically, obìnrin ò lè lead ọkùnrin nírun. Obìnrin lè lead obìnrin. Now you have a distinction.
Now, when you come to the house, there's a distinction because the role of men and women are different in that sphere. God created men as protectors over women in that sphere. Even when I talk, even when I say this, I am a feminist. I have no problem saying I am. Yes. But I still know my role as a wife, as a mother in my house. Yes. And I also put do your house first, take care of that. I'm not confused. I am not confused. And so women should not be confused. We know our roles. We know our responsibilities. I know how to be a mother to my children. I know how to be a wife to my husband. I am not confused, but I'm also a leader in my community. Yes. And that is part of my responsibility. That's the point you make. Amen. Yes. Makes sense, mommy. Me help you láti stress and to explain even to thank you. The lay women. And I love the use of the word equity because education nonsense. We're now actually getting to the point that even in the advocacy world, yes, the term equal is not being used anymore. We're now using equity and justice, right? Because tó bá sọ pé a fẹ́ fún school lówó, tó sọ pé a ní 1,000 láti pín, tó fún school bí tí wọ́n ní resources táwọn ọmọ olówó ń lọ tó fún 500, tó fún school bí tí dúdú ń lọ tó fún 500, equal nìyẹn. But kò mean po help gbogbo, excuse me. But tó bá wá wò pé school eléyìí, any PTO ẹ ti raise $300. So a máa kàn fẹ́yìn ní $300. Àwọn tó jẹ́ pé zero náà ti ń bẹ̀rẹ̀, a máa fáwọn $700. That is equity. Yes. That is equity. And I think as we govern, in fact, we're now even going to a point of justice as the next step. Because one lo image kan lórí internet ẹ bá wò. Àwọn ọmọ mẹ́ta fẹ́ wo baseball game. Wọ́n wá wà níbi fence. Wọ́n wá ní tẹ́ bá fún wọn ní stool kan náà kí wọ́n dúró sí tí stool yẹn rí bákan náà. That is equal. But ẹni tó kúrú tó wà lórí the same size of stool pẹ̀lú ẹni tó ga equal ló ní help ẹ̀. Àwa ní ká decide ká lọ equity. So ẹni tó ga a fún stool ẹyọ kan. Ẹni tó kéré a fún stool mẹ́ta. Equity nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n lè rí. But this is where the difference in justice come from. Justice wa mean pé kí ló dé tá need the fence to start with? Why are they looking from the fence? Kí ló dé tá break the fence yẹn gan fún rẹ̀? Everybody need access. And I think when we start thinking in terms of that, that is what we need to do. One of the sayings, if you're not at the table, you'll be at the on the menu. It's one of my favorite ones. I get it, and I love it. But there's another one that I love, which is by one of the first women politicians in America, Chisholm. Miss Chisholm said that if you're not invited to the table, bring your own chair. Don't wait for them to ask. Bring your own chair. Bring your own That's true. Why are you waiting? Bring your own chair. Because once bring your own chair. And dúró the invitation yẹn àti dúró mbolabade. Look at where we are. And to all respect to all our fathers that have been here. The world we're in has been run by men for generations. Look where we are. Yes. So as Sumo said, bring the women in. Let's show you how it's done. Amen. Thank you, mommy. Kájọṣe kó lè lójútùú. Kájọṣe kó lè lójútùú. Ẹ ṣeun. Àwọn èrò pọ̀ tí wọ́n béèrè ìbéèrè. Èmi ó sì pè wọ́n. Ṣùgbọ́n ẹ má bínú o. Ọkọ tẹ́ fún mi lónìí. Mo lè roko sọ́dọ̀ ara mi. Bá rí obìnrin tọ́nàwọ́ obìnrin ni wọ́n pè torí àwa la lóṣù yìí o. Ṣé ẹ gbàgbé? Èmi ò rò pé wọ́n á máa ṣe èmi ò rò pé men's day wà ní olùkọ́ni tó ń ṣe men's day. Ó nídìí tó fi jẹ́ pé women's day náà ni wọ́n ń ṣe. Alàgbà John Ojúọlá, kí ni ìbéèrè yín? Mo ti rí yín o. Ẹ ṣeun mà, ẹ kú iṣẹ́ látàárọ̀ o. Mo kí màmá wa Amẹ́ríkà.
Àròjù yín o. Ok, ẹ fẹ́ rojú mi màá Ẹgbẹ́ gbà. lọ sí àdìkò sí nǹkan kan. Àdìjọ. Ọ̀dà màá ẹ rojú mi sìn. Ẹ ṣeun. A gbọ́dọ̀ gbóhùn yín náà o. Ọ̀dà ẹ gbóhùn mi. Mi ò mọ ohun tó ń ṣe. Ok, ojú mi lẹ ti rí. Àti rí. Mo kí gbogbo màmá wa especially ẹ̀yin olóòtú tẹ́ pé oríṣiríṣi nǹkan tún lè mú wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màmá wa Surefat tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun lórí àwọn dúdú tó wà níbẹ̀ yẹn. Torí pé àwọn Yorùbá ní yiniyini kẹ́ni ó tún ṣe mí. Bẹ́ẹ̀ ni o. Pẹ̀lú gbogbo ohun tí a ti gbọ́ torí mo farabalẹ̀ gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé obìnrin ló ní ilé. Tí ọkùnrin bá fẹ́ tó bá níyàwó tíyàwó ẹ̀ tó bá fẹ́ kí ilé ó da ilé á da, tí ò bá dẹ̀ fẹ́ kí ilé ó da ilé ò ní da. Pẹ̀lú gbogbo ohun tí ẹ ti ṣe ní ìlú Amẹ́ríkà gẹ́gẹ́ bí olóṣèlú àtàwọn àwọn òjò. You're mute. Wọ́n pariwo. Mrs. Yusuf, on mute ara yín. À ń gbìyànjú láti pa wọ́n lẹ́nu mọ́ ni. Olúfíjì ẹnjíníà pa gbogbo èèyàn lẹ́nu mọ́ àfẹn tó bá ń sọ̀rọ̀ nìkan bí wọ́n ti máa ń ṣe nu. Ó yá. Pẹ̀lú gbogbo ohun tí ẹ ti ṣe ní ìlú Amẹ́ríkà gẹ́gẹ́ bí olóṣèlú àti ohun tí mo ti gbọ́ lẹ́nu yín, mo kì í pẹ́ kú iṣẹ́. Mo kàn ní àwọn ìbéèrè ẹ̀kan sí méjì. Kí wá ní ohun tí ẹ lè ṣe? Ẹ ṣe pápá alàgbà Ojúọlá. Kò sí ohun tó lè di ọkọ mi ò ń pẹ́ lórí a kì í pẹ́ lórí mi. Kí wá ní ohun tí ẹ lè ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí a fi lè rí àwọn obìnrin bí irú yín wọ́n lè bá wa dá sí ètò yìí? Ẹlẹ́ẹ̀kejì, kí ni ohun tí ẹ lè sọ nípa election gẹ́gẹ́ bí olóṣèlú tẹ́ jẹ́ ní Amẹ́ríkà? Kí ni ohun tí ẹ lè sọ nípa election tó fẹ́ wáyé ní 2023? Ṣé kí àwọn ọmọ Yorùbá lọ dìbò ni àbí kán má dìbò? A nílò ìmọ̀ràn yín. Ẹ ṣeun. Those are those are heavy stuff. Ṣé rí ọ̀rọ̀ Yorùbá àti state in Nigeria, honestly, Olóòtú is more qualified, way more qualified than I am, in all honesty. Láti advice. So advice tèmi, ṣé mọ̀ pé kéèyàn má wá ń dín nǹkan kó wá lóhun advice ó difficult because and that's part of mo máa ń sọ fáwọn èèyàn pé you want to be an ally, you to be an ally because wọ́n kọ́ ló ń ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ easy láti gbókèrè bíbá láti máa wá ẹnu wá bó ṣe wù wá because we're not there. So I try not to do that. I try as much as possible not to do that. What I know that I've been able to do and that I've tried to do, ìgbà tí EndSARS ṣẹlẹ̀, I joined some Nigerian youths in Bibai. We had a couple of rallies here. I talked to my congressman in Bibai. Would they encourage him to speak up in Congress about what's going on in Nigeria? He became a co-sponsor of one of the House resolutions addressing the situation of SARS in Nigeria, along with the Nigerian caucus in Congress. So that is something Timolishi Latibiba within the power that I have to be able to Timodemokole effective within where I am. Lati Soro. In terms of the election, Tombo in 2023, I have been part of Yoruba Gbode, and oftentimes I'll join in as the engineer in the background, doing logistics, and sometimes I just listen. I know that the Yoruba people are not together; they're conflicted in terms of Shafelo Shitiwani. I become a balo. And I've heard all sides of the conversation. And there's merit to both sides.
So personally, my advice, Nipe, I hope whatever we decide to do, we can find a way to do it together and come to a consensus that we can all rally around. Because whichever way the bag be, there is pros and there's cons. And I want to then jijagbara on both sides, especially those that want the Yoruba nation to be by itself. I've heard that a lot. There's a lot of merits. There's a lot of merit there. So I don't have a say, and I don't want to commit to a say on this platform for one side or the other. But I do hope that we can come together and find a common path forward that everybody can support. That is what I would say with that. The second part of your question, I think, did I answer the election? And then what was the other one? Oh, Shekan, when you join the election, I can't remember the second part. If you Moni, kí ni ohun tí ẹ lè sọ nípa election tó fẹ́ wáyé ní 2023? Ṣé kí àwọn ọmọ Yorùbá lọ dìbò tàbí kó má dìbò? A nílò ìmọ̀ràn yín. So tí election yẹn bá máa ṣẹlẹ̀ the same way it is, and we're at the point to just pay a decision is not being made by the Yoruba people whether to go on their own or not. If the Yoruba people are still part of Nigeria in 2023, then Yoruba people must vote in 2023. I come from a place of, if the governance is there and you're part of the government, you should still have your voice heard. Tó bá jẹ́ pé consensus ni pé àti lọ àti pín o, then that's a different thing. But tí a bá wà ńbẹ̀, but tá a bá tí ì lọ, tá a dẹ̀ fi ilẹ̀ pé ẹ ṣe tó bá ṣe wù yín, that is not where I come from. I come from a place of, you have to be involved in the decision that impacts you, and you have to take an active role. Tó bá jẹ́ pé ká lọ ní ẹ̀jẹ̀ á máa lọ, lílọ pè wá, but tá a bá tí ì lọ, and not doing anything and then just leaving it, is against everything that I stand with and everything that I talk about in terms of the decision that impacts you, the election for people that will make decision about your life. You have to participate. That would be contrary to everything in terms of us being. Ó wá túmọ̀ sí pé tá bá ti lọ dìbò yẹn, àwa náà ti fara mọ́ pé ká máa bá Nàìjíríà lọ nìyẹn. Irọ́, ẹ jẹ́ kí n sọ gbólóhùn kan. Iṣẹ́ tí kò bá ń ṣe ti èèyàn, ẹ má jẹ́ á là bọ̀ wọ́n lọ́rùn lọ́nà tí ò ṣe. Wọ́n ṣàlàyé, àlàyé wọn kún, ó tọ̀ mí lára já. Àlàyé yẹn ni pé tó bá jẹ́ pé Nàìjíríà la ṣì wà, tá à tí ì rí bí lọ, tá a bá wá ní àní dìbò bígbà téèyàn bá ti jà jẹra rẹ̀, nítorí nígbà tẹ́ ẹ ti wà lára wọn ó dìbò. Nǹkan bá sì fi lélẹ̀ yọ ọkàn yín, torí náà bó bá kọjú sí ọ kó ta, tó bá kọ̀yìn sí ọ kó lọ́gọ, tó bá kù wọ nìkan kó tẹ́rọ ara rẹ pa. Honorable Zulfa Suara, ọgbọ́n yín ò ní dópin. Alàgbà Alhaji Sule, ẹ ti wà lójú ọpọ́n, mo ti tú yín lẹ̀, túra yín lẹ̀ o. Ẹ ṣé gan, èmi ò ní lè padà sí gbogbo tán sọ nípa màmá wa, but I really love everything you give to us. Àti sister wa àti Nina Akínsọ́lá, you know how to save time. So because the whining yẹn kò pay wa, you should go straight to what you want to say about it. Now, mo gbádùn gbogbo tẹ́ sọ wọ̀nyẹn. Where I'm coming ló jẹ́ nǹkan tó fẹ́ jẹ́ pé aṣọ́gbẹ̀ nípa politics. Now, we are trying to say we want to go. These guys, they're not going to let us go. What can we do in order to say we are going? Say repair and initial election, and I know some people are making move to stop that election. And I think Ondo or maybe Osun State. How far that's going to go, I don't know. So what do you think we can actually do? Whereby, I know some of us are here that are working on Bashimari Yoruba Nation. So until just to borrow some leaf from you. But one thing I say, when you buy it, bí àwọn ló ń fẹ́ lọ sí Nàìjíríà, wọn fún yàn láyè. Máa sọ fún yín pé you can't come all the way from here to come and do this because wọ́n ti tò gbogbo line yẹn sílẹ̀. You can't fit into the system. That's why they say if you can't beat them, join them. And when you join them, you're going to be part of them. All I think we should do now is pé kí ni àwọn
measure or which way can we go to achieve what we want to do. They are passing out to be sign referendum to say, okay, we really want to go. If that's what is going to help us, how can we get more people to sign the petition and get going? Thank you, ma'am. So, Oga, see about decide. If everybody decided, and we need to get the referendum signed and we need people to support it, then we mount a campaign. That's what we would do. I then make sure people platform Tani that we engage everyone and say, this is what we're doing. This is what the Yoruba people wants to do. And it has to be with those that are in charge of those decisions and make sure they have all their ducks in a row. The T cross and the I dotted. Okay, this is the process. Because it by me, some of the things, even be by there are revolutions and their protests and the things that when your man fishy. But it by me, about plan dada. We jump into it halfway and it becomes unsuccessful. But this is what we really want to do. I want lower in charge. What are the plans? There's been so many conversations that I'm not privy to, in all honesty. So I want to while and they're talking about it. So I don't know anything about it. I'm just speaking generally on how you mobilize here, right? And so to mobilize, I make sure okay, it's in different places. So it's in a different platform. They might get to me. They might allow to my this is the cocoa of why we're doing this, and this is what we're going to do. Intimotiri, from my observation, up till now, every time that I listen, I have not heard a consensus, which I know may be impossible. I mean, so it's difficult to have everybody say, yes, this is what we're doing. But where's the majority? What do we have? And then we go with that. And you go ahead and you make that known to everybody. You use all the platform and the people that you have. You articulate what that plan is. And then without fear, you execute it. That's how you lead. That's how you lead a protest. Now, for the other side, because again, I've not taken a stand. I've just been listening all along. The other side, okay, get the referendum, assign get the support that we need. Do we need outside support? Do we need international support? Do we need other government support? We don't have it, and we're not ready. So 23 day. What is our plan B for 23 or plan A, depending on what side that you have? In terms, let's work on part of again, I'm going to keep saying that. I can tell you about American politics from here till tomorrow. I don't know much about Nigerian politics, and I'm being honest. But one of the things happen, how do we engage people that are in the diaspora in Nigerian politics? How does our vote count towards what is going on? How do we mobilize all those people that are out to be able to vote? How do we make sure that their vote counts? How do we make sure that the people in Nigeria were mobilizing them and encouraging them to check voter apathy and encouraging them to be involved? Who are the people that are being part of this politics? Somebody said, if you can't beat them, you join them. I think it's a place to start. I guess it's also what I've learned about politics. You're not going to get everything in day one, but if you go with the mindset, this is what I want to do. That's where you start. You have to have people to already like to penetrate system and to be able to be part of it in order to change it from within. I don't know if we have that political will or the capacity, but you cannot change it. I don't see how that works in any system. I can talk from here till tomorrow about what's happening in schools. Because I was an outsider, I could not make changes. I was expecting other people to do the changes for me, and it's not happening. But when I became part of that same system, there were so many things to consider not to do it. But now that I'm part of that system, I'm part of the decision makers that can say, look,
iye tá a fẹ́ fún school ní ta dẹ̀ máa ṣe lélẹ̀. You may not get 100% of everything that you want to do, but if you're able to get some of it done, it's better than when you're not part of it. So those are my lived experiences. How that translates into Nigeria, I know it's a different setup and it's a different thing entirely. I will leave it to Baba Adeboye and Olotu and all the Ojogbons and all of you that knows a whole lot more about it than I am. But I'm just saying, if I'm on this side, to bá jẹ́ pé side àwọn tó fẹ́ lọ ni mo wà, mo máa plan pé báwo la ṣe fẹ́ ṣe, mo máa make sure pé mo get documents, mo máa work on pé how do I get support for it, mo máa make sure pé how do I build the support, both at home, both at home and abroad. That's what I will do. Tó bá jẹ́ pé àwọn tó ń lọ ni mo wà, tó bá ṣe pé àwọn tó dúró ni mo wà, things cannot continue the way it is. How do we infiltrate this? How do we get more people to vote? Both those that are abroad and at home. How do we get to have representation? How do we make sure that our people are up on the line? Those will be things that I will consider. And I'm giving both sides of the conversation because I'm trying very carefully not to take sides, because I don't know enough to take sides. Thank you very much, Ma. Thank you. Olóòtú ti. Bóyá wọ́n fẹ́ bábọ̀ mi wọlé ni o. Yes, sir. No, mi ò mọ̀, mo speculate. So Fiji, would you please unmute Adeyinka Olaiya from Brazil? Yes, okay, ẹ ṣeun. Kú iṣẹ́, kú takuntakun. A máa jú yín ṣe. Gbogbo tẹ́ sọ yìí, gbogbo ẹ̀ ló bẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀ ló ń wọ̀ wá lórílẹ̀, ló ń wọ̀ wá bẹ́ẹ̀ là ń gbọ́ yóò máa jú yín ṣe o. Kí n tẹ̀ tó ṣe ìbéèrè mi ni pé mo kọ́kọ́ fẹ́ tún àwọn nǹkan méjì mẹ́ta kan tó. Yes, ma'am. Ṣé ń gbọ́ mi o? À ń gbọ́ yín, sir. Nípa àwọn bàbá wa, èmi máa sọ gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí ẹni tó ní òye ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe. Wọ́n ní ẹni tí ò bá fi tàwọn ìyá wa ṣe àjẹkókó nu yán. Àwọn bàbá wa wọn níbi káwọn ìyá wa má tó wọn o. Nǹkan tá à ń ṣe fún wọn ni wípé à ń dáàbò bò wọn ni, à ń tọ́jú wọn ni, àwa ń gba iwájú ni. Àwọn bàbá wa ń jà níwájú, wọn á kó ẹbí sẹ́yìn ni, àwọn ló ń lọ sójú ogun. Wọn ò ní kí wọ́n má tó wọn. Lórí tá a bá bẹ̀rẹ̀ sí ní júbà, tá a bá júbà Olódùmarè, tá a bá júbà àgbọn orúmọlẹ̀, aláti júbà àwọn ìyá wa. Àkóyán wọn kéré. Lórí wọn máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀, wọn á ní obìnrin ò tọ́kùnrin. Ibi tó obìnrin ti ju ọkùnrin lọ, ó wà. Tọ́kùnrin ti ju obìnrin lọ, ó wà. Tàbá wọn ní wọn rí òrìṣà bí ìyá òsì, ṣùgbọ́n àwa bàbá náà làwọn máa ń fi ìwúre. Tí obìnrin bá ṣe tán, àwọn bàbá la máa fọwọ́ sí pé ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Yóò máa ju yín ṣe. So ní kankan pé káwọn ìyá wa kan má tó wa. Àti Brazil èmi ti ń béèrè ìbéèrè yìí, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín mà, gẹ́gẹ́ bí ẹni iwájú, kọ́tẹ́ ń ṣe ó ní agbára, ó dẹ̀ dùn mọ́ mi nínú gidi gan. Torí ní obìnrin bẹ́ẹ̀ ní Brazil, mi náà ti wà nígbà tó tọ́ 30 ọdún. Ní obìnrin tó lè máa ṣe nǹkan tẹ́yìn ṣe lọ́hùn yẹn ní Brazil, tó jẹ́ pé ìpínlẹ̀ Yorùbá ìbàtẹ́ bá rí, tá bá mú Nàìjíríà kúrò, tá tó máa múlẹ̀ Yorùbá rí. Àti ní obìnrin tó ní agbára bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ lè wá síta pé ẹlẹ́sìn mùsùlùmí lòun, pàápàá jùlọ ní ìlú bíi Brazil lé ní sí jẹ́ pé mùsùlùmí ṣẹ̀dí ìgbà kò tí ì tó 20 ọdún àbí tó tí mùsùlùmí wọ ìlú yìí, pé wọ́n ní wọ́n tẹ̀ ń dárúkọ mùsùlùmí tó ráwọn tó kó wá síbí bí ẹrú ni wọ́n látijọ́. Kí obìnrin tó wà níwájú láti wá wọbi tí wọ́n ti ń ṣe òfin níbi ìbàyẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ẹlẹ́sìn mùsùlùmí. Ohun tẹ́ wé sórí ìtẹ̀báwé kọjá ní Brazil, tẹ́ ẹ̀ bá ṣe oníṣẹ̀ṣe, wájú ní mùsùlùmí ni wọ́n máa yẹra ni. Wọ́n máa yẹra ni. Ṣùgbọ́n bàtà tẹ́ bá wé bí oníṣẹ̀ṣe, wọ́n á fara súnmọ́ yín. Bọ́kọ̀ tẹ́yìn ṣe nǹkan tó dáa ni. Ṣùgbọ́n ó wá kù nǹkan méjì kan, ṣùgbọ́n tí mẹ́nu débẹ̀.
òyìnbó kan tó wà tá máa ń pè ní feminism àti agbára wa ọkùnrin tá bá wo lóde òní níta torí mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí arábìnrin elédè kejì tá ń pè ní Chimamanda àbí arábìnrin Chimamanda tí wọ́n ń sọ̀rọ̀ kiri kíní kan. Chimamanda Adichie. Ó jóbi jẹ́ pé ó ní òye ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí Yorùbá mi ò fi bẹ́ẹ̀ taratara gba philosophy ẹ̀ torí ó máa ń fi orí ọ̀rọ̀ tó máa ń sọ máa ń fi orí obìnrin á fi gbá tọkùnrin ni kò dẹ̀ ń tolé ọ̀tọ̀ ni kóbìnrin fẹ́ tún nǹkan ṣe ọ̀tọ̀ ni kóbìnrin ẹ jẹ́ káwa náà ṣe títí wa ọ̀tọ̀ ni kí obìnrin kó máa fi agbága gba olórí ilé gba ọkùnrin ṣé bẹ ṣe ń ṣe yìí ẹ rò pé ó yẹ kí torí ẹ̀sìn tó wá lé díẹ̀ torí ẹ mú ẹ̀sìn wọlé inú mi dẹ̀ dùn pé ẹ fi ń polongo fáwọn èèyàn kan máa rí pé ẹ̀sìn mùsùlùmí kì í ṣe ẹ̀sìn burúkú kì í ṣe ẹ̀sìn kan máa pààyàn kì í ṣe ẹ̀sìn kan máa ju bọ́ǹbù kiri wọn ti fi ń yí àwọn èèyàn yẹn àwọn fbi tó fún yín ní oyè láti fún ẹni tẹ́yìn rí yìí o wọ́n ń ṣe dáadáa báwọn ní kìrìsìtẹ́nì ṣe ń ṣe náà nìyẹn báwọn oníṣẹ̀ṣe ṣe ń ṣe náà nìyẹn ẹ jọ níbo ṣé ẹ rò wípé feminism ẹ tètè fi ẹnu ọ̀rọ̀ jóná o feminism yẹn pé feminism pé kí ló dé wọ́n ní kán fò blọọkì wà lókè náà lè sọ ń gbà yẹn wọ́n ní kán wà fò. wípé ọ̀tàkọ̀ ẹ̀yin ọkùnrin ẹ fẹ́ gbọ́ nípa feminism. pé torí ó lè dá lérú díẹ̀. bẹ́ẹ̀ni ẹ ṣeun iṣẹ́ ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ àti ibi tẹ́ ń sọ dé ó ti yé mi. Education was very important. Abo ẹ̀kọ́ òde dá. And when I talk about education, I'm talking about all type of education, including religious education and cultural organization. I know who I am. I know who I am. I know I'm a Muslim. And I know what my faith taught me. I get it. And I know what rights and responsibilities I have as a Muslim woman. Kosi, Cherry, I'm blessed because of the intersectionalities of my identities. Torí pé mo jẹ́ dúdú, kò di pé mo jẹ́ Muslim lọ́wọ́. Torí pé mo jẹ́ Muslim, kò di pé mo jẹ́ obìnrin lọ́wọ́. Ìkankan ò takora wọn. It's all intertwined. Really? And my role and my responsibility in each sphere may be different, but they're similar. I think with the generalization, ló máa ń dá wàhálà. Mi ò ní problem láti sọ pé feminist because I fight for women's rights. But in tí mo find kò jẹ́ problem even in the feminist community, which tí mo máa ń sọ fún wọn, one of my speech tí mo sọ ń gbà women's march. Ó ní pé even in this space, àwọn èèyàn mọ nǹkan tó ń jẹ́ feminism. Ìwọ tó bá lọ jẹ́ feminism, ó jẹ́ feminist. Tó wá ń sọ pé mi tí mo lò borun mo wà oppressed. By your definition, not mine. The hallmark of feminism is to give women the power to make the decisions for what is best for them. That's the hallmark. But ìwọ tó bá wá sọ pé ìwọ tó lò borun wọ́n embarrass ẹni àbí wọ́n oppress ẹni, ìwọ àti ta lẹ́jọ́ sọ. Because ìwọ wá ń sọ fún mi pé torí feminism tiẹ̀ ó mọ̀ jù mí lọ on what is best for me. You've gone right against the first rule of feminism. So we have to define things. Education dey matter. Mi ò gbà pò tìbò without talking to my husband. Tọkọ mi bá ní kí n kúrò ní politics lé ní bye ni. Ọlọ́run wà pẹ̀lú yín ẹ mọ̀ ṣe lọ ni. There's no conflict for me because
I know who my husband is, and I respect and is my provider, and I honor him, does not diminish me as a woman. It actually empowers me. Alhamdulillah, ara agbára t'Ọlọ́run fún mi is the rock that is with me, that is my husband. So me ever in my conversation sọ pé àwọn kò sí space fọkùnrin àbọ̀kùnrin. I'm not saying that. I always say in my conversation, because in ta ṣe ní problem, ẹ sọ pé àwọn bàbá wa allow àwọn màmá wa láti ṣe nǹkan kan. That's how it was, but that's not how it is. Today's world, women are being oppressed by men. Tẹ́ bá wo domestic violence, tẹ́ bá wo trafficking, tẹ́ bá wo gbogbo ẹ̀, it's not based on religion, it's not based on anything. When you look at the laws that are being made, they are being made by men. Oh, men. That's where we are. Wọ́n fún wa lágbára, when one look after our, yes, that's the way it's supposed to be. Ìṣẹ̀ǹbáyé sọ pé káwọn ọkùnrin tọ́jú obìnrin, Islam ní kẹ́ tọ́jú obìnrin, Christian ní kẹ́ tọ́jú obìnrin. Is that where we are today? No. So there's something off with the world. But our solution, we get rid of the men. I will not subscribe to that. What I'm saying is, in this space, in order for us to have the world, women should be allowed in the space to make the decision with men for what is better for our families. For what is better for our families. For what is better for our world. In my space as a feminist, I respect a woman to say, I respect it and I honor it. At the same token, I respect and honor a woman to say, because I'm going to maintain that is what feminism is. Empowering each person to be who they are. I cannot. We want our own definition. We want to impose it on other people. No, why? Why should it? It is about empowering everyone to be confident in their identity with the knowledge that they need to do what they need to do. We're fine. Musulumi ni me, but I live in a place that my constituents are mixed. And I can make decisions as a Muslim woman, but that will benefit my non-Muslim constituents. I can still be my Muslim and still respect my Christian constituents. Me being just and fair, right? We tend to mix things up that we shouldn't be mixing up. And we tend to stereotype and generalize every sphere. The way that I talk to my children and the way that I deal with my children are not the way I'm going to deal with my husband. And so now when I go out into the world, and to joga me subordinates me now. So then why are we expecting one definition for everything, for a woman? No, it's a multiple identities that interact well for the betterment of the society. Ẹ ṣeun ìyáàfin, ṣe rí ọ̀rọ̀ feminism yìí. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ó máa ṣe kùkù lájà fún wọn. Alàgbà Ọláìyá, ṣé ẹ mọ̀ tí ń jẹ́ kùkù lájà? Èmi náà mọ̀ o. Boogeyman. Oh, boogeyman. Oh. Gbogbo ṣe rí wọ́n ti win fan kan lé ní báyìí. Ẹ máa gbọ́. Èmi ò fẹ́ ká gba kíní ìbí ẹ̀ ń gba. Win fan torí ṣe rí èmi náà gẹ́gẹ́ bí Yorùbá onímọ̀sọ mo ní ọkùnrin ni wọ́n ń ṣe ìwúre fún bàbá bímọ jọ wọn ní káwọn ṣe ìwúre ọkùnrin ní mọ àwọn náà ní tiwa ṣùgbọ́n àwọn bàbá wa wọn ò ní káwọn ìyá wa wá tó wọn ń gba wájú jà ni pé bàbá ò lè wà níbì kan kó lè wà níbì kan kó má ṣe bí ọkùnrin obìnrin ò lè gbọ́kùnrin wa lọ́wọ́ wa
ìyẹn ò ní pé kóbìnrin má débi tó yẹ kó dé tá a bá fi ti ń ṣe eré là ń ṣe. ẹ ṣeun alàgbà tó Mo ẹ̀yin dúpẹ́ o. èèyàn wa a tún gba ìbéèrè sí ṣùgbọ́n kó tó di pé a lọ síbi ìbéèrè míì kankan ṣe ìbéèrè kan wà tó ṣe pàtàkì tí mo rò pé àwọn èèyàn fẹ́ béèrè ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbé gbà kò lọ sí ibi tí wọ́n ó ti gba ìdáhùn tó yẹ kí wọ́n gbà fúnrú ìbéèrè bẹ́ẹ̀ kó tó di pé mo lọ síbẹ̀ mo ṣe lé ìyàtọ̀ lónìí nítorí bó ṣe jẹ́ àwọn amòye ni mo kọ́kọ́ máa ń pè. Bàbá Adébóyè, ṣé ẹ ní ìbéèrè fún àlejò wa pàtàkì? Ẹ ti wà lójú ọpọ́n bàbá. Bàbá. Wọ́n wà muted. Mo ń Bàbá ẹ gbìyànjú wà láti. muted. Bàbá ẹ mọ̀ fọ́ ọ̀sán mọ́, tèmi ni ó wọlé, ó dà ẹ̀yin lẹ̀ túra yín lẹ̀. tó ẹ̀ ń gbọ́ mi báyìí. Dáadáa. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gan-an ni. Nǹkan tó wà ní ọ̀dọ̀ mi tí mo kọ sílẹ̀ bí mo ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ó ti pọ̀ jù. Àṣejù wọ̀. Èmi náà tiẹ̀ mọ̀ pé mo lè ṣe student tó báyìí mo take note but mo ṣe o. So kì í ṣe ó gbẹ́ ni mo máa lè sọ nǹkan lé lórí torí àní àsìkò. Number one nǹkan tí mo fẹ́ sọ ni pé kí gbogbo wa dúpẹ́ pé ilé ẹ̀kọ́ tí à ń pè ní Yorùbá Gbòde ó wà. Èmi ò tí rí ìtò farajọ. Number two, mo fẹ́ ká dúpẹ́ pé Yorùbá ni wá. Torí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ dálẹ́ lọ sápá ọ̀tún lọ sápá òsì. Tí ibi tá a ti jáde wá ló máa ń wá síwájú mi. Ìbá sọ̀rọ̀ obìnrin ni o, ìbá sọ̀rọ̀ ẹ̀sìn ni o, ìbá sọ̀rọ̀ àwọ̀ ni o, kò sí bí ó ṣe rí tí gbogbo ò ní padà lọ sí gbọ̀ngàn níbi tó jẹ́ pé ẹ̀kọ́ tí mo kọ́ nígbà tí mo wà kékeré torí pé mo jẹ́ Yorùbá ní kìí ṣe torí pé àwọn kan jẹ́ mùsùlùmí àbáwọn kan jẹ́ kìrìyó àbáwọn kan jóbìnrin àbáwọn kan gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àlejò wa ṣe sọ gbogbo ẹ̀ wọnú ara wọn. Tá a bá ń sọ̀rọ̀ ipò tí obìnrin wà ní àṣà àti ìṣe Yorùbá kò sẹ́ni tó máa sọ pé wọ́n fọwọ́ rọ́ obìnrin sẹ́yìn nílẹ̀ Yorùbá. N bá sọ̀rọ̀ Mọ́remí Àjàsorò, n bá sọ̀rọ̀ tí n bá sọ̀rọ̀ Fúnláyọ̀ Ransome Kuti láyé ìsìn fún màá ní alága Wúrà Ọláìsàn. Tí n bá sọ̀rọ̀ ibi tí kò tiẹ̀ ti sọ̀rọ̀ pé èèyàn ń lọ sí skul àbọ̀ lọ lé kéwú ẹ lọ sọ́jà ọjà ayé pé ọjà ọba talẹ̀ bá bẹ̀ ta ni mọ́níjà tó tí nǹkan wá tí nǹkan lọ bẹ̀. Ọkùnrin lè wà ń bẹ̀ o obìnrin ló pọ̀ jù ń bẹ̀ àwọn alágbára àwọn ló ń bọ̀ wá. So tí n bá bá àwọn alákọ̀wé sọ̀rọ̀ mo máa ń sọ pé I am Adeniran Adeboye by the grace of God, son of my mother. Brother of my sister, husband of my wife, father of my daughter. Kódà, Yorùbá níwà lẹ̀sìn, wọn ò parọ́. Ibi tí wọn ò ti parọ́ ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ kí n tó panu mọ́. Bàbá Onífájọ̀gbọ́dọ̀ Ọ̀rúnmìlà, òun ni bàbá tí wọ́n bí, òun ni bàbá ìyá mi, so mo mọ Fá níwọ̀nba. Kìrìyó ni bàbá mi ṣùgbọ́n ìdajì àwọn ẹbí mi mùsùlùmí ni wọ́n tí ò bá jù dájì lọ àti ẹ̀jù dájì lọ. So mo máa ń bá àlejò wa ṣe yẹ̀yẹ́ nígbà kan rí torí ìkan nínú àwọn ọmọ àdúgbò wa tí agbárùkù tì táwọn gbé jó ńgbà tó wà ní kékeré
ó ní pé nígbà tá a sì ti gba nǹkan tó wá láti dálẹ̀ bí ẹ̀sìn bí sùkúù bí igbá bí àwo èyí tó jọ wá lójú ní nǹkan tí wọ́n bá jẹ́ ká tó fún wa ní ìlọsíwájú tó jẹ́ ká rí tiwa ṣe ká róúnjẹ jẹ. So ó ti ìgbà tẹ́mi ń dàgbà lọ́wọ́ ọ̀rọ̀ skul ní ọ̀rọ̀ iléèwé. So tá a bá ti ń gbé àwọn ọmọ tí ó bá yà mọ̀ sílífàtù yóò dàgbà yóò relé ìwé tó bá dáde tán ìlú òyìnbó làwọn. Now àwọn ọkùnrin ń kọ́ àwọn obìnrin ń kọ́ arúgbó ń kọ́ dúdú ń kọ́ kò sí yàtọ̀. Culture Yorùbá tó sọ pé everything must be governed by equity and balance. Ó dominate ìgbésí ayé mi láti kékeré. So ìgbà tá a wá báyé ṣe ń lọ àwa kọ́ ni àrùn àfẹ́ ara wa òyìnbó lọ̀gá nígbà tó wà kékeré ní gbogbo Nàìjíríà títí tó fi di sí gbogbo ayé. Àṣà tiwọn tó yàtọ̀ sí tiwa. Ó ní bígbà téèyàn fi di fọwọ́ fàyẹ̀ mú tó pé mọ kálọ̀ ó ní gbogbo wa ń tẹ̀lé ó ní feminism fi wà necessary kò sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ torí àníìdí ẹ̀. Ṣùgbọ́n ibi abágbé là á ṣe bá a gbélé feminism náà ti di dandan bẹ̀ bá a dé gbéta feminism náà ti dandan bẹ̀ torí pé àwọn tó ń lo ayé yìí wọ́n ṣe ń lò nílòkulò. A lè sọ pé feminism ò ṣe pàtàkì a lè sọ pé religious tolerance ò lè ṣe pàtàkì bá a ṣe ń ṣègbàgbọ́ là ń ṣèmọ̀lé. So ní ilẹ̀ Yorùbá tó bá dìgbà léyà báyìí a máa lọ sílé àwọn mùsùlùmí aráalé wa àwọn ìyá wa àtàwọn ìyàwó ilé wa tó jẹ́ onígbàgbọ́ àwọn ní ọlọmọ pọ̀fù ẹran nílé mùsùlùmí nígbà táwọn obìnrin bẹ̀ bá ń gbàlejò lé tó bá sì dìgbà kérésì it's reversed. Culture Yorùbá fún wa láàyè mutual tolerance. Tẹ́ bá dẹ̀ wo àwọn Odùtọ́lá Jimoh Odùtọ́lá àti Timothy Odùtọ́lá brothers mọ̀ ni wọ́n o. Ọkọ onígbàgbọ́ ẹ̀jẹ̀ Jimoh o onímọ̀lẹ́ ìtẹ̀mọ́tàbúrò ni wọ́n bẹ́ẹ̀ ni. So culture tiwa tó fún wa láàyè yẹn mo sọ pé ká dúpẹ́ pé Yorùbá ni wá òun náà ló jẹ́ pé obìnrin tí ó mú wa jáde tí ó jẹ oyè councillor at large níbẹ̀ yẹn kì í ṣe mistake ní kó jẹ́ Yorùbá o tí culture wa ò bá gbà láàyè kò ní grow bó ṣe grow ẹ wo multiple identity níbo lẹ ti rí multiple identity yẹn níbo míì ó lè wà kò wọ́pọ̀ ó lè wọ́pọ̀ kò tó ti Yorùbá. So àǹfààní tí mo wá fẹ́ ká lò lórí nǹkan tí mò ń sọ yìí ó ní pé nígbà tá a bá dúpẹ́ kó Yorùbá ni wá tán ká má jókòó síbẹ̀ káwa náà wá fi ọmọ ọkọ hàn ọmọ ìyá kan pé bí àwọn èèyàn wá ṣe ń ṣe o tí nǹkan fi tòrò fún ọgbà náà kí dàrú tó dé ọ̀nà tá a fi ń ṣe tí nǹkan fi tòrò ọ̀nà yẹn la máa gbà padà ẹ dìbò ní o ẹ ní dìbò ní o gbogbo ẹ̀ gbọ́dọ̀ wà lórí equity and balance. So ẹ̀kọ́ tí èmi kọ́ ń bẹ̀ nìyẹn o madam lawyer mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín dáadáa náà kì í ṣe nǹkan tí mo kàn fẹ́ fàyọ́ nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ fẹ́ ká da lúrú pọ̀ mọ́ sàpà ẹ má bínú ẹ̀yin tẹ́ bá jẹ́ kiri yóò ṣùgbọ́n bí wọ́n ṣe rí mo ṣe sọ 1 Corinthians chapter 14 verse 34 olóbìnrin ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nínú ìjọ ó ní tí wọ́n bá ní nǹkan kan tí wọ́n fẹ́ béèrè kí wọ́n béèrè lọ́wọ́ ọkọ wọn nílé kí mo fẹ́ sọ pa yẹn mi ò sọ pé wọ́n jàre mi ò sọ pé wọ́n jẹ̀bi culture tí wọ́n nìyẹn kì í ṣe Yorùbá. So tá a bá dẹ̀ ti gba ẹ̀sìn ó ṣòro ká gba ẹ̀sìn ká má gba culture tó gbẹ̀sìn yẹn ó ṣòro torí ẹ̀sìn yẹn ibìkan ló ti jáde wá ẹ ò lè pera ẹlábọ̀rìṣà ní Brazil nísìnyí kó o sọ pé culture Yorùbá o sì ń bẹ Ṣàngó nìkan ló fẹ́ mọ̀ bọ̀ kò Ṣàngó ní mínì tí ò bá jẹ́ Yorùbá ló ti jáde
Christ ò ní mínì tí ò bá jẹ́ Middle East tó ti jáde, Muhammad ò ní mínì tí ò bá jẹ́ Middle East tó ti jáde. So ìwọ ló máa wá sọ pé okay mo ti gbẹ̀sìn yìí ṣùgbọ́n kò gba àṣà àwọn èèyàn mi lọ́wọ́ mi, ibi tí wọ́n bá ti parapọ̀ tí wọ́n bá ti jọra wọn ìwájọ́ wà ní jọ̀rẹ́jọ̀rẹ́. Wọ́n bí tí wọ́n bá ti jọra wọn tó bá jẹ́ value equity and balance òun ló bá Yorùbá mu òun la máa tẹ̀lé. Ẹ ṣeun. Ó Bàbá Adébóyè amòye ọ̀mọ̀wé Olúwakáyọ̀dé Akínbọ́lá. Ẹ ṣé pọ̀ olótú. Councilwoman mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Inú mi dẹ̀ dùn púpọ̀ fún ìpàdé wa òní. Ṣé mo ń ronú pa bí a ṣe ń sọ̀rọ̀ bọ́wọn tó kù náà ṣe ń sọ̀rọ̀. Mo ń ronú pa àwọn some of what I consider the most salient parts of our experience with you this evening. And let me first congratulate our women, International Women's Month, as they say. Mo ń ronú pa gbogbo akitiyan àwọn obìnrin wa, even lórí ìjàgbara yìí. And there's no doubt in my mind pé right at this point in time, àwọn gan ni wọ́n stand in the gap, and hope mi ò ní pé a lè build on it. Now, coming back to guest wa ìrọ̀lẹ́, you know, she has several potential pathways with which I would want to engage with her, because she wears several hats, and my feeling is that opportunity ni fún Yorùbá Gbòde ká lè build on this relationship. Mo comment one making trying to define herself, that she's blessed by the intersectionality of her identities. Powerful, very powerful. And mo background one in advocacy. So because I kept thinking about several different things. Disparities is one of my own areas of specialty, and obviously Moripe background one is very steep in disparity. What am I saying? Opportunity gidi ni wa ni eléyìí jẹ́ fún wa ní Yorùbá Gbòde láti máa rò pé bóyá a lè sọ gbogbo ọ̀rọ̀ tán pẹ̀lú wọn lénìí, but pé ká lè recognize pé synergy tá a need fáwọn paradigms tuntun tá a need àti tètè bẹ̀rẹ̀ sí establish nǹkan tó máa require irú meeting tá a ní ìrọ̀lẹ́ yìí, at least mo rí potential say. Now, I want to make very significant point about the lack of consensus within the Yoruba self-determination movement. Ọ̀rọ̀ gidi òun nìyẹn, and mo fẹ́ ká fìyẹn náà sọ́wọ́ òsì wa. And ẹ rí pé bọ́n ṣe communicate yẹn náà, that she's a person of wisdom, because of course a lot of, at least some of the little insight me near to ibiti Orowa and root causes leads me to come to the same agreement. Finally, me akon tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olótù for the new momentum tí Yorùbá Gbòde build this year 2022. Àdúrà mi ń dẹ̀ ní pé gbogbo àwa tó jẹ́ pé, and in fact gbogbo Yorùbá Gbòde kó lè dá fún àwọn ìran wa, and so on and so forth. Òun la ṣe ń make sure pa péjọ ń bí every Sunday. So ṣe mọ̀ ìwúrí ló jẹ́ fún mi láti at least lè encourage pé ẹ jẹ́ ká wo àwọn nǹkan tá a lè bẹ̀rẹ̀ sí ṣe on a more organized basis. It's kind of getting a bit late, God forbid, but ó tọ́ ọ̀rọ̀ ní pé I were very, very disorganized. And tẹ́ bá wo gbogbo wa tá a wà ní diaspora àti the kind of speed tá a fẹ́ fi move, and inability wa rí pé at the heart of it òun ni wípé àwọn interdependencies tá a need àti máa lè cultivate, it will seem unable to even recognize that the role of that. Ẹ ṣé ó pọ̀ mà, Olótù, mo dúpẹ́ o. So ẹ ṣeun gan ni alàgbà, mo dúpẹ́ pẹ́ òkun.
Mo mọ̀ pé àwọn èèyàn sì fẹ́ béèrè ìbéèrè ṣùgbọ́n ìbéèrè kan àbí méjì tó papọ̀ mọ́ra wọn ẹ jẹ́ kí n sáré mú un wá. Ìbéèrè ọ̀hún lágbára díẹ̀ ṣùgbọ́n mo rí pé àwọn èèyàn ń gbìyànjú láti lọ síbẹ̀, wọn ò débẹ̀, wọn ò lè débẹ̀. Gẹ́gẹ́ bí ìrírí tiyín lórí ọ̀rọ̀ òṣèlú, Honorable Suara, àtẹ̀símọ́ tí à ń bá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìbéèrè méjì ni. Àwọn èèyàn tí wọ́n ń jìjàgbara wípé àwọn fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó lọ lọ́tọ̀, ǹjẹ́ wọ́n lè lọ láìsí àṣẹ àwọn gómìnà wa, àwọn aláṣẹ wa tó jẹ́ pé ibi tí wọ́n wà ó ti tẹ́ wọn lọ́rùn torí pé àpò tí wọ́n ń kún? Ǹjẹ́ agbára wà fún Yorùbá láti ní orílẹ̀-èdè tiẹ̀ láì fi ti àwọn táǹwì ṣe, àwọn tí wọ́n ya kọ̀lọ̀rọ̀ sí ilé? Ṣé a nílò wọn? Ìrírí ni o, pẹ̀lú ìrírí yín èyí ẹni. Èkejì tó wá ṣe pàtàkì ni pé ǹjẹ́ ọ̀nà kan wà tí àwọn mẹ̀kúnnù tí wọ́n fi lè ké gbàjarè fún ìjọba Amẹ́ríkà pé ìyà ń jẹ wá, ẹ ràn wá lọ́wọ́ láti tún pín? Ṣé àwọn mẹ̀kúnnù orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n ń jìjàgba orílẹ̀-èdè tiwọn, bẹ́ẹ̀ bá ti dáhùn ìbéèrè méjèèjì orí ìkúnlẹ̀ lẹ́ẹ̀bà mi. So ìrírí ni mi ò lè sọ pàtó based on tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, but tí ìlú bá fẹ́ yapa, it will either be peacefully or violently with war. Or forcefully. Ẹ ṣeun. Or forcefully. I mean, the option méjì tó wà nìyẹn. Tí ó ní peacefully, ẹ máa ní láti convince àwọn tó wà ń bẹ̀ ń sìn pé it's to their advantage láti let go some of the power and gbogbo tí wọ́n ń jẹ ń bẹ̀. Tẹ́ ẹ bá lè convince wọn, you may have to convince the international world tó jẹ́ pé àwọn ará àtàwọn tó tún tẹ́ ẹ bá lè bá wọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀ kí wọ́n gbọ́, ẹ máa wá wò bóyá ẹ máa láwọn tó lágbára míì tó lè bá wọn sọ. Táwa sọ pé òkè ibi tá a dé dúró rèé o, this is something tó jẹ́ pé ibi tí Nàìjíríà dé dúró rèé o, this has to happen. That is the only way, building that consensus or convincing people. That's the only way you can do it peacefully, in my own opinion. And so, ṣé máa need one to get that peaceful one? Yes, you will. Because you will have to convince them pé o, tó bá jẹ́ pé owó náà wá ń bẹ̀ sọ pé ibi tá a bá pín ní ìsinyìí ẹ mọ̀ rí jẹ ju báyìí lọ. Ó pè yín kẹ́ ẹ lọ ń sìn o. Àwọn tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá jẹ́ káwọn Yorùbá lọ o, ṣe mọ̀ pé gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ mọ̀ dá ṣe fúnra yín ni, ẹ tẹ̀ tún lágbára ju báyìí lọ. And that's the only way you can do it. Yes, you will need to convince them to be able to do it peacefully. If you're not able to convince them, then it will have to be forcefully. And forcefully mean whether internally or even with external force. That's what I think, based on my limited knowledge of not just Nigeria but of the international world. Because and so it will never be easy. Because and they will put up a fight. They will not do it just because we said. I get it. That's why that consensus, that's why the homework, that's why the power building, that's why the alliance building, the collaboration, making sure to build the consensus, to convince everyone this is what we want, not just a few. But I want to lead, lead I want to support it. That is my opinion in terms of how movement should be built. Lori, but I always come back with Nigeria is a different era. So I leave it to all of you, Baba and everybody that knows more about me to hopefully there's a way out or again, I'm not privy to all the information. I always have to put that caveat. And I always said in every I come and I tell you and you ask me and I will tell you.
But in Obama, it's very difficult. I talk about politicians that are ignorant, that make decisions based on ignorance. I never want to be that. And so if I'm not well versed in something, so as somebody to well versed. So I always have to make that distinction. So that's that. In terms of I want to one liba or not, the best way for them láti pariwo síta for anybody láti gbọ́ is through our tawan bí. Àwa ló yẹ ká jẹ́ abẹnugbọ̀rọ̀ wọn àbí àná ṣe ń pè. We should be able to do that. I see the Nigerians in America as not fully lo agbára tani in the political arena. I know of districts, I know of states, I know of cities tí Naija pọ̀ sí. Tó jẹ́ pé tá bá decide láti ní political appointee tiwa, we can do it. We have the numbers. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi pé àwọn ará Houston kí wọ́n ní rep, àwọn ará New Jersey, àwọn ará New York, kí ló dé tá ara àwọn èèyàn kan gbápò tí bo in those areas. We have the numbers and it's not as difficult. Ẹni tó bá fẹ́ ṣe kó pè mí, I will talk to them. Tá bá ní báyẹn, we will have a better voice. Jẹ́ kí n fún ilé example. My congressman, I work with him, but because I'm in advocacy, so mo lè kọ letters wọn. But now tí mo tẹ̀ tún wá jẹ́ council member, letter mi tún faster. Than bó ṣe rí tẹ́lẹ̀. Imagine kálá ṣojú tiwa in the house. It will be faster. It comes to the same thing. In time, bẹ àwọn èèyàn kí wọ́n ṣe fún wa. Imagine kọ́mọ Nàìjíríà mẹ́wàá wà ní US House. Kí méjì wà ní Senate. And we can do it because we have the population. Why imagine conversation yẹn bó ṣe máa rí lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àní ṣe máa pè nìkan pé Black Caucus ìgbà tọ́rọ̀ SARS ṣẹlẹ̀ mo ṣe wá ń pe rep mi wọ́n á ní kàn pé representative Sheila Jackson láti Texas ẹgẹ́tẹ̀ a ṣe wá ń bẹ àwọn èèyàn pé ẹ bá gbọ́rọ̀ yìí ẹ bá wa ṣe resolution. When I need to do a resolution about issues affecting my community, mi ò ní láti lọ bá any council person, èmi ni mo máa sponsor resolution yẹn fúnra mi. Èmi ni mo dẹ̀ máa convince àwọn colleague mi pé okay, bá mi vote lórí ọ̀rọ̀ yìí. Ìgbà tí mo fẹ́ ṣe rally, mi ò ní ṣe máa kọ̀wé sí mayor's office pé mo need the space as an individual. I can call the people directly and say, okay, pé tí mo fẹ́ ṣe lélẹ́yìí. That's what access does. And being at that table, bí sister mi ṣe sọ, allows us to be able to advance, not just for àwọn tó wà níbí, but àwọn tó wà nílé. We cannot go just convince the US government to go help Nigeria because the US government will talk to Nigerian government. US government will talk to Nigerian government. But imagine if we have a congressperson tó ní access to President of the United States. Tírú mi yóò ní. Now, tó bá ṣe pé Mayor Nashville la fẹ́ bá sọ̀rọ̀ nísìn, mo ní cell phone number rẹ̀ lọ́wọ́. Tí màá fi gbé. But imagine as a congressperson, they have access to the speaker, they have access to the President of the United States. Tí gbogbo yẹn bá ti ń sọ, you have the ears of the government. At the dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, we have one of our sons, another Yoruba person, tó wà ní tó represent DC in Congress now. We need to do that. I get it. We need to do more of that. When we do that, we can amplify the voices of our Nigerians back home. In the meantime, that's it. Does that mean do we sit back and not do anything? No. Because no, we have access to our elected officials. Tó bá ṣe pé tó ń dìbò ní wa, tá ń dìbò gbogbo ìgbà tí wọ́n rí wa, tá ń participate in community wa, ẹni tó bá lówó tó ń donate owó sí campaign wọn. Bí issue bá ṣẹlẹ̀ tí gbogbo wa bá wá pé each of our representative pé ibi tá a dére o, tèmi pé tèmi, tẹ́yìn dí sí pé tí, tẹ́yìn dìde sí pé tí, we can still move the needle. So we have to do it for our people, for that voice to be impactful. Wọ́n lè máa kígbe láti Nàìjíríà wọn ní gbọ́. But táwa tá a ní influence ibi tá a bá kígbe fáwọn elected officials wọn bí báyìí. I mean, like I said, they did something for the SARS, but SARS gbogbo ayé ló dá sí. But maybe something like that, I think that's what we need to do. We have to use our political power. We have to use our numbers. When it comes to election, owó and votes ni.
Any politician tó bá fẹ́ dìbò lẹ́nìí, ó máa wá sí tẹ́ organization. A wá sí mọ́ṣáláṣí, a wá sí church, a wá sí àdúgbò because ó mọ̀ pé òun need vote. Tẹ́ bá kó gbọ́ ara wa jọ ní Memphis ní Houston, tá kóra wa jọ ní New York, ó ní iye vote tá máa deliver. Tá bá wá lo vote yẹn sọ pé àwa rè àwa la dìbò fún ẹ. Àwa la support ẹ tó fi lọ. This is what we need you to do for us. We're not using our political capital. We're not making full use of it. And I think it's about time for us to do that. Ọ̀gá, ẹ ṣeun, alàgbà, ẹ dákun ẹ má bínú o, ìyáàfin Honorable Zofa Suara, ẹ ti mọ bí Yorùbá gbòde, rí dájú pé lẹ́yìn àwọn mẹ́rin tó nawọ́ sókè, ẹlòmíì ò tún nawọ́ sókè mọ́, torí ẹ nílò láti lọ. Tó alàgbà Fọlájogún láti ìlú ọba. I need the kokore. Ṣeun tó ẹ jẹ́ kí n bèsì kíláàsì ìtàlẹ́ yìí o, mo rò pé bóyá ẹ fẹ́ suspend mi ni. Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀, bẹ́ẹ̀ sílùú ìlú òkun, ẹ̀yin lọ́nà. Ẹ ṣeun, ẹ káàbọ̀ àlejò wa. Ó pẹ́ díẹ̀ kí n tó join, ṣùgbọ́n àtìgbà tí mo ti join, mo ti enjoy gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ ṣé gan ni, Ọlọ́run dẹ̀ máa fòye yé yín sí. Ó tọ́ dẹ̀ ní gbogbo nǹkan tẹ́ sọ, obìnrin ló nílé, obìnrin ló dẹ̀ nílùú. Wọ́n ní ìwà òyìnbó sọ pé behind every successful man there's a woman, and I'm sure the corollary is true as well. Language mathematics tó kù díẹ̀ tí mo ṣe rántí ní corollary, so bàbá Adébóyè á bá mi túbọ̀ ẹ̀. I've enjoyed what you said, but my question, just simple ones. What is your advice to our ladies back at home in Nigeria, especially the first lady and the first ladies? Well, the first lady, as far as I know, is not at home, supporting her husband. And that is why the country is actually running completely. Yeah, she is living in Dubai. Well, Nigeria villa in Dubai. Well, so which is not what you are saying, that a lady should be able to help her husband to navigate the ship of whatever he is doing. And then secondly, the first lady, from what I heard recently, that instead of her to tell her, no, this is not what a woman should be doing, they left the country with a cake all the way to Dubai to celebrate her birthday. I mean, it just looked completely ridiculous to me. So what will be your advice to them if you have opportunity to talk to them? I saw that video and it was very sad. It was very sad. There's no nílùú tẹ́bi tí ń pààyàn. Bẹ́ẹ̀ni, àwọn èèyàn ò ní jẹjẹ táwa wọ bàálù láti lọ gbé kéèkì. I mean, that's ridiculous. Ridiculous. Kò sí nǹkan míì jù yẹn lọ. I mean, yẹn ti ẹ ṣe téèyàn pẹ́rọ̀ sọ. That's ridiculous. So my advice to the first lady and the first ladies ni pé first ladies, wọ́n tán ṣe ń pè wọ́n first lady pé tá a bá ti mú president tó ẹni yẹn náà lò. First lady should have a platform on how to help the citizens of the country. The first lady has the power to do programs. The first ladies have the power to invest in the community. The first ladies have the power to empower other women in the country. The first lady should be a role model for the women and girls of Nigeria. That's the role of the first lady. Not to sit somewhere and eat and just, I don't know what she's doing. And she may be doing all of that for all I know, but the optics does not look well. The optics does not look well. If you are in charge of the country, because you have the means to do that. I want you so my plea to her and the other first ladies is that I hope they will be a mentor.
I hope that they will show that women can make a lot of changes, and I hope they will lead those changes. I hope they will be the ears, the mouth, and ears for their husband that will convey what the Nigerian citizens are going through. And as Abiyamo, from one mother to the other, for those that want the best for their own children, that I implore them to please care about all of Nigerians' children. They may be doing, I'm not privy to what they're doing or not doing. I will always say that. But the optics does not do good. It does not look good. It can be better. So owó tán fi wọ bàálù yẹn, tán bá fi high school tí mo lọ, they sent me the picture not too long ago. The roof is falling. The kids are learning on the dilapidated building. And my question was, where is the government? None. Where is the government? Báwo làwọn ọmọ ṣe lè máa kàwé in that state? So yeah, there's a lot they can do. And they can do it like even without their husbands. Kò sí tó wrong fún wọn láti champion education. Kò sí nǹkan tó wrong wọn láti invest in the schools. Kò sí nǹkan tó wrong wọn láti empower the youth of Nigeria. They can and they should. That's what mothers do. And if you are mothers of the nation, you're mothers of the state, you're mothers of the country, please do so. Tẹ́ bá wo ìyàwó Obama, Michelle, she has her own platform. I think she was doing with the children. And I think that's what I hope that our first ladies will do. Wọ́n lè máa ṣe àwọn nǹkan kan o, but in turn, she kò tí ì ràn àwọn mẹ̀kúnnù. So until we see the impact on the ones that are struggling and not just for the ones that already have, then we torí wọ́n lè máa ṣe fáwọn ẹgbẹ́ wọn àbí ṣe bí wọ́n fúnra wọn kéèkì. So what we're saying is, don't give cake to the people that already have cake. Give cake to the people that don't have food. That's what we're saying. All we are saying. I mean, the hospital system, you know this. My sister knows this. I had a brother that just passed away not too long ago. Wọ́n gbé wọn lọ UCH. Before they will see him, we have to go buy blood from outside. And if you don't have the means to go buy the ẹ̀jẹ̀, you don't get to be seen. You could die on the table. Mo rántí pé gbà tán sanwó operation fún àbúrò mi. Wọ́n wá ní paper tí wọ́n máa fi print receipt from the machine. Paper ti run out. Wọ́n wá dé operating table, wọ́n wá ń ṣàlàyé pé wọ́n rí paper print receipt ni wọ́n ní tán bá mú receipt wa wọ́n ní bẹ̀rẹ̀ operation. Is this what we're doing for the so-called giant of Africa? Yeah, it's really. Really. So I'm begging. I know I'm not doing much, and I left Nigeria. So mine is on one side. You can blame me for my part. But for those of you that are there, that have the keys to the wealth and the money, you have a responsibility, and it's a responsibility that you are accountable for before your creator, and I hope you would do right. Thank you so much. Thank you so much. Alàgbà Olúwàjánà, dókítà. So the first lady, wọ́n ní ẹ̀yin ni bóyá tá bá sọ ní Gẹ̀ẹ́sì ẹ gbọ́. You are the mother of the nation. Torí mi ò gbọ́ Hausa. You are the mother of the nation. Kò dàbí ìgbà tí àwọn Mrs. Goodluck Jonathan sọ ń jò ní pé my husband is the husband of everybody. If your husband is the husband of everybody, mo rò pé ìyá, Mama Buhari, Mama Aisha Buhari, you should be the mother for everybody. That money that they used to buy cake for you can turn a pauper to a doctor, to an engineer. That's not a joke. Seriously. Mo dúpẹ́, alàgbà Ajílété, mo rọ́wọ́ yín lókè. Ẹ dákun kẹ́ tó lọ, ẹ foríjì mi. Ẹ má tí lọ, ẹ dákun, ẹ dúró. Ẹ tí pé àwọn. Ẹ dúró, ó kù amòye kan. Mo ti pé amòye méjì.
àbí ìyẹn kọ́ lẹ́ ń sọ bàbá Adébóyè. bẹ́ẹ̀ ni o. Ó kù amòye wa kan bàbá amòye kẹta bàbá Bankole Thomas. Ṣé wà ń bí? Mo wà ń bí o olótù. Ẹ dákun ẹ má bínú ẹ foríjì mi o. Ikú Bínú gbàgbé yín àrùn gbàgbé yín bí wọ́n ti máa ń sọnù. Ẹ ṣeun. Ikú gbàgbé yín àrùn gbàgbé yín. Ẹ ṣe olótù ẹ kú. A lè jẹ́ kẹ́ ẹ dógbò mọ̀sọ́mọ́ o. Àná gbogbo alájọ ní Ìbàdàn tó fi tó gbọmọṣọ so kò sí problem fáwọn. Àgbẹ̀gẹ́ ló ní gbogbo wọn. Ó dà ó wá dìpẹ́ǹdì lé owó àbẹ̀tẹ́lẹ̀ tẹ́ bá fún yìí. Láwọn àmọ́. Ẹ ṣe pọ̀ lótú. Mo dúpẹ́ lọ́wọ́ àlejò wa, wọ́n ń ṣàlejò bẹ̀ àlejò náà láà pè wọ́n torí pé wọ́n yọjú sí wa lénìí. Honourable Zulfat Suara, iṣẹ́ ńlá gan lẹ́ ń ṣe. Ohun tó wú mi lórí jù ni nípa àwọn ọ̀rọ̀ tẹ́ sọ pé lákọ̀ọ́kọ́ ìyàwó ni yín, màmá àwọn ọmọ yín dẹ̀ ni yín, kẹ́tọ́ wá jẹ́ community leader. Ó ṣe nǹkan ìwúrí fún mi púpọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe tọ́jú àwọn ọmọ yín gbogbo ẹlẹ́ ṣàlàyé fún wa, ó dùn mọ́ wa púpọ̀ wípé ẹ ò fi ilé ṣeré. Torí àwọn míì wà tó pé wọ́n lè máa ṣe dáadáa níta ṣùgbọ́n ọ̀dẹ̀ wọn kò rí bẹ́ẹ̀. Àwọn là ń pè ní túbú légèrè òde. Bẹ́ẹ̀ ni, so mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe fún ọkọ, fún ọmọ àti fún ìlú. Ọlọ́run á pín lérè púpọ̀. Ohun tí mo á fẹ́ bẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ máa dá platform sílẹ̀ fún àwọn obìnrin wa níbí. Àwọn ọkùnrin náà ní ìdí ẹ o, mi ní parọ́ fún yín torí èmi gan mo rí ibi tó kù díẹ̀ káàtó fún àwa tá wà nílùú yìí, pàápàá àwa ọkùnrin tó fi mọ́ obìnrin tó bá ń di ètò ọ̀rọ̀ òṣèlú, a ò kà á kún rárá. Ìwọ tó ń lọ síbi iṣẹ́, o lè máa gba 100,000, o lè máa gba 200,000. Ẹ wá ẹdúró táàsì tí wọ́n san lù yìí. Ẹni tó ń lo owó yẹn, àwọn tó máa jókòó sí table ní boardroom, tó máa decide ibi tí táàsì yẹn lọ, àwọn Koreans, àwọn Indians, àwọn Italians. Ó lè má jẹ́ pé high school náà kà, bóyá mi ò drop out ní college. Àwọn náà máa jẹ́ politicians, náà máa jẹ́ board members, àwọn náà máa jẹ́ committee members, tó máa decide pé education gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan, iye báyìí la máa fún zone yìí, iye báyìí la máa fún zip code yìí, oríṣiríṣi. Àwọn tó máa pín, ìwọ́dẹ̀ ń lọ síbi iṣẹ́ 9 to 5 lójoojúmọ́ pẹ̀lú overtime. Ó ní kò kàn ibi kò kàn ẹ́, but owó tó ń dá, owó tax ń yọ lára ibi tó ń lọ nìyẹn. Ó yẹ káwa náà ní say bí wọ́n ṣe ń lo owó wọ̀nyẹn. A lọ ṣe àjọṣe kan níbì kan, aláti rent hall àwọn Koreans. Ìgbà tá a máa wo plat tó wà ní ara ilé yẹn, ìjọba fún wọn ní 6 million kún owó tiwọn láti fi kọ́ ilé yẹn. I mean, you can imagine. Èló làwa tí ìrí gbàrí àwọn tá a jẹ́ Yorùbá àbí Nàìjíríà nílùú àti ìrí kọ́bọ̀ gbàrí until this year tó rí pé àníyàn ní government. Tá a bá apply wọn ní fún wa, bẹ́ẹ̀ àwọn Koreans wọ́n ti gba 6 million tán fi kọ́ ilé yẹn, lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn church wa ń bẹ̀, lẹ́nìkan sọ pé lára owó tán fi kọ́ ilé yìí ó likely kan múnú ẹ̀ kan fi kọ́ church wọn gan. You know, so I dùn mọ́ mi tá a bá lè rí ọ̀nà a platform to educate our people nípa politics nílùú yìí. Kì í ṣe pé kákan máa ṣiṣẹ́ lọ gba bí kíní ni. Ó yẹ ká mọ̀ wípé àwọn kan ló ń ṣètò báwọn ọmọ wa ṣe máa di ohun tó yanjú lọ́la. So gbogbo wọn yẹn jọ̀wọ́ mo fẹ́ bá a ṣe lè rí. Then n tó ṣe pàtàkì táwọn èèyàn wa ò kọ́ bí ara sí òun ni volunteering. Ṣẹ́rí wọ́n ní láti kékeré ní ẹ̀foríjì mi ni àwọn ìmọ̀lẹ́ tí ń kọ́ mọ̀ ẹ̀ ní aṣọ. Ṣẹ́rí kíyàn dé ìlú ìkó kan máa lọ síbi iṣẹ́ kó máa délé kó máa sùn kó máa ṣẹ́rí ládùúgbò there will be a politician tẹ́lẹ̀ volunteer fún. There will be an advocacy group tẹ́lẹ̀ volunteer níbẹ̀. There will be so many Red Cross wà ń bẹ̀ gbogbo ẹ̀ wà ń bẹ̀. But àwọn èèyàn wa kò mọ́ wa lára pé ká lọ ṣiṣẹ́ ọ̀fẹ́. Ṣẹ́rí iṣẹ́ kékeré owó ńláńlá tá a fi ń kọrin lé yẹn ó ti jó òdòdó fún alára ń bì. Àfẹ́ kọ́ jẹ́ pé a lọ ṣiṣẹ́ mo lọ ṣe volunteer nìkan bí pé èlò náà ń sọ fún ẹ. Mo ní gbọ́n tí mo sọ ni mo ní volunteer ni kò lówó nú ó nírọ̀ o. Gbogbo nǹkan wọ̀nyẹn òun ló count. So tí wọ́n náà bá tiẹ̀ sọ pé o fẹ́ ṣe nǹkan lọ́la àwọn tó máa kọ́ ẹ sọ́nà nìyẹn tó bá lọ volunteer ẹ wo Obama ó láwọn tó volunteer fún kó tó débẹ̀ náà tó jẹ́ politicians. Gbogbo àwọn tó wà ní Congress lónìí gbogbo wọn ló bẹ̀rẹ̀ ń bò mí as volunteer ọ̀pọ̀lọpọ̀ wọn ló bẹ̀rẹ̀ as volunteers.
so ìyẹn ò àwọn èèyàn wò like school trustees níbi ìgbà tí a rí ọmọbìnrin kan tó dìde ń bí ṣe la gbárùkù tí èmi bí ẹnìkan mo gbárùkù tí mo dẹ̀ wá àwọn èèyàn fún ìgbà tẹ́nìkan dìde gẹ́gẹ́ bí tó fẹ́ ṣe member of parliament mo gbárùkù tí mo ṣe fundraising fún gbogbo nǹkan tó yẹ ká máa ṣe fúnra wa nìyí tábà rẹ̀ tó fẹ́ lọ sí tó wọ́n win but ó lè dijọ́ mi kan ṣe kan win kò ń ṣe ọjọ́ tábà bímọ ló ń débì kan so gbogbo nǹkan wọ̀nyí ó yẹ kí àwa ta ti ọ̀hún wá ká máa mọ̀ pé ó yẹ ní ṣíṣe fún wa kí pé kó di Saturday Sunday ká kàn jókòó sílé ẹnìkan fẹ́ dìbò wọ́n wá ń dọ́nà fún wọ́n délé wọ́n kànlẹ̀kùn ó kàn nínú ògbó ìwé ó dẹ̀ mọ congressman tó aládùúgbò ó lè dọ́nà fún tó bá ní problem bó ló fẹ́ sá lọ gbogbo tá à ń sọ nípa Nàìjíríà ìpara ti ṣe gbogbo wọn tá a ti kóra wa jọ tá a bá rí 10 congressman tó bá tí kálukú bá lè pè bóyá ní Tennessee bóyá ní Maine bóyá ní Rhode Island bóyá ní Chicago ṣé mọ̀ tẹ́ bá pè wọ́n káàkiri bẹ́ẹ̀ ó ní tó máa fà fún wa náà but a ò ṣe tó gbogbo wọn yẹn kò ń ṣe ara wa a ò fẹ́ so ó yẹ ká ní a platform tá a ti máa educate ara wa nípa àwọn nǹkan tó yẹ ká máa ṣe so ohun tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé ẹ ń sọ̀rọ̀ Nàìjíríà ṣe rọ̀rọ̀ Nàìjíríà yẹn ẹ sọ lẹ́ẹ̀kan pé kò ẹ́bà sí glory Nàìjíríà torí pé ẹ̀yin ò tiẹ̀ mọ̀ bóyá torí pé látọjọ́ yìí kọ́lọ̀ ń ṣe ní everybody sọ ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí akéte yìí bàbá Adébóyè wọ́n máa jẹ́ mi lẹ́rìí mo dẹ̀ máa wọn kọ̀ọ̀kan náà tó à ń bí alàgbà Chris Akíngbadé màmá Ṣọlá Yusuf ẹ̀ náà máa jẹ́ mi lẹ́rìí ilẹ̀ Yorùbá wọ́n lógo ńgbà kan o ilẹ̀ Yorùbá ní ògo tó pọ̀ ebi ò kí ń pààyàn ńlẹ̀ Yorùbá láyé ìgbà kan ẹ ò lè rí Yorùbá tó ń ṣe báárà láyé ìgbà kan ẹ ò lè rí ọmọbìnrin Yorùbá tó ń ṣèkúṣe torí owó láyé ìgbà kan torí pé ògo wà gbogbo ọmọ tó bá yẹ kó lọ sílé ẹ̀kọ́ wọ́n wà nílé ẹ̀kọ́ lásìkò tó yẹ kán wà ńbẹ̀ tó bá dẹ̀ ń jáde ibi tán ti máa ṣiṣẹ́ wà tán ń lọ ìgbà tó di pọ́n military dé lórí pé gbogbo ẹ̀ bàjẹ́ tẹ́ bá mọye industries tó wà ní Ìkẹjà tó wà ní area Òṣòdì tó wà ní area Ìlú Péjú tó táwọn ọmọ bá jáde iṣẹ́ wà fún wọn so ó kàn yẹ bẹ̀ gbogbo ẹ̀ ní àwọn mọ̀dàrú àwọn Fúlàní gbogbo ẹ̀ náà dàrú torí mo ti di pé wọ́n mú gómìnà láti òkè wá tán fi ń ṣe gómìnà ilẹ̀ Yorùbá ìbá ló ti da ilẹ̀ Yorùbá rú so èmi fẹ́ sọ fún yín pé ògo wà nígbà kan ògo yẹn la tún wá ń wò ó sìn àwa tá a rí ògo yẹn rí ṣe bẹ̀pẹ̀ tí ò rí ògo yẹn rí kò lè crave fún but àwa ti rí alàgbà Olúwajára náà máa sọ gbogbo ata lọ sílé ẹ̀kọ́ Awólọ́wọ̀ ń bì láti rí ògo yẹn tó kọ́ta bá wà ní school wọ́n á fún wa ní pencil wọ́n á fún wa ní eraser wọ́n á fún wa ní chalk òun school tèmi lọ oko ló wà chalk òun bẹ̀rí wọ́n á fún wa ní exercise book everything tá a need mo ń kà jọ ní lórí Facebook ẹnìkan wọ́n interview teacher olówó àwọn ò lè kọ́ mọ́wé torí pé àwọn ò ní chalk olówó àwọn làwọn fi ń ra chalk tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àwọn náà ò lówó lọ́mọ wọn san fáwọn so àwọn ọmọ kan jókòó náà ń kọrin so ògo wà nílẹ̀ Yorùbá o ògo wà tẹ́lẹ̀ ògo yẹn là ń lé kiri ń sìn so tẹ́nìkan bá ń sọ pé ilẹ̀ Yorùbá pé Yorùbá nation ò ṣe ẹjọ́ ẹ jẹ́ ká máa rán wọn létí torí pé kéré ẹ̀yin kan mú ń sọ màmá ẹ má bínú honorable Kwara but àtòrí àwọn àṣẹrá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá jẹ́ 40 and below wọn mọ ògo tó wà nílẹ̀ Yorùbá ẹlòmíì ò mọ tó ń jómi ẹ̀rọ ṣé mọ̀ ẹlòmíì ò mọ̀ ẹ ṣeun o so oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ káwọn èèyàn wa kán mọ̀ ní bá a ṣe wà lénìí yìí so olóòtú ẹ ṣé ẹ ṣé sir and you were right I mean arogo tó wà nílẹ̀ Yorùbá tó wà ní Nàìjíríà ló jẹ́ kí irú mi náà kàwé kí ni wá bí wá máa yan bọ̀ because gbogbo education mi was in Nigeria ti daddy wa náà was in Nigeria ká tó wá bíbá so arogo tó wà ń bẹ náà ni àdẹ̀rántí pé ńgbà táwọn wà ní school rúùfù já mọ́ wa lórí and Nigeria was not in this state nígbà tí àwa náà dàgbà so yes we have to remember that and we have to remember those glory days and continue to work towards that. In terms of the platform, in fact, my younger son and I were just talking about 2 weeks ago. Timo said, okay, I need a mentorship program for young women on so many things. So there is a movement
towards trying to do something. One of the things that I've been doing so much of is I do a lot of public speaking for young women just in the community everywhere. I hardly say no to any engagement. If I can put it in my schedule, I will go to as a way to just let everybody know, if I can do it despite all odds, anybody can do it. Torí ti volunteer test, there's one thing to make sure we mention. Every city and county and state ló ní professional boards and commissions. Mo máa challenge everybody to work on this platform. Kó lọ wo ti city àbí ti county. You don't have to be lawyers to be in politics. You don't have to be policy. I'm an accountant. There's room at the table for both decision time making. It's on education, it's on real estate, it's on housing, it's on math, it's on this. There's room for so many. And we have so many professionals. So Iru City means I need board of realtors, I need board of medical examiner, I need board of commission for arts, I need commission for Metro Action Commission, don't she head starts. So there's so many boards and commissions that are within the government. So there plenty about can be a part of. And it doesn't have to be something you're learning. You giving back your time. And it's a way to know what's going on. So Kinto run for office. I was a commissioner on Metro Action Commission because that's the one to deal with education and housing and funding, and Head Start. But there's so many commission and there's so many ways to be involved. So Omani to ba febere kekere ko commission. And tí ó bá wá tiẹ̀ wá lè ṣe commission tí ó lè bọ́ again PTO. What about professional association ibi iṣẹ́ tá wà? What about our professional association pẹ̀lú iṣẹ́ tá ń ṣe? Our voices are needed in all those spheres because we bring a whole lot to the table. And here's the thing, some people more. All those decisions that we make all affect you directly or indirectly. Bó ṣe pé kó affect ibi pé iye owó ilé tí wàá san ni. Bó ṣe kó affect ibi pé iye ọmọ tó máa graduate tó tẹ máa kọ́ later ni. Bó ṣe kó affect iye owó prison tẹ máa build ni. Bó ṣe kó affect oúnjẹ. There's so many ways. So the quality of life. We'll see there's so many ways to impact her. And I think we have to start looking at it like that. The other thing, Kinto get the other question. I want to be sure to mention this. There's a lot of problem back home, and a lot of us are focused about the problem back home. But I will be remiss if I don't tell you there's a problem here. The people back home lack hope. The people back here have false hope, especially when it comes to the children. The things that our children are going through in this country, Modaji. Tabaro pa won dudu nìkan ló ń ṣẹlẹ̀ sí. We need to think again. In tí wọ́n fojú àwọn ọmọ wa rí ní school. Tí wọ́n fojú àwọn ọmọ dúdú rí nílùú. And dúdú they include àwọn ọmọ wa because wọ́n dé kò sí yàtọ̀ ńbẹ̀. So let us not kid ourselves that everything is okay in this country. Everything is running smoothly. Let's not kid ourselves. That's why it's very important for us to be part of it. Ẹ wo meeting wọn, ẹ wo n tán discuss, ẹ wo n tí wọ́n sọ. Tí wọ́n bá fẹ́ sọ nǹkan tí ò bá ń lára mọ́ ẹ pè wọ́n, call them, email. Because at the end of the day, ó impact àwọn ọmọ mi ò mọ sister mi kan tí mo bá sọ lánàá, tó ń sọ̀rọ̀ àwọn iye àwọn ọmọ wa tó ń kúrò ní school. I can tell stories on some of the things táwọn ọmọ tèmi tí wọ́n face in schools, despite all our involvement and all our stuff. So we have to be involved. Kan lè fi wọ́n sílẹ̀. Tá a bá tó àwọn ọmọ wa, tá a bá dẹ̀ wà involved in their life. Ẹlòmíì ló máa tọ́ wọn. There's so many things. So I'm begging everyone, this is a necessity. There's a need. Kì í ṣe pé torí pé mi ò ní tí màá ṣe, kì í ṣe pé torí pé mi ò lórun tí mo fẹ́ sùn. I work a full-time job at Mehere. And I have the cancer and I have my family. So I would gladly leave it. My husband, alhamdulillah, is a doctor. But there's a necessity. But
it impacts them, it affects them. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ ṣeun, mo dúpẹ́. Alàgbà Adé, mo máa pè yín. Ẹ rọra bá mi dúró síbẹ̀. Alàgbà Ajílété, mo ti pè wọ́n lẹ́ẹ̀kan tí wọn ò ráyè sọ̀rọ̀. Ẹ jẹ́ á ṣe ní ṣókí, ìṣẹ́jú 10 ló kù. Tá a máa kọrin ọjọ́ òní lọ tán. Ìṣẹ́jú méjì. Okay. Ìbéèrè tèmi ó wà centered around the community you represent. You are next, Mr. Ade, ẹ ní sùúrù. Ẹ ń ṣọlẹ̀. Ìjọba àpapọ̀ ní Amẹ́ríkà yìí, wọ́n ní program kan tí wọ́n ń pè ní DBE. DBE stands for Disadvantaged Business Enterprise. Kí ni wọ́n dá program yẹn sílẹ̀ fún? When people like your community seek federal funds, federal government gives about 80% for whatever program they want to do, project they want to execute, But there's a caveat. They give a condition that when you award the contract for $10 million, for example, the federal government will give you 8 million, which is 80% of the money that federal government will give you. You must give 10% of that contract to minority-owned business and or women business enterprises. So my question is, ǹjẹ́ any rule program yẹn ní Nashville, Tennessee and represent? If you do, what is the modality for monitoring that program? Because from my experience in New York State, tí mo wà níbí báyìí, àwọn tí wọ́n jẹ́ majority, if I may use that term, tí wọ́n dá kíní ẹ̀ sílẹ̀ fún, àwọn ni wọ́n tún take advantage of that program. Because you represent a people, a community, and you want them to be economically empowered. Is there a modality for monitoring this program? Because I believe it's a federal something which every state, including Tennessee, benefits from. Does your community enjoy this kind of program? If so, how do you monitor it to ensure that people that deserve to benefit from it, including women, they benefit from it? Eshe? Okay. Yes, sir. Eshe Mwadukwe. It is a federal program, and it is a program that we do have at the state and the city level. Some of the things, Tawatishi, the Metro Council has what we call a minority caucus. We have 40 council members, and 10 of us are Black and brown. So we have a minority caucus. One of the things that Jafun on the minority caucus is to hire a chief diversity officer and a chief, I'm trying not to remember the other program. One is in the Department of Finance, one is in the Department of Human Resources. The one in the Department of Finance, the diversity officer, anyway, I'm okay, we have the DBE program. I'm okay, they're supposed to prioritize minority and business-owned businesses. But affecting your to mama bawawo. To make sure we have a diversity office. We have the rules. We did all the laws and everything to make sure that it's done. But I fair make sure when you come in the mayor's office that is tasked with making sure, and that's one of the things we did. We also asked for reports from the department to the council to be able to see how many businesses were contracts were awarded and how many people are there. Then, as the minority caucus, any major contract to ban share. So I expand the airport. One build new soccer stadium. We invite them to come and tell us, okay, give us the details of what are the things you've done and break down all the contracts. So even to you don't find a minority business, which sometimes, that's one of the things we run into. Then who are the minority subcontractors that you're using? So those are some of the things that we've been able to ask them. One of the laws that I'm proud to sponsor actually this year on the council, and we give money for affordable housing. We have non-for-profit that build affordable housing. But my bill is saying that 20% of that has to be with minority developers because sometimes we don't have anything in there. Then we also, as part of the bill that I did, we also including capacity building. Sherry, always the latest we want minority and business-owned businesses. Problem is most minority don't even know where to start. That's why some may apply, may not even get it. So that's where the capacity building is critical.
so that you actually train people, so that you help people to do that. Meharry has a grant now from the federal government that is actually helping businesses now incubate about 20 businesses, and they're walking them through, okay, contract, this is what you need. And so those are some of the things that we do. The TBE program has been around for a very long time. But like you said, you cannot just talk about having programs. You have a way to monitor it and make sure it's working. So we do that through the reports that we get. In fact, one of the questions that because you said something that is important about I want to ensure minority. The way that I want to ensure minority should get into TP is because it also includes women. So Emma find out I want to ensure minority to get the same grant. So now we're asking for a breakdown. How many are women? How many are minorities, black and brown? And in the women, how many of the women are getting it? Because you have to break it all down. So whether it's the minority program, whether it's the diversity program, whether it's we have a veteran program, we make sure we get a breakdown of all of that. But now that's it. Tiwani, Chief Diversity Officer, he is tasked. It actually is a she now. She is tasked with the responsibility of making sure we at the point of that award that we know. One final thing, we made a law about maybe 2 years ago, maybe even before my time on council, that says that any contract over Koja, I believe 250,000 must get council approval. So all of those still come before us, and we're able to look at it, and it comes with a form. These are the people that apply. How many I'm trying to look for the word. How many bids did we receive? And how did we decide on who gets the contract? And then is the contractor that we're giving it to, is it a minority or diverse DB or MB's contract? If not, how many subcontracting that still do that? So yes, the short answer is that yes, sir, we are monitoring it. Equity is at the base of everything that I do, and you cannot just talk equity is an action word. You have to put things in place that make sure that it happens. So yes, sir, we're doing that. Thank you very much, ma'am. Thank you. You're welcome, sir. So, ẹ ṣeun ìyáàfin. Màá tún mú ìbéèrè míì. Alàgbà Bọ́lájí. Ẹ ṣeun. So, alàgbà Àtẹwọ́lógún. Alàgbà Bọ́lájí o. Bọ́lájí tàbí o. Ẹ dákun ẹ foríjì mi. Bọ́lájí mo máa pè yín, mo ti rí yín dáadáa. Ṣùgbọ́n ẹ fún mi alàgbà Àtẹwọ́lógún mo ti pè wọ́n lẹ́ẹ̀kan. Mo rò pọ́n yí orúkọ padà. Orúkọ mélòó lẹ́ ń jẹ́? Ẹ̀ ń jáde ẹ̀já Àtẹwọ́lógún. Ẹ béèrè yín kí n tètè pe ìyáàfin. Yes, sir. Ẹ ṣé mà ẹ kú jọ́ mẹ́ta mà. Ẹ kú àrí ní ìbéèrè ẹni, kí ni ìbéèrè yín? Yes, ma. Orúkọ yẹn Adétúnjí ni. Ọmọ mi ló máa ń bẹ́ẹ̀ ni Adétúnjí ni Àtẹwọ́lógún. Àtẹwọ́ ni lẹ́gẹ̀ẹ́sì. Èmi lọmọ Balógun dòdò ń dáwà ìtàtẹ̀bọ́n jẹ̀bọ́dé. Ẹ ṣeun. Nǹkan tí mo fẹ́ béèrè mà lọ́wọ́ mọ́mì Suara ni pé nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó kọ mí lóminú gan púpọ̀ wípé omi funfun lè jáde láti inú àgbọn. Ó yà mí lẹ́nu, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n get to that point. Ìgbà wo gangan ni welfareism meet religion ma? Tí religion bá wá get to welfareism or education, kí ló máa win? Kí ló máa take priority? Ẹ jẹ́ kí n fún yín ní example kan mà. Gómìnà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lóun lọ sí Mẹ́kà, ó ní nǹkan tóun béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé tóun bá lè make it second term òun á kọ́ mosque. Ó dẹ̀ make it second term, ó dẹ̀ kọ́ mosque. Whereas kò sanwó àwọn òṣìṣẹ́, kò sanwó àwọn retired people. Ó ní káwọn ọmọ máa lọ school, ó ní káwọn ọmọ máa sanwó school. So many things tí ó ṣe. And the only thing
tó lè sọ pé òun lè ṣe tọ́lọ́run lè fi help òun ni pé kò ń kọ́ mosque. Ìgbà wo gangan ni religion meet welfareism or education? Ó ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ̀ àwọn Christian náà mà on several occasions. And nǹkan tẹ́ wá sọ lẹ́ẹ̀kan mà wípé àwọn so many things wà láwọn èèyàn wa, I mean, àwọn dáàdì sọ lẹ́ẹ̀kan pé ògo wà ní Yorùbá dáadáa. Èmi náà bá wọn jẹ inú àwọn kìíní yẹn tó jẹ́ pé tán bá sọ pé òkè o free education gbà tó pẹ́, free and compulsory education. However, gbogbo àwọn èèyàn wa either gómìnà ni o, mẹ́bà ni o, wọn ò fẹ́ràn Yorùbá rárá. Ṣùgbọ́n kí ni even gan wọn fẹ́ràn family wọn. Àpò wọn nìkan ni wọ́n fẹ́ràn tó jẹ́ pé even gan ọmọ olówó gan fúnra rẹ̀, ọmọ olówó kò lè rí school tó dáa lọ. Chief Awolowo sọ pé the children of my drivers will not be my children drivers. He said it. Báwo wá ni ó fi jẹ́ pé àwọn Yorùbá tó jẹ́ pé àwọn gangan were brought up with free education or free health care, rural urbanization, and so many things are now destroying the Yoruba land in form of religion. Ẹ ṣé mà. Ẹ ṣeun adúpẹ́. We have to be careful. Ká má stereotype. Ká dẹ̀ má generalize. The action of one, maybe even a few, maybe even a majority, could define everybody. As somebody who is a Muslim and who has been privy or subjected to stereotype, I try not to do that. Ìkejì ni pé, I said it in the beginning, education matter. Education matter. Even as a Muslim, knowing what the religion teaches, ó matter. Ó matter. Tí wọ́n bá sọ pé, what is Islam? Àwọn èèyàn sọ pé Islam means peace. But another definition tó máa fún táwọn bá fún wọn ní submission to the will of God. What is that submission? That submission is obeying the Lord. Mata wọn kékeré, àwọn tó bá jẹ́ Muslim tó bá mọ̀ dáadáa lórí wọn ti gborí. Wọ́n á sọ pé Allah only created us, Ọlọ́run dá wa ká lè sìn ni. Right? But tá a lè sìn dáadáa tá a bá mọ̀ bó ṣe yẹ ká sìn. What does serving God means? What does worshiping God means? Mo sọ lẹ́ẹ̀kan. It's true service to man. It's true service to man. Kí ló dé tán ní ká gbààwẹ̀? Ká lè mẹ́ntẹ́ bí ń pa. So that a lè ní feeling fún wọn. Kí ló tán ṣe ká ní ká yọ sàká? What I learned from my faith, what I learned from my prophet, what I learned from my scripture is that you do good to people. In fact, wọ́n kọ́ wa débi pé àánú Ọlọ́run lèèyàn fi máa rọrùn wọ̀. Because ṣe rí irun táǹkì, very important, and it's the most important thing. But a lè guarantee pé irun táǹkì ó solid. Irun táǹkì tó jẹ́ pé tọmọ bá ń ké àní gbọ́. Irun táǹkì tó jẹ́ pé lórí ẹ̀ láti máa ro múvì tá a wò lálẹ́ àná. Irun táǹkì tó jẹ́ pé a concentrate. Irun táǹkì tó jẹ́ pé a fi ń ṣojú ayé. Ṣé yẹn la fẹ́ dúró tì? Right? So òun ló fi jẹ́ pé it has to be ẹ̀sìn and it has to be ìwà. Mo máa ń sọ fáwọn tó jẹ́ Muslim pé tẹ́ bá lọ ka story Muhammad the prophet, ẹni tí ò bá kí n ṣe Muslim, ẹ lọ ka story ẹ̀. Àwọn tó gba Islam lọ́wọ́ ẹ̀ lálákọ̀ọ́kọ́, wọ́n gbà á kí injunction pé kí wọ́n kírun tó wáyé ni. Wọ́n gbà á kí wọ́n tó memorize Quran ni. Kí ló dé? Because wọ́n gbà torí character of the prophet himself. Wọ́n mọ̀ láàrin wọn as Al-Amin, olóòótọ́.
wọ́n gbà torí pé wọ́n believe ẹ̀ torí pé ó jẹ́ èèyàn tó dáa. There were so many stories. One that stand out for me nìyá tó sọ pé òun fẹ́ kúrò ńlùú torí pé wọ́n ní wèrè kan ti délé ànábì lóko ẹ̀. Ó dẹ̀ bá kẹ́rù ẹ̀ wọ́n palẹ̀ mọ́, ó bá ya yẹ̀rù jọ ńgbà tán débi tán lọ lónìí, ó máa ṣe òun fẹ́ kúrò ńlùú torí ọmọ tí ń sọ kátikàtì. Jẹ́ kí ló kọ́ ẹ ló bá sọ fún. Ó ní wèrè ọ̀hún náà Muhammed ibn Abdullahi náà korúkọ ẹ̀. Èyí bá rẹ́rìn pé òun náà ni àyà ẹni iṣẹ́ ò tí ì tán o. Palẹ̀ rumọ́ we're going back. Tó bá yẹ pé tóun ṣe tán fi ń pè ẹ́ wèrè rè, then I will become a Muslim. I went to Sabatudin Girls Grammar School. I had the opportunity to learn my religion. I learned my religion. When I tell people about the contract between the Prophet Islam and the monks of Mycenae, internet, only we will allow you to practice your religion without any interference. That's what I learned from my religion. What my dad taught me is to be good to everybody, regardless of the faith. And I found that when bàbá mi ṣe tó ń good to everybody, kì í ṣe pé torí pé bàbá mi jẹ́ èèyàn dáadáa ni àní ṣe èèyàn dáadáa. But he learned it from the Prophet of Islam. When the Prophet was in Medina, àwọn Jew wà bẹ̀, àwọn non-Muslim, àwọn olóríṣà wà bẹ̀, and he governed them and he lived in peace and he was fair and equitable to them. So what my religion taught me is that you worship God, but you serve mankind. And you serve God by serving mankind. Because and there's so many traditions within my faith that taught that. Yes, Kenya commercialashi onílàdá tó pọ̀. Onílàdá tó pọ̀, but tó bá commercialashi tẹ́bi ń pa àwọn èèyàn. Then ó ti miss mark àbọ̀ ẹ̀kọ́ náà ń pè yẹn. You miss the essence of the religion and what it is about. You missed it. So, pé gómìnà kan wá commercialashi kò sanwó àwọn èèyàn. Nígbà tí tó jẹ́ pé, in fact, ẹ bá dọ́fíìsì mi nígbà tí mo ní practice mi, tí mo ní CPA practice mi. One of the things tí mo gbé sórí àwọlé ògiri, Ìsúrátù Mutafifin, mo print in Arabic, mo dẹ̀ print in English, only when you give, tẹ́ bá ṣe òṣùwọ̀n. When you give scale, you should not cheat people and you give it in full. Don't cheat people. Mọ̀ tá bá lọ ra gàrí ní ọjà tí wọ́n ti lu kíní abọ́ tán máa fi ń gbó kíní àti lù lábẹ́. You are not supposed to do that. Congo. Congo. You're not supposed to do that. You're not supposed to do that. No, you're not supposed to do that. So, what I'm saying, from my faith, from my parents, both of them, the Christian and the Muslim side of me, is that Jojo Gbindi, Amashi accounts, and for everything that you get, because our Tajatalika account will less. Wasn't a money láti ṣàlàyé yóò yá kíákíá. Ìwọ̀nba ẹ̀tọ́ ní 2 naira. Mẹ́fà àtẹ̀ntó ṣiṣẹ́ méjì. Tí wọ́n wá ní wọ́n máa ṣe tax. Wọ́n máa ṣe tax, wọ́n máa account fún. Ṣé àpẹ́ tó gba púpọ̀ responsibility ló jẹ́ fún. Ó dẹ̀ gbọ́dọ̀ sọ bóun ṣe ná owó yẹn. Ọ̀nà wo ló ń lò sí? Àwọn mélòó ló ń fi help? Kí ni nǹkan tó ń fi ṣe? But àwọn èèyàn ò kọ́ ẹ̀sìn yẹn dáadáa. Ẹlòmíì wọ́n pass it down. Ẹlòmíì mú ètò mú mọ́. Ẹlòmíì ṣe ètò ṣe ni. But the real students of the faith, the real study of Islam, and what I know from my religion is that you serve God by serving man. You have to be just like that. Ẹ ṣé mo dúpẹ́, bàbá Moyè, mò ń bọ̀ o. Ṣùgbọ́n ìyáàfin Bọ́lájí mo rí mi. Ẹ jẹ́ a ṣe pé ìṣẹ́jú mẹ́wàá tí mo wí lẹ́ẹ̀kan ó ti ọgbọ̀n ṣẹ́jú. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ mà. Ẹ ṣé mà. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún mi láti sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Then Honorable Suara, ẹ ṣeun gan ni mo dúpẹ́, inú mi dùn gan, mi lè sọ bí inú mi ṣe dùn sí pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ tí ẹ ń ṣe gẹ́gẹ́ bí obìnrin.
àti nǹkan tí mo fẹ́ béèrè ẹ ti mẹ́nu bà wọ́n nípa ká ní platform fún àwọn young people. A lot of our people we are here, a lot of us, and a lot of us, it's all about work. Ká ṣiṣẹ́ méjì now tàtẹ̀ tún ṣe tán ń pè ní travelers ìsìn people ò gbélé mọ́ wọn tí ráyè tọmọ gan débi kán máa ráyè tọkọ. Iṣẹ́ ni all over the place. Tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ wọ́n ní jọjọjọjọjọjọjọ wọ́n fẹ́ kọ́lé ti city wọ́n fẹ́ kọ́ ti village. Wọ́n rí èèyàn gidi láti sọ fún wọn yí pé gbogbo ohun tá à ń kó yìí vanity upon vanity ni and one day all is vanity. So mo fẹ́ encourage yín pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ má jẹ́ kí platform tẹ form yẹn jẹ́ fún young people, young youth alone, kó jẹ́ fún parents. Bí irú èní yìí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá wa tó wà lórí forum yìí mo mọ̀ pé a ti learn one thing or the other. Àwọn ọmọ wo obìnrin ká jẹ́ kán mọ̀ yìí pé wọ́n ń ṣe obìnrin nìkan kí nígbà t'Ọlọ́run dẹ lóbìnrin tán ló dẹ ìyàwó ló dẹ ní mọ̀mọ́. And gbogbo yẹn lápapọ̀ ó máa múnú ẹ dùn gẹ́gẹ́ bí because you feel fulfilled gbogbo tẹ́ ẹ̀ ń sọ́nsìn ó make me feel fulfilled like a woman. You pé you are fulfilling your purpose that God has created you for. So Ọlọ́run Elédùmarè á dẹ̀ ràn gbogbo wa tá wà lórí forum yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká padà lọ sílé ká examine ara wa gẹ́gẹ́ bí òbí. What impact are you taking in the life of your family? Láti make sure you pé we are productive. Remember àwa máa tó lọ àwọn ọmọ wa náà ní future. Kí la ní tá à ń fún wọn àwọn ọmọbìnrin wa mọ́mí sọ nǹkan kan lẹ́ẹ̀kan mọ́mí sọ̀rọ̀ àti sọ nǹkan kan lẹ́ẹ̀kan tó touch mi nípa báwọn ọmọ wa ṣe ń feel nítorí pọ́n jẹ́ dúdú. Most especially èrè mi mo rán ọmọ lọ àdúgbò tó jẹ́ pé funfun nìkan ni ọmọ mi nìkan lóbìnrin ó ń gbá basketball dáadáa wọ́n ń frustrate ọmọ mi. Mo ní kó dìde kó na ọrùn ẹ̀ kó sọ fún kó raise chest ẹ̀ up kó sọ pé I know what I'm doing. And ó dẹ̀ stand up up to the glory of God ó finish ní school yẹn. One time wọ́n fẹ́ ní pé kìnnìkan mo ní ọmọ ọba lọmọ tẹ̀ ń wò yẹn wọ́n dẹ̀ ti kọ́ láti inú oyún wá láti behave. So ẹ jẹ́ ká get involved. Nigerian politics ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn tẹ́mi ní nìyẹn torí àwa Yorùbá gan à nífẹ̀ẹ́ ara wa à ń sòótọ́ ọ̀rọ̀ fún rárá wa tá a bá la fẹ́ ní forum ní New York kì í ṣe àwa Yorùbá wọn alówó tó fẹ́ kó jẹ ló ń wá. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ jọ̀ọ́. Forum yìí ó touch mi lẹ́nìí gan inú mi dẹ̀ dùn pé mo láǹfààní láti fetí sílẹ̀ ohun mọ́mi sọ àrà tí mo gbà tí tán wí ni mo ní wọn jẹun mọ́ màá jókòó mo fẹ́ gbà. So inú mi dùn láti wà ní forum yìí lálẹ́ ẹ jẹ́ ká ronú ara wa àwa Yorùbá gbogbo àwa tá a wà ń bì báyìí ẹlòmíì dé ní bó ṣe sọ̀rọ̀ yẹn ìjọ́ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ a tètè máa ń bínú tí ò necessary. But ẹni tó bá máa kó èèyàn jọ ó ní láti ní sùúrù. Ọlọ́run á ràn wá lọ́wọ́ mo dúpẹ́ kan ní ẹ̀yin mọ́mì mi méjèèjì mo dúpẹ́ gan-an ni o ẹ ṣé gan-an ni. Mo sọ fúnra mi pé màá jẹ́ ìyàwó rere ọkọ mi náà ń gbọ́n tí mò ń wí títí ọjọ́ ayé mi màá jẹ́ mọ̀mọ́ rere lágbára Ọlọ́run bọ̀bọ́ lè ti fi ẹ̀mí tí ìjọba rere. Olóko rere mo ní olùtẹ̀lẹ́yìn bàbá ọkọ mi wà lórí forum Daddy Bankodes bàbá ọkọ mi nìyẹn. Mo ní ọkọ rere lẹ́yìn mi pátípátí báyìí tó wà lẹ́yìn mi tí kò fi mí sílẹ̀. But mo tún wá ń sọ fọ́lọ́run pé kó ràn mí lọ́lé mi náà tún jẹ́ politics rere bíi ti mọ̀mí sọ àrà Ọlọ́run á ràn mí lọ́wọ́. Ẹ ṣé ẹ fi nọ́mbà yín ránṣẹ́ sí olóòtú Yorùbá Gbòde. Bàbá Adébóyè. There's one person, Mr. Gbode Abinko. Wọ́n wà bẹ́ẹ̀ mo máa pè wọ́n ẹ dákun ẹ foríjì mi. Mo rí pé bàbá Adébóyè tún nawọ́ sókè mo wá fẹ́ sáré mú wọn. Ẹ má bínú mo kàn fẹ́ rán wa létí ṣé ń gbọ́ mi. À ń gbọ́. Mo kàn fẹ́ rán wa létí pé kókó nǹkan tí àlejò wa sọ òun ni education lóríṣiríṣi ọ̀nà. Lóríṣiríṣi ọ̀nà. Mi ò wá fẹ́ kí ká confuse education mọ́ schooling. School can be a good agent or agency for education. Education can sometimes or many times happen. In fact, does happen without school.
ìtọ́ burú náà ọ̀rọ̀ wa ni pé a rò pé school ni àwọn ọmọ wa ti gba education ká nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹni ká rí pé nǹkan tí a bá ń gbà tó jẹ́ àǹfààní bí bàbá mi ṣe fi orí ràárù tó fi rán mi lọ sílé ìwé tí mo jáde iléèwé tí mo gba school sat ọ̀kọ̀ọ̀kan schooling nìyẹn education ni kí n mọ iyì rẹ̀ pé kí lèmi náà lè ṣe fẹ́ lòmíì láì fi moral aspect kò educate mi ò sọ pé religious ló torí yẹn ló máa dájà lẹ̀ the moral aspect of education tá a ti ń kọ́ láti nígbà tá a wà ní tààlákòrò tá a wá truncate ẹ̀ tá a sọ pé school ló máa ṣe irọ́ ni school kò ní resources láti ṣe self education náà wọ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń dáhùn ó ní wọ́n ń pẹ́ sọ alàgbà kìíní alàgbà kejì alàgbà kẹta ìyáàfin iye gbogbo wọn ló ń sọ pé wọn láàfẹ́ràn ara wa yóò bá ò kórìíra ara wọn o leadership ni ò sí we must not confuse absence of leadership with lack of mutual appreciation o lè gbé o lè gbà nǹkan tí èmi máa ń pè ní dílà ó yàtọ̀ sí leader lẹ́yìn rò pa ní dealer la ní most of the time àwọn dealers wa ò dẹ̀ ní education nǹkan tí wọ́n jẹ ló gbé wọn dé di dealership wọ́n torí pé wọ́n gbọ́yè BS BSc PhD PDP àwa rò pé ipò tí wọ́n gbé fún wọn yẹn wọ́n á lò for leadership when in fact tó wà lọ́kàn wọn is to use it for dealership. tó bá pàdé mi ní Kẹjà ẹ ṣeun bàbá ẹ ṣeun alàgbà Akíngbadé ẹ kú sùúrù àjọ ní ètò yìí ní mo mọ̀ pé ẹ lè bínú àjọ ní Yorùbá Gbòde ni ẹ ti gbàgbé ó yá ẹ dá ìbéèrè nílẹ̀. ẹ ṣeun àmì ilé bínú ẹ mọ̀ pé ibo mo fẹ́ bínú lọ tí n bá bínú ta mo fẹ́ pè lẹ́jọ́ ẹ ṣe ẹ kú dìde àlejò wa ìyáàfin Suara ẹ ṣe gan ni o mo ti gbọ́ àlàyé tẹ́ ṣe inú mi dẹ̀ dùn mo rí àwọn ọgbọ́n àti ìlàkàyè rẹpẹtẹ ń bẹ nǹkan tí mo fẹ́ mọ̀ ni pé bí Nàìjíríà ṣe rí sìn gbogbo ló mọ̀ bí wọ́n ṣe ń play politics ní Nàìjíríà yẹn wọ́n relegate àwọn obìnrin wá sí background èmi dẹ̀ wà lára àwọn èèyàn tó máa ń sọ pé ọkùnrin ti bà Nàìjíríà yẹn jẹ́ láti ọdún mọ́dún ó yẹ kí àwọn obìnrin sìn ká fún wọn ní àǹfààní láti máa darí wa because nígbà táwọn èèyàn ti bàjẹ́ tí a rí àyípadà àwọn èèyàn ló máa ń sọ pé bí Saturday ṣe máa rí àti Jímọ̀ láti mọ̀ àrí bí Nàìjíríà ṣe rí lénìí ẹni bá sọ fún mi pọ́ làpò máa da irọ́ lẹ́nu yẹn pa láì jẹ́ pé kì í ṣe pé òdodo ọ̀rọ̀ ni nǹkan tá a rí ni kì í ṣe pé mi ò mọ bọ́n ṣe ń ṣe pé fún yàn bẹ̀tẹ́ mi bá rí nǹkan màá lè sọ pé based on nǹkan tí mo rí mi ò rí bọ́ọ̀lù àṣẹ fẹ́ da náà nǹkan tẹ́mi wá ní kí n béèrè lọ́wọ́ yín mà ó ní pé ẹ̀yin ń ṣe politics ní àdúgbò yín bẹ̀ wọ́n dẹ̀ aláwọ̀ yín bẹ̀ kí ni báwo lẹ ṣe wá fẹ́ sọ fún àwọn obìnrin wa ní Nàìjíríà àwọn obìnrin wa Nàìjíríà ti fi politics wọn tẹ fẹ́ máa gbọ́ wọn èmi ò tẹ mọdòrè mí ní nǹkan tó ń lọ ńbẹ̀ bála ẹ fẹ́ wéèkì àwọn obìnrin wọ̀nyí láti lè gba ipò wọn tó bá ń retí kọkùnrin fi lé wọn lọ́wọ́ ọkùnrin ò ní fi lé wọn lọ́wọ́ o àwa obìnrin ló máa dìde láti já kínní ìgbà yìí. Tọ́lá ẹ ṣe ẹ ṣe ẹjẹ wọn dá ká lè bá àwọn akọrin ọjọ́ òní lọ bá. ẹ ṣeun adúpẹ́ mo sọ náà ní bẹ̀rẹ̀ pé àwọn obìnrin ti lérò pé a lè ṣe torí pé wọ́n sọ fún wa pé a lè ṣe then statement ẹ sọ pé wọ́n gbà mí láàyè it's not correct wọ́n gbà mí láàyè èmi ni mo sọ pé bí tá à ń lọ rè kò sí tẹ́sí túláàsì lóhun ó jókòó wọn ní ọ̀sán by tipátipá by túláàsì because téèyàn bá dúró de pé wọ́n gbà òun láàyè kò ní ṣe nǹkan kan
So ibi tí mo fi pamọ́ sí ni pé kéèyàn wò pé kí ló wà nídìí. Ẹnìkan sọ fún mi pé why is it tó jẹ́ pé I'm always there's so many ìjọ tí mo ti dé lò, I've been here for almost 30 years. There's so many times that I'm the only woman, the only Muslim in a room, the only black in a room. Mo wá ń bá mo speak at the Women Leadership Conference. Wọ́n wá ní, why are you not afraid? What make you bold enough in those situations? Mo wá sọ fún wọn pé this is what I know. Sherry, anything tá bá fẹ́ ṣe, take yourself out of it. This is not about me. I don't care about me. And I know pé ó lè sound strange. Tó bá ti di pé is about me, ló máa ń dá wàhálà lẹ̀. How do I look? How do I say? How do they perceive me? Kí ni wọ́n sọ? When I go in those spaces, I go with the mission of what is the issue? Kí ni purpose tí mo wá ṣe ń bẹ̀? Èmi tí mo wá pé mo fẹ́ wá sọ̀rọ̀ school ọmọ, èmi ò rí pé funfun gbogbo yín o. I don't see you. I don't see that. Ẹ̀yin lẹ wá rí pé mi nìkan dúdú wàhálà tí yín nìyẹn o. I have something to say, and I'm going to say it. Okay, right. And Intamama sọ fáwọn èèyàn wa. Ṣáà ṣe gómìnà. Tó bá jáde tán. Lọ́ṣùn tó bá jáde tán. Gómìnà ni yóò lọ ṣe lóṣogbo. So àwọn èèyàn run for politics to run for politics. Wọ́n ní issue tí wọ́n fẹ́ run lé lórí, wọ́n kàn gbapò tí dìbò. When you start doing it, àwọn èèyàn á rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. I ran on a platform and I was able to articulate my platform to be able to get àwọn even àwọn tí wọ́n were against me to end up supporting me. So confidence yẹn, the you can do it attitude la gbọ́dọ̀ encourage àwọn obìnrin wa, la gbọ́dọ̀ encourage àwọn girls wa, la gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé kò sí nǹkan tí a ní kí wọ́n má ṣe. At the core of it, for me also, èmi ò lè yọ faith kúrò nínú ọ̀rọ̀ tèmi. I cannot. Because at the core of my being, mo mọ̀ pé mo jókòó tí màá ń sọ̀rọ̀ lénìí, pé mo win àpótí ìbò. Ọlọ́run má kọ́ di àìmọ̀ṣe sí wa, ẹni tọ́lọ́run bá sọ pé mọ̀ ṣe ló mọ̀ ṣe. At the core of it all, to God be the glory. So àdúrà wà ń bẹ̀. Kéèyàn gbọ́kàn lọ́lọ́run pé eléyìí mi kúkú ṣe torí àdàrà mi kí. Politics America ò lówó nú. You even spend your own money and your time. It's about service. And maybe to Jackie Coco work for me to Nigeria alone. It was about serving the people, serving my creator and making a difference. And so that's the message that I have. If it is about service, you have a platform and people tell you cannot do it, don't listen to them. If I, as a Muslim Black woman, can win thousands, and it's not just, most of our Muslim vote for me. Mo dey love pé wọ́n vote for me. Àwọn immigrant vote for me. Mo dey love pé wọ́n vote for me. Mi ò ní win láì jẹ́ pé àwọn Muslim àti immigrants vote for me. But mi ò ní win tó bá jẹ́ pé àwọn Muslim nìkan ló vote for me àbí immigrants nìkan ló vote for me. I will not win. I had white people, I had Black people. I won on a national for all because my representation is for all. I will not speak for my people. I have confidence in who I am. And so that is the message to the women. Seize it, do it. We need us at the table. We need our wisdom. We need our compassion. We need our all of it. Let's help and all of us together. Hello, hello.
a lè gba ìbéèrè mọ́ 6:45. ọkọ Kúdí ni ẹ dákun àná mi ni. mo ti wà ń bí láti bẹ̀rẹ̀. àná mi ni o ẹ dákun. àjọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. àná mi ni ẹ dákun ẹ fún wọn ìṣẹ́jú kan o. ẹ béèrè béèrè tẹ́ fẹ́ béèrè. ẹ ṣe ní ṣókí ẹ tún ti ń fásitì ṣòfò. ó di dandan o. àsìkò yín lẹ̀ ń dùn. àná mi ni o. ó yẹ béèrè béèrè yín Honorable. ẹ ṣe màá ṣe kíákíá mo kí gbogbo àkọ́kọ́ mi náà nínú program in fact mi ò dé fẹ́ lè kúrò mọ́ láti bẹ̀rẹ̀ inú mi dùn pé mo jẹ́ part of it. mo kàn fẹ́ sáré correct àwọn kan kékeré kan kí n dẹ̀ béèrè ìbéèrè lọ́wọ́ sista mi pé àkọ́kọ́ inú mi dùn pọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn yẹn ti address. àkọ́kọ́ ni pé tá bá sọ̀rọ̀ nípa pé tá bá wo ìgbésí ayé sista wọn ẹnìkan ò ní fẹ́ nìkan láàyè láti ṣe kankan even in the political system àwọn ọkùnrin ń gbógun tàwọn ọkùnrin àwọn tó ti wà bẹ́ẹ̀ ti fẹ́ ń gbógun tàwọn tó ṣẹ̀ṣẹ̀ dé so pé nìkan ló ń sọ pé kóbìnrin má wá sí òṣèlú yẹn èmi kọ́kọ́ disagree pẹ̀lú yẹn báwọn ọkùnrin intimidate àwọn obìnrin sísá lá máa bẹ̀ yín àtàwọn obìnrin bíi yín tẹ́ kóra jọ láti lọ educate àwọn obìnrin wa káwọn náà dìde kí wọ́n dìde kí wọ́n mọ̀ pé àwọn fẹ́ ṣiṣẹ́ ni àwọn náà fẹ́ jẹ́ part of this system láti lè tún orílẹ̀-èdè wa ṣe káwọn náà bọ́ síbẹ̀ káwọn náà take ibu by the horn bẹ́ẹ̀ náà ṣe gbégbèsè yìí nínú nínú àwọn àgbàlagbà wọn nínú kíní kan ní pálákà kan lagun ti yọrí ẹ wo bí tẹ́ ti jáde ẹ wo circumstance tẹ́ fi jáde náà ẹni tó lé nírú courage yẹn kó pọ̀ àwọn obìnrin wa ò ní fẹ́ẹ̀ nírú ẹ̀ irú ẹni tí ó ṣòṣèlú nìyẹn everybody intimidate ara wọn everywhere ni ìjọsìn ibi baálé ilé tó bá ń já tó yẹ pé òní agbára inú ilé wà lọ́wọ́ ẹ̀ tí ń ta olè tí ń ta lé nílé tó ń daba gbogbo nǹkan jẹ tí gbogbo yẹn bá wò nínú yóò bàjẹ́ tán. bẹ́ẹ̀ ni o. gbogbo wa lájọ dìde sí ìyẹn jẹ́. wọ́n bá ní kí wèrè òṣòkú ìyá rẹ̀ bó ṣe jẹ́ yọ́ dàgbù. ẹ ṣe ìyá wa jàre yóò sún jẹ yóò mọ̀ sí jẹ ìyẹn jẹ́ ìgbà àkọ́kọ́. ẹlẹ́gbẹ̀ẹ́ ti pé lórí ọ̀rọ̀ ẹ̀yà tá a bá ń sọ̀rọ̀ Yorùbá ṣé ilẹ̀ Haúsá náà dáa ṣé ilẹ̀ Ìgbò dáa ṣáwọn olórí wọn àwọn olórí wa ní adẹ̀sí tí wọ́n lẹ̀ àwa làwa èmi bí bẹ́ẹ̀ bí pé àwa táwàjọ mẹ̀yìn òǹlàfẹ́ láti ṣe responsibility wa láti stand up to them láti bèrè fẹ́tọ̀ wa láti ṣe tó yẹ káwọn náà jẹ́ part of it. mo dẹ̀ gàrí pẹ̀lú position Sister Sufat lórí pé a ní láti penetrate system yẹn nígbà tá a bá penetrate system yẹn àwa náà ó ra yè láti dókè nígbà náà làwa náà ó ra láti make change tó yẹ ká make ó jẹ́ nǹkan méjì mo fẹ́ sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́ example ẹ̀sẹ̀ wá káàkiri. ẹ ṣeun nǹkan kan tí mo fẹ́ sọ ni pé àná mi it has to be two-way pronged. Téèyàn bá look at issues and problems sometimes solution kan la máa ń wò but ìgbà míì ọ̀nà téèyàn máa fi ń débẹ̀ máa ń pọ̀. Àwọn obìnrin gbọ́dọ̀ dìde ẹnìkan kò ní àlá wa gbọ́dọ̀ dìde but tá a bá sọ pé àwọn ọkùnrin oppress obìnrin irọ́ là ń pa fúnra wa. Tá a bá sọ pé àwọn ọkùnrin make it easy fáwọn obìnrin wọn kàn sọ pé ẹ máa bọ̀ irọ́ là ń pa fúnra wa because àwọn tó ń yan political leaders obìnrin mélòó wọ́n yàn sí. So you have to look at it both ways. Lè fi sórí àwọn obìnrin nìkan. I cannot let you do that. So it has to be born equally on both sides. So I'm appealing to the men that are in charge. Empower your girls, empower your women. And when you are in a position to appoint and to make way, know that women are smart, women are builders. Give them the opportunity. That's one. The men have to do that. And then on the women's side, I'm saying, own the power that the Lord gave you. Own what you have as women, as the builders, as the nurturers. And don't take no for an answer. And let's go do it. We have to do both. Ẹ ṣeun. Kó tó di pé àsìkò ti tó tí ó yẹ kí a máa dágbére fúnra wa. Ṣùgbọ́n kó tó di pé a lọ sí apá ìdágbére. Mo rí pé ọ̀rọ̀ feminism ó fa oríṣiríṣi nǹkan. Eléyìí ni mo fẹ́ sọ fún yín tí mo ti máa ń gbọ́ tipẹ́tipẹ́ kí feminism kó tiẹ̀ tó gbòde kan. Olóògbé ìyá wa tí wọ́n ṣe commissioner ní Ọ̀yọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìyá dáadáa Mama Janet Akínrìnàdé kí ẹlẹ́dàá kó dẹlẹ̀ fún màmá. Wọ́n máa ń sọ fún wa, wọ́n sọ lórí ètò kan tí mo fi fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ọdún 1989. Ẹ fèsì máìkì yín òkè àti ń gbọ́. Ẹ gbọ́ mi. Àti ń gbọ́ yín báyìí. Ní ọdún mo fẹ́ sọ̀rọ̀ nípa mo fẹ́ sọ gbólóhùn kan tí mo máa ń gbọ́
nígbà tí feminism tiẹ̀ tí gbáyé kan màmá olóògbé kọmíṣánná Janet Akínríàdé wọ́n máa ń sọ wọ́n ní wọn ò dá obìnrin. ṣé mínísítà kọ́ ni wọ́n ni. wọ́n kọ́ ṣe kọmíṣánná kan wọ́n tún ṣe mínísítà náà gbogbo ẹ̀ wọ́n ṣe. wọ́n ní wọn ò dá obìnrin pẹ̀lú eegun abẹ́ àtẹ́lẹsẹ̀ ọkùnrin kábàá pé ọkùnrin lè tẹ̀ wọ́n mọ́lẹ̀. wọ́n ní wọn ò dá wọn níbi abẹ́ irun orí kábàá pé kí ọkùnrin ó sọ wọ́n di ẹni ilẹ̀ kí ọkùnrin di olórí. wọ́n ní wọn ò dá wọn níbi eegun orókún kábàá sọ wípé ọkùnrin lè kúnlẹ̀ lé wọn lórí. wọ́n ní a dá wọn níbi eegun abíyá èyí tó túmọ̀ sí ìdáàbòbò ìfẹ́ èyí tí ò jẹ gàba. eléyìí ni ẹ jẹ́ kí àwa ọkùnrin máa fi sọ́kàn ní gbogbo ìgbà nípa àwọn obìnrin. tó o bá ní o fẹ́ jẹ gàba lórí ìyàwó rẹ rántí pé tí wọn náà bá bímọ obìnrin àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o. ẹ jẹ́ ká fìyẹn sọ́kàn. àti nágbára anágboro ojúlówó ọmọ ní Honorable Zulfat Suara ẹni tí ó ṣe é mú yangàn kì í ṣe láwùjọ àwa dúdú nìkan láwùjọ èbó láwùjọ gbogbo adarí hunrun káàkiri orílẹ̀-èdè àgbáyé. ṣùgbọ́n èmi máa ń sọ tí a bá rí obìnrin tó ń dá bí ẹdun tó rọ̀ bí òwe ẹ béèrè ó ní èèyàn gidi nílé ni. irú àwọn èèyàn gidi tí èmi ń sọ àwọn nìyí. mo fi àsìkò yìí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ dókítà Abdulrahman Suara tí wọ́n jẹ́ olùdarí neighborhood clinic. mi rò pé mo gba iléeṣẹ́ wọn dáadáa ṣùgbọ́n bí wò tiẹ̀ mọ iléeṣẹ́ wọn àwọn ní olùdarí iléeṣẹ́ Suara níbi tí ìyáàfin Honorable Zulfat Suara tí wọ́n ti jẹ́ òṣìṣẹ́ pàtàkì. ọpẹ́lọpẹ́ irú wọn tó jẹ́ kí àwọn lè máa sọ tí wọ́n sì ń kọ bí àkùkọ. a dúpẹ́ lọ́wọ́ wọn torí pé bí ọkùnrin ò bá ṣe àtìlẹ́yìn fún obìnrin ò jẹ́ nǹkan kan. apá nínú ilé yóò lè. olótù ẹjọ ẹ gbà mí láì kí n ṣe correction kékeré. ẹ dúró náà ẹ jẹ́ n parí ọ̀rọ̀ tèmi gbogbo yín ti ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ má gbẹdùn náà bí kéjì bóyá mo tiẹ̀ lè má jẹ́ ṣàfihàn gan. ọkùnrin tá a bá sọ wípé ó dáa máa ṣe lọ ńgbà tí ò bá ráyè dáná ọkùnrin wọn sọ di wàhálà pé òṣèlú ni ó mọ bá káàkiri ṣé o ti ṣóúnjẹ mi ó ṣe kinní kan nǹkan kan yóò dìjà. ṣùgbọ́n tí ọkùnrin bá tẹ̀lé obìnrin ajá tó lẹ́ni lẹ́yìn ni yóò pa ọ̀bọ. èmi lè sọ mo fọwọ́ sọ̀yà wípé ọpẹ́lọpẹ́ ọkọ gidi òun ló jẹ́ kí a rí ọmọ gidi lára Honorable Zulfat Suara tó jẹ́ ojúlówó tó jẹ́ tí gbogbo wa fi mú yangàn. àdúrà wa ni wípé Ọlọ́run tó fi ìpìlẹ̀ ilé yín lélẹ̀ lórí àpáta orí ilé yín kò ní dàrú láéláé. gba ládá bẹ́ẹ̀ ni àwọn náà bẹ́ẹ̀ ni wọ́n máa gba ṣàdánkátà lọ́dọ̀ Ọlọ́run torí ọkọ rere ni ìyàwó rẹ̀ máa ń ṣe dáadáa láwùjọ. mo dúpẹ́ lọ́wọ́ dókítà Suara àwọn lẹ́rí wọn ó yà mí lẹ́nu pé ààrí wọn ní bíbá lónìí ṣùgbọ́n ká ẹ má bàa pẹ́ ẹ̀rí wọn àwọn nù. ẹ ṣeun. tó ẹ̀yin èèyàn wa ìyáàfin Honorable Suara wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. wọ́n sọ nípa gbogbo nǹkan tí wọ́n ń ṣe tó fi jẹ́ ìrànlọ́wọ́ fún gbogbo àwọn òbí dúdú fún gbogbo àwọn ọmọ dúdú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àdúgbò ibi tí wọ́n ń ṣiṣẹ́ fún. nǹkan kan tí mo fẹ́ tún sọ ni wípé ní àṣẹ Ọlọ́run ìyáàfin Suara á sọ ní kọ̀kọ̀ ṣùgbọ́n kí n sọ lójú gbogbo ayé torí tí n bá ti sọ lójú gbogbo ayé ní ìsìn ní sọ pé ẹ ṣe mọ́.
bíi láàrin oṣù mẹ́ta tàbí oṣù mẹ́fà á kó àwọn obìnrin Yorùbá jọ tí wọn ò ní dín ní 100 bóyá ní oṣù mẹ́fà kájọ máa jíròrò lábẹ́ àṣẹ yín lórí bá a ṣe lè tọ́ ọmọ tó fi lè fún yín o. Mo ní yóò dáa fún yín. Ẹ ṣeun. Bàbá ti dáa fún ó ti dáa fẹ́yìn náà nù. Obìnrin náà gbọ́dí ó fagun wà. Ó nígbà tó ń lọ káàkiri, ó sọ nítorí nígbà tó dé ìlú lọ́kùnrin. Ìgbà tó dé ìlú lóbìnrin ń kọ́ gbogbo ẹ̀ tutù mínímíní. Àwa níyọ ayé bí èmi ti máa sọ. Obìnrin ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n kí n tó parí rẹ̀, ẹ̀yáàfin Suara, ẹ fún wa ní gbólóhùn kan bí ìmọ̀ràn, bí àbá, bí ìparí tí a máa lò láti rántí ọjọ́ òní. Ó lè jẹ́ ìmọ̀ràn fún àwọn obìnrin. Ẹ ṣé. Ẹ ṣé wọn dúpẹ́. Ìmọ̀ràn tí mo ní ni pé gbogbo wa la ní n tá a lè ṣe. A lè máa complain lásán but n tá a lè ṣe wà. But tí gbogbo wa lè ṣe ó lè yàtọ̀ síra wọn. Ọlọ́run fẹ́ lòmíì lóhùn. Ẹlòmíì fún Ọlọ́run fẹ́ lòmíì lọ́pọlọ. Fún ẹlòmíì ní ọ̀rọ̀ sísọ. Ọlọ́run fẹ́ lòmíì ní lẹ́tà kíkọ. Gbogbo n tá a bá ní tá a bá lè ṣe. Ká wo ibi tágbára ìkọ̀ọ̀kan wa bá wà ká ṣe. Ká dẹ̀ tún wá rántí pé kò sí nǹkan tó ń jẹ́ kí kékeré pé yàn ń ṣe nǹkan. Tá a bá bẹ̀rẹ̀ láti ibi ilé wa, àdúgbò wa. Tá a bá build it from those places, eventually the world that we want ó máa ṣẹlẹ̀. So I always advise pé do what you can. And nothing is too little. But not doing anything is not an option. It's not. Ẹ ṣeun. Tó obìnrin Ọ̀ṣun Abídẹ́rẹmọ yèyé olómi tútù obìnrin ni. Ọya òrìrí Ọya lẹ́yìn Ṣàngó obìnrin mà ní. Mọ́remí Àjàṣorò nífẹ̀ẹ́ ẹni tó ń jà nígbà tí ọkùnrin ń jó olóbìnrin ni. Yèyé Fúnláyọ̀ Ransom Kuti Lẹ́gbàá ẹni tó lé òyìnbó wọlé mo ní obìnrin ni. Ìyáàfin Wúràọlá Ẹ̀sán obìnrin mà ní. Alájà Húmà ní alága obìnrin ni. Alájà Húmà ní Àtúnwá Egbinọlá ọmọ ọ̀dẹ̀ tó bí mi lọ́mọ obìnrin ni. Mo ti rántí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn Alájà Húmà ní alága. Mo rántí pé yèyé mi wà lára àwọn tí wọ́n máa ń lọ sí ìpàdé lórí ọ̀rọ̀ wọn pẹ̀lú Alájà Húmà ní alága. Òwe tí àwọn màmá wa tí wọ́n máa ń pa ń gbà náà, wọ́n á ní ẹni tó kọ́lé tí ò kọ́ mọ, òṣì ló kọ́, ọmọ tá a kọ́ ní gbé ilé tá a kọ́ tà. Gbogbo nǹkan tí Honorable Zulfat Suara sọ lénìí ó dá lórí ẹ̀kọ́. Obìnrin ni gbogbo àwọn wọ̀nyí. Mo ní obìnrin ni Honorable Zulfat Adébùkọ́lá Suara, ọmọ ọba Aládìgbòlù láàfin Ọ̀yọ́, arógunmọ́sà obìnrin. Obìnrin ni wọ́n. Ọmọ Olóòfùjà, ọmọ Àtìtì Olú, ọmọ Erígbògun yìnbọn fọlọ́dẹ, ọmọ Aládìgbòlù láàfin Ọ̀yọ́. Òṣùpá lé wọn ní Ògún, ọmọ Agólú Ajé, ẹni ọwọ́ ẹ̀ bá tó kó lọ tún ṣe. Mo dúpẹ́ láṣẹ Olúwa ó mọ̀ ọbẹ̀ ní ibẹ̀ṣu, abẹ ní ibẹ̀rí olówó, àtẹlẹsẹ̀ abẹ́nà. Àwọn èèyàn ní bèrè pé ṣé ń ronú sẹ́nítọ̀ lọ́jọ́ iwájú torí èèyàn ò lè ṣerú eléyìí kó wá fi tì báwọn. Ṣé ó ṣeé ṣe? Bàbá ẹ máa ṣèvò owó jọ. Okay. Bàbá Adébóyè ṣe ti gbọ́. I'm serious. Kò jẹ́ bó ṣe jẹ́. Mo dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn.
gbogbo èyí tá a rí rí náà tá a rí lónìí mo dúpẹ́ o ìyáàfin Adékúnbí láti London kan Kúnbí láti London nìyẹn o Adékúnbí bí èmi bí o. ẹ̀yin tẹ́ ti sá láti yẹjọ́ yìí ẹ gbọ́ pé council woman ń bọ̀ ẹ wá yọjú mo ti mọ tí wọn ṣe fún yín jọ mi. ó di dandan péyàn láti rómi obìnrin pàtàkì. ẹ ṣe wá dúpẹ́. bákan náà mọ Ọlálẹ́kan Sanni wọn recognize rẹ torí pé sílífà nìkan ló gbowó àná èmi ò tí ì gba tèmi. èmi gbọ́dọ̀ mọ present o àbí tẹ bá bánu mi o. mo ti fẹ́ yọ ń bẹ̀ níbi tí mo ti fẹ́ yọ nù ṣùgbọ́n olóòtú àti bail ẹ out. ṣe wá dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi o. Ìbóyè Johnson. Yes sir mo ní pé èmi ò lè ṣaláì wá o ó ti di dandan àbí tẹ bá bánu mi o. ta ló bánu yín ń gbò lẹ wọlé ẹgbẹ̀kúlé wọlé ẹlé 9 ó kọjá 80 ẹ wá fẹ́ lò gbòòrò. mo ti wà bí ti pẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ mo ti wà bí. ṣùgbọ́n ọ̀rọ̀ òjò mọ̀ béèrè lónìí torí ìrọ̀wọ́ yín lókè. mo ní kí n tẹ́ yín lọ́rùn ní kí n mọ̀ yọ yín lẹ́nu. inú mi dùn àjọṣe wa ò ní bàjẹ́ bẹ́ẹ̀ bàbá wa rí yín lórí Yorùbá Gbòde kí la fẹ́ máa wí ẹ ṣeun àdúpẹ́. àwọn èèyàn wa ní orí Reef Note website mo kí wọn ẹ̀yin tẹ́ wà lórí YouTube mo kí yín kí wá ṣàlàyé kíní yìí máa wà lórí YouTube láti nǹkan bíi wákàtí kan lẹ́yìn ìgbà tá a bá ti bẹ̀rẹ̀ ẹ láǹfààní láti wo recording ẹ̀ eyín ò nìkan kọ́ o bákan náà á mú àwọn abala kọ̀ọ̀kan tí a máa fi ránṣẹ́ sí yín nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí lórí WhatsApp kí ó lè bá a dàbí ìrántí ẹ̀rí àwọn tí wọn ò ní jẹ́ àjẹun lónù ẹ̀jẹ̀ àṣẹ tí wọ́n mọ́ṣà. Wá pa kínní tí ò yẹ kókó máa sọ̀rọ̀ kẹ́ẹ̀tì ẹ̀jẹ̀ á parí ìtòní. Ìyẹn ti ń wá. Benjamin Ẹ̀sán ni. Bàbá Ẹ̀sán. Ẹ ṣé o. Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá arúre asọ̀re lórí ètò Yorùbá Gbòde ní tòní. Gbogbo ẹ̀yin kò yẹ kó gbò ẹ tún jẹ́ àjọ pàdé ní ọjọ́ mẹ́jọ ọjọ́ Sunday. Ẹ wá fọ́n rere rẹ̀ fún gbogbo àwọn èèyàn wípé Yorùbá Gbòde àníyé gbòde ní gbogbo ọjọ́ Sunday torí pé gbogbo yín ni ẹ tì wá lẹ́yìn tàìní lè jáde ti jẹ́ nígbà tá a lọ́mọ ogun lẹ́yìn wọ́n ní bó lọ́mọ ogun wọ ẹ̀yìn rẹ wò ẹ̀yin náà la rí tí a fi ń dàbí ẹdun tí à ń rọ̀ bí òwe. Ó bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n mi àtàtà onílọ̀kọ́ ọmọ àrélù ọmọ amúdàgíngí fi bẹ́ àná ẹ̀ lórí ọ̀jọ̀gbọ́n Adéníran Adébóyè orí yín ọmọ kànkè láti Ọlọ́run bàbá ní kú láíláí sì ní dàgbà àyà láṣẹ Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ amòfin ọ̀mọ̀wé ni wọ́n ọ̀mọ̀wé Olúkáyọ̀dé Akínbọ́lá mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí yín mo dúpẹ́ lọ́wọ́ bàbá Bánkọ́lé amòye Yorùbá mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi o Queen of New Jersey mo ti ń gbúrò rẹ̀ láàrin ní Kudrat ọmọ Adésínà àdúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá òkè Tèmítọ́pẹ́ Adésínà. Yes ma. Ó yà mí lẹ́nu pọ̀ sọ̀rọ̀ látàárọ̀ dákẹ́ báwọn. Mo ní kí n fò nílẹ̀ ní kí n má sọ̀rọ̀. That is the Queen of New Jersey ojúlówó ọmọ Adésínà ní ọmọ ládùúgbòlù láàfin Ọ̀yọ́ ọwọ́ rẹ̀ ó máa rùkì. Ní wọ́n ti máa dágbére amòfin olórí Ìbàdàn inú mi dùn láti máa rí ní gbogbo ọjọ́ mẹ́jọ ẹ ṣeun mo dúpẹ́ gbogbo ẹ̀yin kò yẹ kó gbò ọmọọba Adéwálé JP alàgbà Chris Akíngbadé ẹ̀kọ́ tí ìwẹ̀ tolúbàdàn fún wa o tí ìwẹ̀ tolúbàdàn fún wa o. À ń gbólúbàdàn gẹ́gẹ́ bọ̀ ní náà láti wẹ̀ tolúbàdàn bá dé lórí Zoom bá a ti ń jẹṣu àwọn gbọ̀ngàn wà wà ń bẹ̀ sáwọn gbọ̀ngàn wà ń bẹ̀. Gbọ̀ngàn wà lára àwọn constituency wọn jáde wọn gbọ́dọ̀ wà ń bẹ̀ o. Wọn gbọ́dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀. Wọ́n wà lára àwọn tá a colonize
ní wọ́n ti máa dágbére fún yín ẹlẹ́rọ mi ti ń bẹ nínú ilé Ayọ̀tẹ́jú Adékúnbí Àlàkẹ́ ọkọ yẹ o ṣeun bákan nígbà tó ta kúlukùlu òun la lọ wọ́ pé wá mo tún kí àwọn ẹlẹ́rọ mi Olúfìjì ẹlẹ́rọ mi tuntun ẹnjíníà láti ilé ẹ̀kọ́ gíga awádìí ìwọ náà ó kàwé tán pátápátá ó gboyè ó lọ́lá ó lókìkí bí àwọn bàbá wa Adébóyè. Àmì èmi ọ̀gbọ́n tí bàbá Adébóyè ẹ túra yín lẹ̀ bàbá Adébóyè ẹ̀yin náà lẹ tira yín tẹ́ ń sọ̀rọ̀ tá a fi gbọ́ yín o èmi gbìyànjú o èmi ọ̀gbọ́n bàbá Adébóyè o kí lẹ wí. Mo ní Adégbóyè náà yóò tún gbòye. Àmì o adé tó gboyè ó gbòye ẹ ṣeun adúpẹ́ tó ẹnjíníà mi ní Èkó àkété ilé búlá bàbá omi kómi Èkó Àtàbàtúbú bàbá odòkodò Israel ọmọ orí àkù thank you o ṣeun òkú iṣẹ́ bẹ́ẹ̀ bá gbọ́ ara èèyàn wa lókè náà ni ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ tó bá pòwe ẹ ṣe bí àkọ́bí Adébáyọ̀ Fálétí ni ó ṣeun o Israel orí àkù ẹni tó fúnni lọ́wọ́ kò fẹ́ kí ebi ó pani ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun ẹni mọ̀ ẹni tó fúnni ní ọmọ kò fẹ́ ká jàjẹrun bí iṣu mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Ẹ̀gbìnọlá Adékúnbí àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà ìrènímọ̀gún ará alágbẹ̀dẹ ọmọ awórin túnirọ ibi tó o bá wà ilẹ̀ rí ni èmi ni wọ́n wà ní ọjọ́ mẹ́jọ ẹ̀yin ni wọ́n bá wọn ò ní fi ẹlòmíì ṣe yín èmi ni tiyín ní tòótọ́ Ṣọlá Yusuf ire o. Ẹ ṣé o ìyá wa. Ẹ ṣeun ma. Ẹ ṣé o. Very much. Ẹ ṣé. Ẹ ṣé àdúpẹ́ o. Ìdí a máa relé ọjọ́ òní lọ tán o. Àǹtí Adrat. Ẹ ṣe ẹ̀kọ́ àtótó nu o. Ìṣọ́lá ò mọ̀ pé mo wà ń bí o. Adrat mo rí ẹ ń bẹ̀. Ọlọ́run gbọ́ pé council woman ń bọ̀. Torí ipá ẹ̀ kì í recognize pé mo wá ni mi ò ṣe ń wá. Irọ́ tó ní pé ọ̀dà. Mo wá torí ọ̀rẹ́ mi ni. Gbogbo ọjọ́ méjì every Sunday ìmọ̀ kókó rẹ̀ náà. Ẹ lọ pàdé àlera. Mo máa ń jà fẹ́tọ̀ọ́ mi. Àṣàkẹ́ ìdí ọmọ kú mọ̀. Àṣàkẹ́ ìdí ọmọ àgbàlagbà ń bàdàn ó ṣe o. Ẹ ṣe owó dàárọ̀ o.